ni amafiwa live. So we can only do what we can do. So mo kẹ́yìn tí Ọlọ́run ní ẹ̀yin máa bá wa darapọ̀ mọ́ live tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Mo kí gbogbo wa pé káàárọ̀ ẹ̀dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa. Good morning to you all and welcome to the Yoruba Nation Self-Determination Media. And welcome once again to those that are already awake. Let's share the program, which is what I'm doing as well. And let's invite all those that are not currently in the program to join as well. A very good morning and welcome. I'm sharing the program and I expect everyone to do the same thing as well. Self-determination is not a crime, and self-determination is an inalienable right. Nigeria will eventually break up. How soon it will break is what many people don't know. But there's no doubt in our mind that Nigeria is going through its final stage of disintegration. Good morning to you all across the platform. So please share the program and do the same thing as well, and invite others to join as well. A very good morning. So I'm sending my link found to KoikiMedia so that as soon as they come in, they can be able to know that we are live. Aku Olajimo Fulani onibale mawalowo, but tabajoko tatarata, the Fulanis will take what belongs to us. They are so determined that election will never work in Nigeria. There's no amount of what you say. It is too late to save Nigeria. Share the program. That is the first thing you do so that we get more people into the broadcast. Yoruba Nation is the only solution. Let everybody go back to their own country. Kolukaluku, Koloshetie. And I don't want us to get entangled with too many distractions out there in the public. Our focus should remain the same. I have said it many times. The distractions are also set up for a purpose. Not if you distract you. So bear with me. Let me bring in the remaining part of the platforms and we will kickstart officially. Moki Walori program that you will, and those that will join and those that will watch. And if you're using our video, like I always say, you got to put credit on it. Very, very important. Because it takes a lot of work for my staff. Our staff, Mishiwani Akure, Latijo Tuesday. They've not been able to move out of Akure due to the vehicle that breaks down. So Kenya Kamara no video they're accredited. It is very, very important that people that are using our video needs to put the credit to restaff Miole Mashiwala. You didn't employ them, and we are not getting any payment from anybody that are using our video. So it is important that the Batilo video KoikiMedia, you put credit on it. Our staff like Bejade Nisin, Latijo Saturday, it's almost a week now. They're not back home. They're still in Akure as I speak to you right now. So nobody used the video without putting a credit. So very, very important. Moki Professor Akintoye, the leader of the Yoruba Self-Determination Group. Moki Oloye
Sunday Adeyemo Igboho Oosa, the Generalismo, Muki, the Deputy, Emola, and George Akinola. I'm at Ile-Ife níjọ́ Saturday. We'll be discussing everything that we need to know about that as well. So please share the program and bring others. Ile-Ife is going to be locked down on Saturday. Mokibubayi Tiembeni Osun State. Ekupale Male Oloye and myself, well, don't tell you one more. Ori security ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí to start with, but in just about a few minutes we will be doing that. Sentoba Mo Yoruba Nation anthem. You can also recite it along with me as we are now fully ready to kickstart. We're working on that. We will start adding a lot of logo to our platforms so that they will use our video, they cannot credit it. I can't put my staff out working day and night. Can't call Joko call the video without putting our credit that Ile-Ife alone video adúpẹ́ Ole tó ti bọ́ lọ́wọ́ wa nísìn. We have to keep renewing the hotel, and nobody's paying me for that service. So let us start the program officially, as at least we have the links that I've generated, and I'll do the rest later. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlérí, ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa, tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí bàbá wa Gani Olóyèdé, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí Kenny lórí Twitter space, mo kí Mr. Gbenga, mo kí bàbá wa Ọpẹ́, mo dẹ̀ kí àwọn anonymous because mo mọ̀ pé àwọn kan gbọ́ wa tí wọ́n fẹ́ jẹ́ kí n mọ̀ pé àwọn wà níbẹ̀, èmi náà máa ń ṣe bẹ́ẹ̀, so it's not a big problem. Mo kẹ́yìn tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí TikTok. Àkọ́kọ́ ilẹ̀ máa bá mi pàdé, dá mi mọ̀, mọ̀yàn nìyẹn. Torí tẹ bá ń wá ibi tó ti ń sọ̀rọ̀ Yoruba Nation, tó ti ń fi ohùn síta fún ìjọba káàkiri àgbáyé lórí ìdí tí ọmọ Yorùbá náà gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí ẹ̀dẹ̀ bá KoikiMedia pàdé, a jẹ́ pé tí mọ ilé-iṣẹ́ tó ń pè ní Koiki nìyẹn. Fáwọn tí wọ́n ti bá wa pàdé tẹ́lẹ̀ rí, tí wọ́n dá wa mọ̀, àkíyìn o, àmọ́ lóore, ẹ má bínú. I'm setting the camera properly because we're managing all our resources as much as we can. And there's a slippery back to Fumini Kojakari. Hopefully, I think we should be able to be okay. I think it's okay now. So Mokia Yawa,
think the camera should be good now. Yeah, I think. Confirm come fìlà mi dáadáa. Mo kí Omita Kutio. Àwọn ni wọ́n dá wa lọ́lá fún gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Kì í ṣe Yorùbá, ọmọ Odùduwà ni mí. Ẹ wá ní Nàìjíríà, èyí tẹ́ ká kọ́kọ́ yanjú ẹ̀. We waste our energy. Àtọmọ Odùduwà, àtọmọ Yorùbá. Inú Nàìjíríà kan ni gbogbo wa wà lọ́wọ́ ẹ̀ tí à ń jẹ wá burúkú. Mo kí bàbá wa Fẹ́mi Ògúnbérù. Èmi ò kì í ṣe ọmọ Odùduwà, ọmọ Yorùbá ni mí. Ọ̀yọ́ ló l'Odùduwà, Ọ̀yọ́ ló ní kinní kan. Àtọ̀yọ́ àti Ile-Ife, ìyà ń jẹ gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀. Yoruba Nation la fẹ́ ní gbogbo nǹkan. Mo kí ẹ. Ká kọ́kọ́ kí àwọn èèyàn wa dáadáa. Bí a tó bá ti ṣe another 10 minutes, àwa wọnú program. Mo kẹ́yìn tí ẹ ti ń wọlé lórí akó ọdún ìṣẹ̀ṣe lágbà. Ẹ lè lé Muslim kúrò ní ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ lè lé Christianity kúrò. Mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí Facebook. Mo kí Deputy Olatoni Ages ní good morning, Mr. Koiki. Well done, always on time, giving more information to our people to understand the exit from Nigeria. Ẹlòmíì ò máa mọ̀ pé exit ni ẹlòmíì ní sin bó ṣe fẹ́ ṣe 2027. Jagaba Tinubu for 2027. Irọ́ ló wà ńbẹ̀. Alani Jamiu mo kí yín. Mo kí Rẹ̀mí official. Mo kí gbogbo àwọn ìyá lálùbáríkà látorí màmá tó bí mi. Mo kí dáadáa. Mo kí gbogbo àwọn diaspora. Mo kẹ́yìn tẹ́ wà ní homeland. Mo kẹ́yìn tẹ́ wà ní Benin. Mo kẹ́yìn tẹ́ wà ní Ghana. Mo kẹ́yìn tẹ́ wà ní Côte d'Ivoire. Mo kí ní gbogbo ibi tí olúkálùkù yín bá wà. Ó ń gbàdúrà kí Nàìjíríà dá. Gbàdúrà Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá. Ó tètè máa gbàdúrà kí Ọlọ́run jẹ́ ká rí ọ̀nà àbáyọ nínú ilé ìtagbé dání. Wọ́n àbáyé tó kù torí kò sẹ́ni tó mọ̀ gbà tíyàn máa kú. Ọmọdé ń kú, àgbàlagbà ń kú. So káyà tètè bẹ̀ Ọlọ́run pé ìwọ̀nba díẹ̀ tó kù tá máa lò láyé kárí ayé yẹn gbé dáadáa. Àbọ̀rọ̀ mò yẹ nísìn. Ìyẹn ló yẹ kó máa gbàdúrà fún. Ó ń jẹ́ kí church sọ fún ẹ pé kó gbàdúrà fún Nàìjíríà. Kí ni kan church àti Nàìjíríà? Ó sọ fún mọ́ṣáláṣí níjọ́ Friday báyìí nísìn. Wọ́n ní kó yan kíní kan fún Nàìjíríà. Àbò oníṣẹ̀ṣe nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀yin tìlú Ìgbòho. Mo kí Àyàn Lẹ́yẹ Wàsíù Adébáyọ̀ Ọlánìpẹ̀kun Wealthy Plenty. Mo kí ẹ. Mo mọ reason tí stream yóò kí ń gbé kọ́mẹ́ǹtì wá ní orí KoikiMedia Odùduwà. Mr. Jair Raymond mo kí. Mo ti sùn láti aago 9:30 fẹ́ lọ lò. Wọ́n pè mí sí meeting oríṣiríṣi mo tẹ̀dá wọn lóhùn. Torí ẹni tó bá lálàáfíà ló máa jókòó wá ṣe meeting. Every day there is a lot of meetings. We ṣáà tán pé conference kọ̀ọ̀kan lánàá. Body mi ṣe ń heal padà ni after a long weekend. Longest time, sir. Ẹ̀yin sí lórí social media ni. I'm busy. Mo kí ẹ̀gbọ́n mi Tokyo 778. Bẹ́ẹ̀ni Gani Alágbàlá ni president Ìfẹ́lódùn, ẹ̀gbọ́n mi dáadáa. We must divide lágbára Elédùmarè. Ẹ má wà entangle pẹ̀lú gbogbo Ọọ̀ni àti Aláàfin. Ẹ má ìkọ́ni kankan distract yín. Okay? Exit from Nigeria. Òun ni priority wa. Gbogbo Aláàfin Ọọ̀ni yẹn wọ́n fún wọn ní 48 hours. Distraction. It's all distraction. Èmi ti láǹfààní àti rí kábíyèsí Aláàfin. Èyí tó sọ kò ń ṣe fún public consumption. Ó dẹ̀ lè tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ó yẹ nísìn. Bẹ́ẹ̀ ni
Bravo, smart one. Exit is our top notch. Aláàfin gbogbo yẹn àwọn blogger fífi jẹun ni. Àwọn máa dé Ile-Ife pẹ̀lú Ìgbòho, màá tún wà lẹ́gbẹ̀ẹ́, kò gbọ́dọ̀ dá lọ, ó gbọ́dọ̀ mú Koiki dání, agbẹnusọ ẹni ní. Mo tẹ̀ wá ń lò rárá ní Gani Olóyèdé wà láì. Ní UK gan mo kì í lò. Èyí tó bá mú mi tó rẹ̀ mí, mo gbọ́dọ̀ jẹ òkèlè tó dáa pẹ̀lú mi ọbẹ̀ àtẹ̀fọ́ tó dáa. Màá wá sùn. Mo ti sùn láti tó 10 lánàá. Mo ti jí sára láti bí i 4:30 ti lọ brush eyín mi. Mo ti wẹ̀ lánàá. Mo ti wẹ̀ láàárọ̀ yìí. Brush eyín mi. Early in the morning, brush your teeth, brush your teeth. Early in the morning, I brush my teeth. Tó bá wá brush náà, wọ́n á jókòó, a ṣe program. Ní Aláàfin, àní ọ̀rọ̀ Nàìjíríà ní ká kọ́kọ́ sọ. Láìkẹ́ni kankan ìtagun yìí pẹ̀lú distraction. Àwa máa dé Ile-Ife, èmi àtolóyè pẹ̀lú gbogbo àwọn tó bá láǹfààní. Mo kí Yomitaf Kotio, àwọn lọ ní Mr. Koiki, a máa gé sí ẹlẹ́sẹ̀, bí mo ṣe ń fine. Wọ́n náà fẹ́ máa make sure pé tí bá ti wà lórí broadcast. Ilé ìmọ̀mọ́ wá láti London ní ti gbowó ṣáni, lórí fún mi bó ṣe yọ. Ẹgbẹ́ mi náà máa lọ ṣe 6-pack. Àdẹ̀tí níyàwó àgbọ̀dọ̀ máa ṣe 6-pack fáwọn ọmọ kéékèèké níta mọ́. Ó yẹ nísìnyí, ṣẹ́rí bóyá rí lára mi. Bí báàgì ni o, ṣẹ́rí, rẹ́sẹ̀. Ẹ̀ṣọ́rẹ́sẹ̀ ni bó ṣe ń dán, fresh ni, London boy. Kí n lò 2 years nínú Nàìjíríà, ebi ò lè pa mí. Ṣé bẹ́ẹ̀ náà lórí fún wọn? Nǹkan tó kọ̀ máa ṣẹlẹ̀ ni pé Olúwa ní gbégbé àlàáfíà torí kò sí security. Mo kí ìyàwó ìyá jagun, ìyá dáadáa. Mo ń wò ìyá yẹn gbogbo bá ṣe wà ní Ìbàràpá. Ìyá yẹn ti dé láti tó 9. Àwa náà ta gbéra kí n fìyẹn sílẹ̀. Ó ṣe gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀ bí ó ṣe lọ. Mo kí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Mo kí bí àwọn ibi tá ti dé. Ìgbà wo la máa lọ sọ́dọ̀ bá yín? Ṣé èlò lẹ ti dá? Wọ́n fẹ́ ṣe fundraising. Àwọn ẹgbẹ́ ìfẹ́ ló dùn, ẹ lọ bá wọn dá sí. À ń lọ sí Ile-Ife. Àwọn staff mi ṣì wà l'Ákúrẹ́, wọ́n ti kúrò l'Ákúrẹ́ látijọ́ Tuesday. Mọ́tò yẹn kò tí ready. Ẹ̀dẹ̀fẹ́ wo bí ó ṣe máa lọ ní Ile-Ife. I pray that the vehicle will be ready tomorrow, or lẹ́yìn rather, so that àwọn ọmọ yẹn lè máa lọ towards Ile-Ife. Tó bá dé Ile-Ife, níbo ló máa dé sí, níbo ló máa sùn. Ṣé hòtẹ́ẹ̀lì ọ̀fẹ́ ni? Owó tó ta ti ná látijọ́ Tuesday kò ṣe ta budget ta plan fún. Tàbá wá ní ká dáwó fún mídíà yẹn náà lẹ fẹ́ jókòó lẹ fẹ́ wo ohun tó ń lọ. Kò dẹ̀ sí mídíà tó lè bìtẹ̀, kò ń ṣe tẹnu, mo máa ń sọ, àṣìṣe débẹ̀ ni. Mo kí gbogbo àwọn mídíà wa. Mídíà tó bá máa gbìyànjú pé a bá wa, a jẹ́ pàwà náà ti slow down. Ẹ ràn wá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi kẹ́ wa. Mo kí bàbá wa Fẹ́mi tó wá láti Switzerland, ó wà around nílé l'Ákúrẹ́. Wọ́n náà máa yọjú sáwọn ọmọ ẹ̀. Wọ́n náà rọ́pọ̀ àwọn ọmọ ẹ̀ ti lọ ni. Nígbà tó tún wá rí update mi lánàá pé àwọn ọmọ ẹ̀ ṣì wà l'Ákúrẹ́. Wọ́n náà máa dọ́dọ̀ wọn láàárọ̀ yìí, àwọn agbóúnjẹ lọ bá wọn. Mo kí wọn dáadáa. Mo kí ẹni tó ní Uber yẹn. Ìyẹn ló concern mi jù. Lóòótọ́ àti tún mọ́tò ẹ̀ ṣe torí kò bíìlì wa látèkó. Ó kọ́ ní tá bá ti rẹpo sí mọ́tò. Ibikíbi tá bá fẹ́ lọ, òun á gbé wa lọ.
kàṣà rẹ̀ kò sí mọ́tò kàdé báwọn náà wá nǹkankan tó lè fi fún fámílì tí ó wá dá kí mọ́tò bàjẹ́ káwá abandon ẹ̀ káwá wá pé mọ́tò mi a lè ṣe yẹn àbí gbogbo yóò rí inú mọ́tò táwọn ọmọ yẹn wà gbogbo yín ṣàlẹ̀ follow broadcast gbogbo wa là ń follow broadcast yẹn inú mọ́tò táwọn ọmọ yẹn ń gùn mọ́tò yẹn là ń sọ yìí ó ti break down ẹni tó ní mọ́tò nísìn a gbọ́dọ̀ tún mọ́tò ẹ̀ ṣe torí pé lákọ̀ọ́kọ́ kò wọ́n náà kí mọ́tò ẹ̀ bàjẹ́ má ever láyé ẹ̀ sọ fún mi pé Nàìjíríà máa dáa mo bẹ̀ torí Ọlọ́run má ever sọ fún mi pé Nàìjíríà máa dáa kó má bàa gba èpè tó bá ever sọ fún mi pé Nàìjíríà máa dáa mo fi gbẹ èpè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá nìyẹn àbá ọmọ Odùduwà èyí tó bá wọn ẹni kò pé járe kì í ṣe Yorùbá ọmọ Odùduwà ni wá ẹwà nù Nàìjíríà àtọmọ Yorùbá àtọmọ Odùduwà ìyà ń jẹ gbogbo wa inú òṣì inú òfò inú àdáhùn inú bànújẹ́ la wà nínú Nàìjíríà àwọn kì í ṣe ọmọ Yorùbá ọmọ Odùduwà ni wá àtọmọ Odùduwà àtọmọ Yorùbá ìyà ń jẹ gbogbo wa including myself. Bẹ́ẹ̀ni B2S whoever said Nigeria is going to be better ogun ló máa pa yín. Mo kí àwa Mary mo fi tọ̀ọ̀tọ̀ mo fi kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́tí wọlé. Màmá tó bí mi ti bẹ̀ mí gan pé kí n jọ́ kí n má fi ìbínú sọ̀rọ̀ bọ́ kí n kọ̀ ṣàlàyé fáwọn èèyàn. Mo kí ẹ olóyè mo kí ẹ dáadáa kò ń ṣe tẹnu kò ń ṣe tàgùn ọkùnrin ni ẹ́ ọkùnrin ni ẹ́ mo kí àwòrò mo kí kílà mo kí bàbá Jamiu mo kí dúdú mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò Nàìjíríà mo ní kò ń ṣe pé mọ́tò táwọn ọmọ yẹn ń gbé kò ń ṣe pé wọ́n sáfíìsì ó ṣe sáfíìsì mọ́tò yẹn ni kò sí security lórí títì mo kí bàbá Festus Ọlábọ̀dé mo kí Ògúnṣọlá Ganiu ẹ bá mi pín ètò yìí Ayọ̀míkún Dámíjù orúkọ yẹn lèmi náà fẹ́ ó ṣe brọ́dà mi Amẹ́ríkà lára àwọn freelance mi ni òun gbowó lọ òun ṣiṣẹ́ kò gbọ́dọ̀ gbọ́ èmi ò gbọ́dọ̀ sanwó fóun bọ̀ tí news kan bá jáde l'Amẹ́ríkà ó máa rìpọ́ọ̀tì fún mi sórí dẹ́sìkì wa Ọlọ́run ló fi kẹ́ wa ni mo kẹ́ brọ́dà mi bàbá mi máa kí orúkọ ẹ̀sẹ̀ pọ̀ mi lórí òun wá sórí YouTube mọ́ orí Twitter láti jọ ń pàdé orúkọ ẹ̀sẹ̀ pọ̀ mi lórí báyìí òun wá láti Amẹ́ríkà ní last yọpa year lọ́hùn nígbà tó dé mo dẹ̀rẹ̀ kó wá ṣọlẹ̀ dé ni ó ní èmi ló ń wá kí African Confidential kéèyàn gbéra láti Amẹ́ríkà kó wá dúpẹ́ lọ́wọ́ mi àti Ìgbòho bá mi kí African Confidential èèyàn yìí ó tún fún mi lówó tó pọ̀ dáadáa ó ní kí n má bínú tó bá yẹ pé òun ní sí ni torí owó ò lè ṣe tèmi ṣe àwa ti fẹ̀mí ara wa sílẹ̀ àwọn staff tèmi nísìn wọ́n fẹ̀mí ara wọn sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá lórí pé à ń ṣe Yorùbá nation à ń ṣe Odùduwà nation ó fìyàwó sílẹ̀ ó fọmọ sílẹ̀ látijọ́ Saturday ni mo ti gbé àwọn ọmọ yẹn jáde wọ́n ì tí fojú kan lé wọn báyìí mo ń béèrè pé ṣe ṣáà ti fọ gbogbo àwọn boxers tẹ́ kó jáde ṣe ti fọ ṣẹ́ẹ̀tì yín
ṣé ti fọ́ ṣòkòtò wọn náà ti ṣe gbogbo ẹ̀ lótẹ̀ torí kíni torí ká lè mú information jáde. Mo fi tọ̀tọ̀ mo fi kí gbogbo àwọn tó tó lórí ọ̀rọ̀ security. Orí ọ̀rọ̀ security náà la fi gbẹnulé. Màá kọ́kọ́ lọ mo kí Professor Akintoye. Mo ń bọ̀ wá kí ìyá wa, mọ́mì wa, sísítà mi, àǹtí wa Tóyìn Ọláoyè. Ẹ bá wa share gbogbo ìgbà là ń sọ. Pastor Jerry náà máa ní kẹ́ share tó bá di 7 o'clock nísìnyí náà máa connect mọ́ prayer yẹn. Muslim ni mí, mo ti bá babaláwo mi sọ̀rọ̀ lánàá. A gbọ́dọ̀ wọ̀nà nìyẹn kan. Má jẹ́ kẹ́ni kankan gbé ní mugun. Ti pé babaláwo mi lánàá. Owó tá máa fi rúbọ nísìn àìtí ni, bọ̀ a gbọ́dọ̀ rúbọ ká tó jáde. Ìwọ náà wá lọ pé àfáà tiẹ̀ àbí kó ṣàlùwàlá kó ṣàdúrà. Ìrìn àjò tó lóye tún lọ yo àti Koiki o àti gbogbo ẹni tó ń kó lọ kọ́lọ́n kó ṣọ́ wọn. O lè má gbà fún ìṣẹ̀ṣe ìtawà gbà fún mi. I am 40 plus ọmọ 1978 ìyẹn kan ṣe máa sọ pé má bá babaláwo sọ̀rọ̀ èpè ló máa gbà lẹ́nu mi. Tom bastard àwọn ọmọ àlè. Òyìnbó gan ní babaláwo lọ́wọ́, mo ní pásítọ̀ lọ́wọ́, mo ní àfáà lọ́wọ́. Ìtó bá wọn ẹni kó máa ṣe bẹ́ẹ̀. Babaláwo ẹ bá wọ wọnà báwo lọ́nà ṣe rí ṣọ́nà máa dá. Irú àwọn gbọ́dọ̀ máa jáde nísìn ká máa wọnà, a gbọ́dọ̀ wọnà. Torí ẹ̀yin ìkà tẹ̀ ń dúró a lè rúbọ yín, but owó la máa fi rúbọ. Ẹ fún wa lówó, a nídòwó. Ṣé mi mo fẹ́ jẹ owó yẹn? Àbí tí babaláwo tó fẹ́ ṣiṣẹ́ àní fún lówó, màá ní kó lọ rẹran lọ́fẹ̀ẹ́, ìgúnfẹ́ àbí whatever tó bá fẹ́ lò, pẹ́pẹ́yẹ ló fẹ́ lò ní. In tó ń wù mí lèmi ṣe, èmi ò encourage ìwọ kí wọ́n ṣe, ìwọ má ṣe, èyí tí wọ́n bá mọ̀ ní kó ṣe. Àní ká kọ́kọ́ gba country kúrò lára country tá wà. Country kan wà sínú country. Kò tẹ̀ sẹ́ni kankan tó lè bá mi sọ nothing mọ́ nísìn. Nìkan tí mo tún fojú mi rí láti Ìbàràpá ta fi dé òkè ọ̀dọ̀ ọmọ Lúkà lọ́hùn. Ọjọ́ mẹ́ta báyìí gbogbo ara ń ro mí ni. Mo wá kí bàbá Akíntóyè tó tètè ṣírò ọkàn wa báyìí. Torí if not, àníwà ní ànímọ́bí tó yẹ ká wà, a support politics, but àmọ́ tó yẹ ká ṣe. We're hoping that there is going to be a country that can reform and work. I'm a restructured. Ṣé gbogbo àwọn tó sọ̀rọ̀ restructure yẹn wọ́n fi dá yín padà sẹ́yìn. Mo kí àwa Kẹ́mi mo fi tọ̀tọ̀ kí n mà. Ìmọ́lẹ̀ Yorùbá, brother mi, àfikọ́ lọ́ba nkẹ́. Bó ṣe ní physical challenge kò ríran dáadáa, ó wà ní Ìbàràpá. Mo sọ fún ìyàwó mi, ó wá béèrè pé báwo ló ṣe ń dà. Mo ní Ọlọ́run ní ìmọ́lẹ̀ Táíwò kéèyàn má ní good eyesight, ó wà ní Ìbàràpá. Ẹ wá ní èmi àwa jókòó sí London, wọ́n wá ń káàkiri. Kí ni mo ṣe London? Ìyàwó mi ti gba kámù, àwọn ọmọ ti gba kámù, ẹ ṣáà fáwa lówó tá a máa fi tọ́jú wọn. Ìyàwó mi gbọ́dọ̀ béèrè owó kí má lè mú jáde. Ìyẹn la ẹ support wa. Bó bá wù mí kí n má gbé London mọ́, kí ni mo fẹ́ máa ṣe London kí mo ṣe abroad? Ó pè mí kí n máa gbé nínú Ìbàràpá gan sedan kí n máa gbé London tí security bá ṣáà ti wà fún mi, tó lóye bá ti guarantee security. Because olóyè nìkan ló lè guarantee security anybody nísìnyí yàtọ̀ sí ọba Elédùmarè nílẹ̀ Yorùbá. Kò sí security pàápàá kankan nínú Nàìjíríà mọ́. Wàá gbọ́rọ̀ nísìnyí, máì tí lọ sùn. My wonderful brother, I am not happy for what is going on in Yorubaland. See what is going on with people in Ilorin, and our king did not see that. God bless you. Worry. Ó kù díẹ̀. Mo kí bàbá Akíntóyè ṣe. Ìmọ́lẹ̀ tún sọ fún mi pé òun ò rí kankan, òun ló ń type yìí nísìnyí. Ó ní I can't see you.
gbogbo ẹ̀ dúdú páò ní oko kò rí anything, ó dẹ̀ wà ní Ìbàràpá, ó tẹ̀lé wa lọ títí dókè lọ́hùn. Do you know what it means for somebody not to see? Mo wá kí àwọn tí wọ́n jẹ́ tọ́jọ́ ń rìnrìn àjò yẹn. We all need your support. Dèmi ṣe need the support kò ń ṣe èmi lèmi polongo ní bíbá, àwọn náà ní àwọn olúkálùkù ló lẹ́nu káwọn náà polongo tí wọ́n lọ́hùn, but àwa máa encourage yìí. Ẹ fi $1 yìí sílẹ̀, ẹ fi £2 yìí sílẹ̀, ẹ jẹ́ ká rí iṣẹ́ yìí ṣe kíákíá. Tàbá ní lọ́ọ̀sì 6 tó tẹ̀lé wa lánàá, olóyè ní tiẹ̀, káwa kan náà ní tiwa, kò pọ̀ jù, tàbá gbogbo kíní yóò pọ̀ jù. Mo kí ọmọ Òfìkì, òun náà ṣe change engine mọ́tò ẹ̀ lánàá, níjẹta ó send video ẹ̀ sí mi, ó yọ gbogbo engine mọ́tò ẹ̀, because àwọn ìrìn àjò tán rìn lórí títì Nàìjíríà yẹn, àní Nàìjíríà ò kì í ṣe country. Mo náà rẹ́ mi kan tó wà ní, ó wà around nísìn. Mo máa ń sọ̀rọ̀ ẹ̀ all the time, màá kọ́ ra sọ briefly ni, ó wà around nísìn. Mo ti sọ̀rọ̀ ẹ̀ many times, mo ní state, mo ní sọ state tó ti wá nílẹ̀ Yorùbá. Ó ní tó bá fọ̀hún ní local government ẹyọ kan, àwọn mẹ́ta àwọn máa sọ di half of New York. Àwọn máa wá investors náà kò ṣe wá wọn, àwọn máa sọ di half of New York. Ó wà around nísìn, mọ́tò wọn break down níbì kan. Mọ́tò tuntun, brand new car ó break down. Ìlú òfò ní Nàìjíríà sẹ́. Ìwọ tó lówó lọ́wọ́, ìwọ tí yà ń jẹ, mo kí bàbá mi Wolex. Wọ́n ní Kwara is now under, mo tẹ̀wọ́ fídíò kan tí àwa kan sẹ́ǹsì ni, ọmọ ọ̀fọ̀ lórí burúkú ọmọ Fúlàní. Wọ́n bí pé kó sọ nǹkan 5 tí Islam ń ṣe kinní kan. Àṣà ọmọ Fúlàní ni ọmọ àlè, ó náà làwọn ní Kwara. Ìyàwó kan ló ṣe, mo ṣe wo kí n tó bẹ̀rẹ̀ program. Bẹ́ẹ̀ ni ọmọ Òfìkì, apàdé ní Ile-Ife lágbára Elédùmarè. Ẹni bá ní àní dé là ní dé bá. Àwa náà ti gbé fájáde, ẹ bá wa wọ̀nà, báwo la ṣe fẹ́ rìnrìn àjò yẹn. Ẹ wá fún wa lówó, torí mo fẹ́ send owó láàárọ̀ ẹ̀, máa send owó sí babaláwo. Ṣọ́ra kọ́lé tètè ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe, ara rìn àjò náà ni. Ẹ bá wa, and I need the cash flow. A gbọ́dọ̀ máa struggle pẹ̀lú cash flow níbi tá a dé nísìn, especially lórí platform tiwa. Bad road, bad economy, òun ni Táíwò sọ. Ẹni tó ríran gan gbọ́dọ̀ fílẹ̀ lára. Táíwò Thomas kò rí nothing, complete dark. Ó dẹ̀ wà ní Ìbàràpá, asùnmọ́jú ní Ìbàràpá ni èmi àti ẹ̀. Má ever láyé ẹ̀ sọ pé Nàìjíríà máa dà. Ìlú àdánwò. Mo kí bàbá mi Adéyẹmí, ìlú àdánwò. Ẹ jẹ́ àkọ́kọ́ kí àwọn ẹgbẹ́ dáadáa. Mo wà nínú platform kan lánàá, wọ́n mix nǹkan kan together. Mo fẹ́ try láti clarify it briefly. A ní YSDM. Ohun YSDM kó fún gbogbo wa lówó. Bá ṣe ń jáde, pé Koiki èlò ní wọ́n need, ó yá gba 3 million. Èlò ní state kankan need. Kò sówó. Ẹ ṣé gan ni ìyàwó Afọlákẹ́, mo fi tọ̀ọ̀tọ̀ kí n mà. Kò sí owó ni, kò ṣe pé owó wà wọ́n restricted tó fi ná. Mo kí bàbá wa ọba, God bless Nigeria kẹ̀. Ibo lẹ́yìn ti jáde, ẹ má máa sọ bẹ́ẹ̀ o, ibo ni God wo ló fi bless Nigeria. Àwọn ẹ̀fẹ́ máa parọ́ yẹn fún. God is stupid bí ẹ̀yin, God is stupid bí àwa. God bless Nigeria. VDM ní Dangote wọnú hospital, ọmọ méjì ní accident pẹ̀lú Dangote truck. Dangote dẹ̀ yọyọ kan kúrò lọ hospital, ó fi ìjókòó sílẹ̀ níbẹ̀, ó fẹ́ lè kejì sínú hospital yẹn. Dangote truck dẹ̀ ló ṣe accident fún yẹn, ọmọ yẹn ti di vegetable. Ẹ wá ní God bless Nigeria. Ṣé mountain sọ ṣá? Táíwò Thomas kí ló sọ?
Only I feel the body pain. Anemi ṣe tèmi ṣe ń his off ni. Ṣé náírà lẹ fẹ́ mo lè pè jáde ni a ní ìdòwò ẹjọ́ ká tẹ̀ fowó ránṣẹ́ sí babaláwo láàárọ̀ ẹ̀ kó lè parí iṣẹ́ tó kù. Torí ìrìn àjò agbọ́dọ̀ bẹ àwọn tó yẹ ká bẹ̀ lọ́nà. Alo bàbá mi punch síbẹ̀ yẹn. First Bank mi 30 96 80 88 48. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ bá mi kọ sí tẹjọ tí yóò ní bàjẹ́. A ṣẹ̀ṣẹ̀ wọnú ètò náà tí kanjú ẹni tó bá ń kanjú tó bá ní data ẹ tètè ra data. Ṣé ti get number yẹn ẹni tó fẹ́ fún wa lówó a gbọ́dọ̀ ṣe sùúrù kọ́kọ́ àkáǹtì yẹn síta. Tẹ́ bá rí gbọ́ ṣé n tún sọ owó la need. Ẹ wá máa fi àdúrà ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá mi Clearface olórí burúkú Nàìjíríà o. Ilẹ̀ Yorùbá dùn bọ̀ kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà ọ̀fọ̀. Ṣé n tún pè lẹ́ẹ̀kan sí 30 96 80 88 48. Ẹ ṣé gan ni. Mo kí YSDM òun ni the body. A gbọ́dọ̀ ní body tí ó máa direct ìrìn àjò Yoruba Nation. Ẹ jẹ́ n wò bẹ́ẹ̀ kọ́ dáadáa. Mo mọ̀ lórí ẹ jẹ́ n ẹ ṣé gan ni my prince 30 96 80 88 48 bẹ́ẹ̀ ni kò wá sówó tó kéré. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó kan tó tún rescue. Èmi tẹ̀ mọ̀ tẹ̀ fún àwọn ẹ̀ tó máa sùn Àkúrẹ́ lánàá. Nígbà tó pè mí pé mọ́tò yẹn wọ́n ṣe tán bọ̀bọ́ tó fi start ẹ̀ báyìí ó tún overheat so wọ́n ní kó jẹ́ kó dàárọ̀ mo dẹ̀ fẹ́ kọ́ rìnrìn alẹ́ nísìn wọ́n máa tó bá ṣe mọ́tò yẹn tán báyìí nísìn láti ibẹ̀ nísìn wọ́n gbàbẹ̀ lọ sí Ile-Ife ni wọ́n lọ dúró de Olóyè ahead níjọ́ Saturday. A padà wá sọ́dọ̀ àwọn staff mi bọ̀ ká padà sínú program. Mo ní YSDM bàbá kí tó yẹ àlàáfíà lọ́wọ́ bàbá wa ojoojúmọ́ là ń bá bàbá sọ̀rọ̀ kò séwu àlàáfíà ara ti dàgbà 90 ìṣọmọ kékeré èmi gan mo jẹ́ 40 plus ọmọ 1978 kàmá ìtí wà sọ bàbá 1930 ṣé 1935 ni bàbá kí tó yẹ àlàáfíà ni bàbá wa. Nigeria capital is calm bẹ́ẹ̀ ni ìlú òfò. Mo ní YSDM mo kí àwa Bọ́sẹ̀dé ṣe gan ni. YSDM is the Yoruba self-determination movement body. Gbogbo ẹgbẹ́ ò lè máa kọ lẹ́tà sí EU. Bẹ́ẹ̀ ni ó pè yẹn tó bá pọ̀ níbẹ̀ a lè gbájú 200,000 lọ. Problem tó pè ní ọ̀dẹ̀ tí ní kí wọ́n upgrade ẹ̀ àdẹ̀ ní time yẹn. Màá ní láti máa fún ọ láwọn details kan tí kò sásìkò. So ó pè yẹn òun náà ṣiṣẹ́ but 200,000 the minimum to withdraw. YSDM is the Yoruba self-determination movement. And gbogbo alamọ tó ń pè ní movement. The reason that she set up YSDM ó ní pé kí a lè wà in one uniform tá bá fẹ́ kọ lẹ́tà sí any country kó jẹ́ YSDM ló máa gbé lẹ́tà yẹn lọ. Lórí pé nígbà tó sọ̀rọ̀ nísìn ò forúkọ ẹ̀ sí ṣorúkọ ẹ̀ ní nothing but truth. Koiki Igboho movement is over, sorry. Kí lorúkọ ẹ̀ gangan? Fulani, ọmọ Fulani. What is your real name? What is your real picture? Because nothing but truth is not your name. Kò ń ṣorúkọ ẹ̀. Tí wọ́n bá jọ ọmọ ọkọ tí ẹ̀rù ò bá wọ bí Ìgbòho wàá forúkọ ẹ̀ síbẹ̀ wàá fi picture ẹ̀ síbẹ̀ so àwọn èèyàn á lè lọ wo profile ẹ̀ àmọ́ bí ọmọ Fúlàní ní ọmọ àlè pump pastor ẹ ṣe gan ni mo ti ń rí credit díẹ̀díẹ̀ bó jẹ́ 5,000 ni ọmọ Yorùbá ní ìwọ ló fi ṣe nothing but truth lórúkọ ẹ̀ lọ change kí lórúkọ ẹ̀ ọmọ àlè pump pastor àmọ́ bí obìnrin ni ẹ bí ọkùnrin ni ẹ sọ ìdílé ẹ sọ state tó ti wá fún wa lórúkọ ẹ lọ change gbogbo ẹ lórí TikTok lálẹ́ yìí bá ṣe ń sọ̀rọ̀ ní ìdájí lọ change ẹ ká wá lọ wá profile ẹ jáde ọmọ Ìjẹ̀bú Òde lèmi màmá mi ọmọ Ìsàlẹ̀kó Kóìkì lèmi ń jẹ́ èèyàn ọmọ ọ̀ràn kíran tí Fúlàní
bẹ́ẹ̀ni mo mọ̀ èmi mọ̀ pé distraction ẹ rí pé ibi tá a fẹ́ lọ ní so ti distract wa ọmọ àlè. Fúlàní ìlérí ibú wọ́n ti àtọbìnrin wọn àtọkùnrin wọn wọ́n ti pọ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ àlè born bastard. Ẹ jẹ́ máa bá ọ̀rọ̀ wa lọ. Mo ní YSDM òun ni organ, òun ni body tí wọ́n set up ní I believe it was in 2020. There was a lot of consultation, YSDM. There was quite a lot of consultation. Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan ni yàrá wọn ni kí n má jẹ́ kó distract me ọmọ àlè. Àní dá wọn lóhùn, màá kọ́ máa ignore comment mi so that kí n má wà distracted lórí burúkú lọ́pọ̀ nù ọmọ àlè. Àmọ́ tí a ti jẹ, àmọ́ tó jẹ kò rérò. Mo ṣe semovita gan lánàá, bọ́tà ni mo fi sí. Born bastard. Now, why they are achieving something for Yoruba Nation? Why we will have many groups? Amani, many how to mama bami dalon lori the comment section. Emma fire to that in comment of phone. Emma give me what distract. In content. Is work back Oduduwa cause. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ti really get YSDM. So tá bá ń gbọ́, tá bá ń ṣe audio jáde, tó bá ń gbọ́ YSDM, wọ́n máa ń rò pé iṣẹ́ wo gan ni YSDM ń ṣe. Lákọ̀ọ́kọ́, Professor Akintoye is the chairman of the YSDM. Tẹ́ bá lọ sórí website wọn nísìn, ibẹ̀ ni mo ti ń kà, ẹ jẹ́ n gbé website yẹn jáde sórí screen fáwọn tó wà lórí software. Ẹ̀yin tí ẹ wà ní WD76 mo mọ̀ máa fi sórí software torí kíní ẹ̀ sometimes quality yẹn mo really like it. So jẹ́ kí n wá kí àwọn tó wà lórí screen lórí. Now, torí nínú YSDM ní gúrùpù tí ó ń ṣètò ààbò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ta fi ń káàkiri tó fi ń pè wọ́n ní ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Àwọn ni wọ́n align pé lórí security làwọn fi dúró lé lórí. Àwọn ò lọ anywhere, but security yẹn ni ó jẹ́ the main point àwọn. Bẹ́ẹ̀ ni ó ṣe ìmọ́lẹ̀ ni is just like a bus Baba is driving. Nínú YSDM yẹn la máa wá rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ máa wá ràn YSDM lọ́wọ́, but YSDM fúnra rẹ̀ òun náà need the support gbogbo wa. Ibi tí YSDM àti need the support wa ni pé the more tá bá dáwó síbẹ̀, àwọn náà lè pull owó jáde pé ìfẹ́lódùn àpapọ̀ ẹ gba 10 million fún security campaign tẹ́ ń bá lọ sọ́dọ̀ àwọn ọba, because ìfẹ́lódùn ló initiate that. Àwọn kan disagree pẹ̀lú ẹ̀ at the beginning because kò ẹ mọ̀ pé nǹkan kì í tètè yí gbogbo wa. Kí ni security? Àná a fẹ́ Yoruba Nation. Kí ni kàn wá pẹ̀lú security? Bó ṣe ètò ààbò ìṣe tó jẹ́ priority tàbá tẹ̀sán pa fi gba country pa fi dá dúró. A gbọ́dọ̀ tún lè at least tá a bá tẹ̀ ní gbogbo nǹkan, a gbọ́dọ̀ lè sọ fáwọn ọba wa kó sọ fún Tinubu lókè pé ó dá nílẹ̀ Yorùbá Gani Adams òdìdé kò ń ṣe tẹnu kò rẹ́dì láti jà fún kankan bó ṣe wà yẹn. Tó bá pè fún party kó lọ party. Mo máa ń sọ fún yín, mo ti mọ Gani Adams kí n tó mọ Ìgbòho kò ń ṣe tẹnu. He's not ready to do anything. So we need somebody that has the boldness. Ìgbòho ni. Ìgbòho tó wá ní òun ò fẹ́ dá ṣe, ẹ fẹ́ lòmíì jẹ́ kóun ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀. Àìtí ìgbò sí padà. Ìyẹn ni ìrìn àjò tó ń rìn lọ́wọ́lọ́wọ́ nísìn lórí security. But going back to the history of the YSDM, briefly,
about kò sí iléeṣẹ́ tó máa lọ bó bá wá sórí KoikiMedia nísìn wàá mọ kí ni agbédání prior before Yoruba Nation ó ní nǹkan tí KoikiMedia ń ṣe but a ti surrender KoikiMedia fún self-determination. A ti surrender for self-determination. Now, the purpose of the YSDM because our people are mixing things up. They are mixing things up and koda kamagwa. About the YSDM, Yoruba self-determination movement ṣìníwá kì í ṣe country kò ń ṣe pé a ní owó tó ń wọlé láti federal government ní every month. Mo rí woman ni tó máa ń fa Tinubu ní lọ́tùn lósì Ṣadé tó ń ló ń jẹ́ mo rí fídíò ẹ̀ kan lálẹ́ àná. I think I was about to sleep. Ó ń bi àwọn senator ti Lagos State níbo lówó tí Tinubu kó fún wọn wà every month. Owó wo là ń sọ? Owó every month tó fi ní kó máa tọ́jú constituency wọn. Owó yẹn làwọn máa ń kó pamọ́. Yes, we want to preach unity, but unity with fact. Ṣáwọn yẹn fẹ́ ṣe unity ìyẹn separate issue nìyẹn mò ń bọ̀ lórí ẹ̀. I don't want to read the comment so that kí lè focus. Ilé tí mò ń sọ ẹni ká kọ́kọ́ gbọ́. Now, when the YSDM was established, purpose anyway, we have many groups to consider letters to UN. Everybody cannot write letter to the United Nations. United Nations should be letters anyhow. Ogbọ́dọ̀ ní process. Kò ṣe pé gbogbo akọ máa kọ letters sí EU, a máa kọ letters sí UK. Tí wọ́n bá kọ lẹ́tà sí UK ní sí ẹ ṣe fún gbọ́n fún mi ní gift lórí TikTok mo dúpẹ́. Tẹ́ bá kọ lẹ́tà sí UK ní sí kò wá recognize bí èyí tó lóye gbé lọ ní October last year. Ṣé rí pé bá ṣe gbé lẹ́tà yẹn lọ tó bá jẹ́ pé group kan ló gbé lẹ́tà yẹn lọ kò lè ní weight tó ní níjọ́ náà lọ́hùn. How many people remember that letter tá gbé lọ sí ọ̀dọ̀ Kistama? Ó dà pé mo ṣì rí mo kàn fẹ́ lọ pick image yẹn. I think màtí mò ń káàkiri lánàá because editing ni mo ṣe throughout lánàá lórí laptop yìí. Mo ń bọ̀ mo kàn fẹ́ wò bí mo lè rí picture yẹn briefly. Ẹ rántí pé lẹ́tà tá gbé lọ yẹn, this is the image. Ó ń bọ̀ ẹ máa rí nísìnyí. Ṣé rántí lẹ́tà yìí? Lẹ́tà tá gbé lọ yìí, imagine tó bá jẹ́ pé group kan ló gbé lọ kò lè ní weight tó bí YSDM ṣe ní kó gbé lẹ́tà yẹn lọ. Tí bàbá kí tó yẹ kọ lẹ́tà yẹn, tí olóyè fi wá sí London, a fi ṣe rally láti lẹ́tà yẹn federal government fi yàgbẹ́ ìgbẹ́ngbọ̀n nígbà tó máa fi díjọ́ Monday kí ló ń ṣẹlẹ̀? Because the body ló kọ lẹ́tà yẹn straight sí UK government. This is the importance of having the body. It often we need body in here. But ṣé body wá ní resources láti fi fund the movement yìí? No, wọ́n ní. Àti ká bá parọ́ fúnra wa. Kò wá sí organization kan láyé yìí. Kódà bí Trump ṣe lówó tó, bó ṣe ní owó tó tọ́ pé ní ṣe $1 million man ní àbí Elon Musk sì support ẹ̀ o gbé èlò ni Elon Musk gbé sílẹ̀ ìjọba l'Amẹ́ríkà nígbà tí Trump fẹ́ ṣe campaign. Èlò ni Elon Musk ẹni tó ní X tó ní many tó ní Tesla tó ní gbogbo ẹ̀ èlò ló gbé sílẹ̀? Ẹ bá mọ̀ ẹ bá fi sínú comment section. Mo kí bàbá Nurudeen, mo kí Olúwafẹ́mi Rufus. Elon Musk gbé ṣìgìdì owó sílẹ̀. Kí ló dé tí Trump ò ṣe sọ pé òun ò fẹ́ owó yẹn? Òun ò nídẹ̀.
because wọ́n need owó yẹn láti fi ṣe campaign. Now àwa wá ń káàkiri nísìn, owó wo la fẹ́ fi ṣe campaign yẹn? Àwa ò ní any big man kankan nísìn tó ń fund the self-determination movement yìí. Owó ara wa, iṣẹ́ ara wa lolúkálukú ti ń já mọ́ra wọn. Ó yá Táíwò Thomas, ó yá àwọn náà gbà ń bẹ̀ yẹn, Koiki gbà ń bẹ̀ yẹn, YSDM àwọn kan dá síbẹ̀ púpọ̀. This is where we are lacking funding. Ṣé nǹkan kan wá possible tí kò ní the fund? Gbogbo platforms tẹ́ jókòó sí, TikTok, tó bá rí owó wọ́n lè upgrade débi pé mi àti máa ṣe program lé lórí báyìí. Instagram, tó bá upgrade wọ́n, tó bá rí owó fi upgrade. Báwo dẹ̀ lọ ṣe máa rówó? Wọ́n ní àwọn the best of IT whatever tó bá máa need láti fi máa run operation. Èmi ní YouTube, èmi ní Twitter, èmi ní Facebook, whatever the platforms that we are using. With Ekaro, Baba Adelabu, Isaac, good morning. Aago mẹ́fà ṣẹ̀fẹ̀ lónìí, 2 minutes to 6 in the 22nd August 2025. KoikiMedia bringing the world closer to your doorstep. This is where the key, Yemi Fatoki Mokia Gbogbo Lagos Island. Without funding, you are likely to do little, and the result will take longer to achieve. You need funding. I am a member of the Labour Party in the United Kingdom in 1998, Timothy UK, because party Timothy means supporting here, and party Timothy not supporting here. Most money, but for many years I was paying Labour Party every month. Ẹlòmíì nísìn láti jọba ti bẹ̀rẹ̀ movement kò sanwó sínú YSDM rí, which is meant to be the body. I want expect pé kí YSDM pull owó jáde, níbo ló ti fẹ́ rówó yẹn? Níbo ni YSDM ti fẹ́ rí owó tó máa fún gbogbo wa pé bá ṣe ń káàkiri yìí o, ẹ gba 1 million bẹ́ẹ̀ yẹn o, ẹ gba 2 million bẹ́ẹ̀ yẹn o, ẹ gba 500,000 bẹ́ẹ̀ yẹn, níbo ló ti fẹ́ rówó yẹn? When the YSDM is not properly funded. Are you getting the message now? I am not talking about the media. The media is an independent away from the YSDM. I am talking about the body now that can help each of the groups. And we have about 52 groups lower than YSDM. Ètò yẹn ti ń bọ̀ díẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti ń tò kó tó di pé Dúpẹ́ Onítìrí dé. She infiltrated it and she destroyed part of that project of Yoruba cause Dagbedani by telling some of the gullible ones that she has what it takes to give them a country. Yawiri, Kukute, one bastard. Ìrìnàjò yẹn tí ó take many years and months to put together, she came in and cracked it in the hope that she was with us. Everybody thought she was with us, that she had a genuine heart, not knowing pé Tinubu ló ń ṣiṣẹ́ fún Yawiri. And what happened? She divided part of the union. Each group has people that believe in her, while some still believe in Baba Akintoye, and that means there was a divided, mission. It would take time, láti correct it, because let's give an example. One group on the mega rally, àwọn ológun olúwa ni arákùnrin tẹ́ ń rí lẹ́gbẹ̀ẹ́ Olóyè Pẹ̀lẹ́mi, tàjọ́ ń tẹ̀lé Olóyè US lòun náà ti wá. Wọ́n lẹ́gbẹ́ kan tó ń pè ní mega rally. Kò sí gbogbo rally tó ṣe ní Amẹ́ríkà, mega rally ni ẹ̀ náà ti gbọ́ tán, mega rally àwọn ni wọ́n frontẹ̀
Now, nínú group yẹn nísìn, aláwọn tí wọ́n exit láti inú group yẹn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ as well. Mo kí our comfort. And that means that it take time to now put the structure back again. Each of the groups, every group was affected in this movement. And we are a movement. We are not a government that have access to the resources yet. Táwa náà bá ní access to gold tán wà lọ́ṣun. Àní máa bèrè owó lọ́wọ́ yín níbí báyìí. Táwa náà bá ní access sí resources tí Chinko wà, àwọn Chinese wà ní Osun State. Àní máa bèrè owó lọ́wọ́ yín. Now, let's go back to the basic. Each of your state, Tatiwa, Ogun State ni ẹni, Ekiti ni ẹni, Lagos ni ẹni, Osun ni ẹni, Ondo ni ẹni, Kwara, ká tẹ̀ sọ pé Kwara àti Kogi wọ́n ká mọ́ ilẹ̀ Yorùbá according to Nigeria system ni mo ń sọ. You might get me wrong. The way Nigeria is structured now, Kwara and Kogi is not part of Yorubaland. A kò mọ̀ pé they are part of us. But bó ṣe gbé Nigeria lọ́wọ́lọ́wọ́ tí Nigeria wà báyìí, Kwara àti Kogi is not part of Nigeria. It's not part of Yorubaland. Sorry. Now, let's even say they are part of it, for argument's sake. Níbo ni gbogbo owó tí wọ́n kó fún àwọn governors wà fún security budget? Táwọn ò ní owó yẹn lọ́wọ́. Because security là ń sọ̀rọ̀ ẹ̀ nísìn. Ìrìnàjò security ni ẹgbẹ́ ìfẹ́ ló dùn àpapọ̀ ọmọ Yorùbá. Tí president wọ́n jẹ́ Gani Alágbàlá, vice president wọ́n jẹ́ Kentos, Ani Aja Queen, Evangelist Toyin Ashubiaro, Mommy Toyin Olaoye, Mommy Ellen Obafemi, and many of their executives. Ẹgbẹ́ kan nínú 52 groups, àwọn ló gbé ní àjò táwọn rìn nísìn lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ló gbé jáde. So táwọn kan bá wá ní YSDM ò fún wa lówó, ṣé adáwó sínú YSDM tó máa fi release owó for anybody? Does the YSDM have the money? I can tell you they don't have the money because it is not yet well funded. But the governor that have the money, governor that have access to our resources through the federal government and through the state, topping back tax, and we're going to come security now. Because our teach a country, we are not yet a country. We are the movement that wants to become a full independent country. So where is the money? Níbo làwọn governor yẹn kówó sí? Owó tó ní kó fi ṣe ààbò fún gbogbo ọmọ Yorùbá àtàwọn ọmọ Odùduwà. Whichever name you want to call yourself, I don't give a toss. Because as far as I'm concerned, it's still the same. Eshegun Iyawa Kemi, only they're pocketing it. So can you blame Yoruba Nation for that? You can't blame us for that because we are pushing it now to say, okay, bóyá tí federal government bá wò dáadáa pé security wà lóòótọ́, ẹ fún access fún olóyè láti ṣe ààbò ilẹ̀ Yorùbá. Ní táwọn ọmọ tó máa fi bá ṣiṣẹ́ ó wà lọ́wọ́ ẹ̀, but kò lè ṣe without the government giving him the go-ahead. First is declare wanted. Nígbà tó ń ṣe wanted, olóyè wọnú gbó káàkiri, ó wọnú ìgbẹ́ tó lọ ń lé wọn. Kò lè ṣe yẹn mọ́ nísìnyí o. Olóyè ò lè pa gèrè nísìn máa bọ̀ ní Kwara, èyí tẹ́ni kó máa bọ̀ ní Kwara. Yes, a lè wá sí Kwara láti wá ṣe tá à ń ṣe náà bá ṣe ń lọ sí àwọn state kankan at the appropriate time. Èmi kọ́ ni mò ń to gbogbo planning yẹn. But kó olóyè máa bọ̀ wọlé ní sọ́yà káwọn gbó ká lọ bá Fúlàní jà. Kò lè possible bẹ́ẹ̀ o. Because Oloye is not free in Nigeria as we speak today. So, Toba Panyida Dani Kwara, we hold your governor and your representative at Anwobale Yoruba, at Obale Odudua, whatever you want to call them. We will hold them accountable for the loss of lives in those states.
ṣé mo make sense? Ṣé ọ̀rọ̀ yẹn ṣó ń yé wa? Because when some of you are saying that, oh, YSDM is not supporting this, the project of ìjáde nísìn, ẹgbẹ́ ìfẹ́ ló dùn àpapọ̀, now wá sọ pé dá kólúkálukú náà máa dá owó ní state level àti ní local government. I think the state, they are federal, wọ́n ní kó máa dá 500 naira. Ní state, wọ́n ní kó máa dá 250 naira. Ẹlòmíì ò tún lówó kò rí yẹn dá. Wọ́n ní kẹ́ máa dáwó, so that tẹ́yìn bá dáwó yẹn àwọn kan máa dá tó pọ̀ tó máa sọ pé I donate 50,000, àwọn kan máa donate 10,000, but ẹ̀yin fúnra ara yín ní state yín ẹ gbọ́dọ̀ lè máa sọ pé ẹ̀ ń dá owó kò síbi kan tí kò sí kankan tíyàn lè ṣe tó ò ní nídòwó. Kọ́tẹ̀ tó wá sí ìgboro wá sọ fáwọn èèyàn pé ẹ support wa o, ẹ wá fún wa lówó. Wọ́n ní káwa náà kólúkálukú ọmọ Ogun State lèmi nísìn, èmi náà sì jẹ gbèsè lógún State o, because bùkátà tèmi náà pọ̀, but àwa ti jáde as media láti fi ran gbogbo ọlọ́wọ́. Èèyàn mi pé wọ́n ní káwa náà má dáwó, àwa media. Okay, wọ́n ní federal 1,000 naira, state 500, local 250. Ṣé yẹn pọ̀ jù? Pé kí gbogbo á dá 1,000 naira, so o lè dá 12,000 naira tiẹ̀. Group kan nìyẹn o, àwọn ló ní initiative yẹn, and they have the right. Group mi náà ní right láti raise owó on their platform. Kò sí platform kan tí wọ́n ní kí wọ́n má raise owó. Every platform have the right to raise, I mean every group under the YSDM. But tó bá jẹ́ pé YSDM wá ní extra, wọ́n máa know that ìfẹ́ ló dùn ẹgbà 10 million yìí ẹ fi kún intent ṣe lọ yìí, because epo is 900 and èlò la rẹ̀ epo náà, I think about 900 naira per litre. Ìṣojú mi lọ sí ń tọ́pù gbogbo àwọn mọ́tò ọ̀pù, mo mọ èyí tó ń jáde lọ́wọ́ Olóyè. So that is just the clarity. Wọ́n náà lè ra gbádà 30,000 naira, 980, between 980 ní ara epo per litre. And then fill the tank. Okay. Ṣé táǹkì tá gbé lọ láti ilé dé Ìbàràpá náà la gbé lọ sí Ondo State? So the security is the responsibility of your governor. It's not our responsibility at all. But the fact that a group has taken it as part of their own mission is a bonus. Whatever the security in Yorubaland today, hold your governor responsible for that. Not us, our parliament hold responsible. We are the movement that wants a change to back a full independent country. Our country. But the fact that you are still in Nigeria, you cannot blame Yoruba Nation for your problem of security. Oh, they blame our problem to our country. That is the problem of the governor. We need to exit Nigeria. But most of you doesn't agree. Most of you, and the comment is only the agitation of Yoruba Nation is misplaced. Security of Yorubaland should be the priority. Báwo ló ṣe jẹ́ misplaced? So in the governor tiwa, state will tiwa. Why should it be misplaced? Because misplaced because the reason why we want to exit Nigeria is the reason why we say there's no security. Your governor should be the one taking care of your security, but they have not taken care of your security in the last 26 years of that shit hole country. So báwo ló ṣe jẹ́ misplaced priority? Ṣé maintain social? Báwo ni Yoruba Nation ṣe jẹ́ misplaced priority? Yoruba Nation gangan ni ó fẹ́ gbà yín lẹ́ni sí lórí pé ẹ ní security. Yoruba Nation gangan ló fi gba gbogbo wa lẹ̀, because tó bá jẹ́ pé gbogbo wa support ta endorse, máa bí mi ìbéèrè ni kò máa bí mi. Tó bá jẹ́ pé gbogbo wa support pé kí Nàìjíríà kó pín o, àkọ́kọ́ ti border wa náà
àkọ́kọ́ sanitize gbogbo sanitize gbogbo nù lé àwọn Trump ń lé àwọn èèyàn kúrò l'Amẹ́ríkà nísìn ẹni tó ní green card l'Amẹ́ríkà ń bẹ̀rù láti wálé nísìn kò guarantee kó máa padà sí Amẹ́ríkà ẹni tó ní green card ní Amẹ́ríkà kò ń ṣe tó ní American passport mo sọ pé ó ní green card tó bá kúrò l'Amẹ́ríkà kò likely kó máa wọlé padà 6,000 visa have been revoked from students Nigerians affected and many countries ní America. The UK is talking about how to bring down the problem of migration. Ẹ mọ̀ pé lómi ò ní làákàyè inú wọn ẹ kọ́ máa béèrè ìbéèrè òfò. No program náà là ń ṣe lọ bọ̀ a máa dáwọn kan lóhùn lẹ́ǹkọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ni olófò what is misplaced priority? Ṣé mi ni governor Ogun State Dàpọ̀ Abíọ́dún kí ló dé tí Dàpọ̀ Abíọ́dún tọ́jú state mi? Cause kò sí security. Ní last week èèyàn kan pè wá lórí TikTok yìí ló bá wa sọ̀rọ̀ ó náà ní farm ní Ọbádá local government or somewhere around there wọn náà gbogbo àwọn staff àwọn làwọn ti ní kọ́ máa lọ́lé kò sí security ṣé Yorùbá Nation ní problem yẹn báwo nìyẹn ṣe jẹ́ problem Yorùbá Nation nígbà tá a ní governor Dàpọ̀ Abíọ́dún wà níbẹ̀ owó tán fún Dàpọ̀ Abíọ́dún every month lórí security níbo ló ń kó sí. Then surely so don't go for one because nobody knows how much it is. Say 1 billion ni, say 500,000 ni, say $1 million ni. Then kilo de ti wo empower gbogbo àwọn tó yẹ kó empower lórí security. You think security is cheap? Mo kí ẹ Táíwò. Now, àwọn kan wá jáde láàrin ẹ pé okay, let us get a country and then work to make sure that our security, our welfare, our identity, gbogbo yẹn wà nínú tí Bàbá Akíntóyè ti sọ. So the YSDM is there, but doesn't mean it has the fund to operate. Now, let's go back to the YSDM. The sovereignty for the Yoruba Nation. Ẹ má bínú láti lọ ṣe coffee later. Individual agency is when a person on his or her own behalf, whereas proxy agency is when following the resolve of many Yoruba to have our own independent nation outside the union we now know as Nigeria. Because Nigeria fún wa ní security nísìn. Nigeria fún wa ní security tá fẹ́. Kò dẹ̀ torí security nìkan la ṣe ṣe ní afẹ́ kúrò ní Nigeria. A kì í ṣe ìlú kan nínú Nigeria, ìlú tó pọ̀ ni. Britain ló kó gbogbo yẹn papọ̀ ní 1914 fraudulent amalgamation. So tó bá sọ̀rọ̀ Nigeria, yes, o lè sọ̀rọ̀ Nigeria, but Britain ló kó papọ̀ ní 1914. Ilẹ̀ Yorùbá ti exist, Ilẹ̀ Odùduwà ti ń bẹ for thousands of years prior before now. Several individuals established various groups and organizations nígbà tí movement yẹn bẹ̀rẹ̀ to pursue the dream of a sovereign Yoruba nation. Many of these groups, lára group kan nínú ẹ̀ náà nísìn, òun ni group tó ń pè ní Ìfẹ́lódún Àpapọ̀ tó jẹ́ ẹgbẹ́ ti bàbá wa Oloye Adeyemo. He is the owner of that group in a nutshell, but he has people that manage it on his behalf. Ìlànà Ọmọ Oòduà is a group that belongs to Professor Akintoye, managed by many different people across the globe. All in America, all in Canada, all in the homeland, all in Ghana, all in whatever they have. So each of these groups now, Mega Rally is a group. Igboho Iron Lady is a group. Igboho Iron Lady now exports one ní each of the rally tan lọ, because each time tẹ́ bá ra àwọn obìnrin tó múra bí security, these are the Igboho Iron Lady. Ta ló ń fund wọn? Who is funding them? Nobody funds them. Àwọn náà ṣe ń lobby pẹ̀lú àwọn group kankan tó rò pé bóyá wọ́n lè help wọn. And within themselves,
àwọn náà donate. Ta ló ń sponsor wọn bó ṣe káàkiri? Nobody sponsoring anybody. Olúkálùkù náà raise owó yẹn láàrin ara wọn, and some of them are lucky. Ìyẹn la ṣe sọ fún each of the state. Join the state yín, ẹ̀yin diaspora, ẹ gbọ́dọ̀ involve. I am from Osun State now. I am fully involved in my state. I cannot involve in your own state, but generally as a media, we are covering all your state. Lè wà ní gbogbo state yín pé as a mo lè mọ tó lọ nínú state yín, lóòótọ́ tí bá wà nínú group state yín, which some of them are in the group, but you have to know which group nínú state ẹ lè fi darapọ̀ mọ́, ẹ lè máa ràn wọ́n lọ́wọ́ níwọ̀n bá tọ́nà bá bùn yín láṣìírí. Because like I said, ní access sí any resources nílẹ̀ Yorùbá as a movement. Ẹni kan fún wa ní state kan, ká wá convert state yẹn sí our own funding tá máa fi raise owó. Ṣèbí inú state ni Dàpọ̀ Abíọ́dún ti raise owó nísìn lọ́wọ́ Dangote ní Ewékòró àti gbogbo àwọn tó ń ta cement. Nínú state ni wọ́n lè máa internal revenue wọ́n lè máa pọ̀ lóòótọ́ bí Lagos State, but wọ́n ṣì ń generate kéékèèké díẹ̀díẹ̀ yàtọ̀ sí ìtàn jí tó pọ̀. Because there is a lot of mining going on in Yorubaland and a lot of us don't know. Ṣebí kìíní sì lọ sí ibìkan ní Ọ̀yọ́ State, Edmond Obilo. How many of you saw the video? Ó lọ sí ibìkan tó ní wọ́n ti bíbá ipa, wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ tó lọ níbẹ̀, wọ́n dẹ̀ mine kankan níbẹ̀. Kí ni wọ́n mine tá mọ̀? Àwọn ní access yẹn nísìn. We can't have access to that because we are not an independent country yet. When we become an independent country, automatically we have access, and gbogbo ẹlẹ́ ìtawáṣẹ̀ wá sórí social media anything. We wouldn't have to come here and be asking for fund. The fund is there. But àwọn tó ní access sí fund yẹn lọ́wọ́ nísìn, they refuse to support you, to look after you. Ṣé road ló fẹ́ sọ, ó lè sọ̀rọ̀ road ilẹ̀ Yorùbá fún mi mọ́, because I have traveled at least all the way to Ọ̀ka, àti Kàṣà sọ pé Ondo State. Gbogbo iná lẹ́ ń travel àwọn road yẹn. Lára pé wọ́n travel nísìn, staff vehicle wa nísìn, tààyà, àwakọ́lá ní, ọmọ ẹ̀ fi ń ṣe Uber ni. Ṣé kí n wá abandon ẹ̀ kí n sọ pé torí pé mo lè move àwọn staff mi kúrò níbẹ̀ látijọ́ Tuesday. Ìbí máa ní kó lọ wọ mọ́tò ni, kó lọ wọ public transport. Ṣó wá dá pé ẹni tó ń ràn wá lọ́wọ́ tó gbé mọ́tò ẹ̀ sílẹ̀ pé ká fi ṣe ìrìn àjò yìí kí mọ́tò yẹn wá bàjẹ́ kí wọ́n abandon ẹ̀ sí Àkúrẹ́ látijọ́ Tuesday. Ṣé kò ní sọ pé èèyàn burúkú ni bàbá yìí? So látijọ́ Tuesday nísìn, àtijọ́ Saturday làwọn staff tèmi ti kúrò nílé wọn nísìn. Àtẹni tó níyàwó, àtẹni tó níyàwó, àtẹni tó lọ́mọ, àtẹni tó ní girlfriend. Àwa ti kúrò l'Ákúrẹ́ nísìn, àwọn sì wà l'Ákúrẹ́ báyìí, wọ́n ti kúrò l'Ákúrẹ́ bí ṣe ń sọ̀rọ̀ báyìí. Torí pé kí ni? Torí títì tó dáa. Ṣé mi mọ̀ ní kí gọ́ọ̀nà yín má ṣe títì? Kò sí nǹkan kan tó ń jẹ́ federal road, gbogbo road yẹn pátá. Every road that is federal is destroyed. Kò sí, wọ́n ṣe nothing sí ilẹ̀ Oòduà. Wọ́n destroy ẹ̀ látòkè délẹ̀. Ṣé àwa Yoruba Nation la fa problem yẹn? Is that not the reason why I say ká kúrò ní country ká lè develop at the fast pace, just like Dubai, just like New York, just like London, but ó lè develop tó bá ṣì wà láàrin Igbo tó máa tá bá sọ pé Igbo máa sọ B, tá bá sọ Fulani máa sọ B, and there is an agenda gbogbo wọn pátá orí ilẹ̀ wa ni wọ́n ti operate. Àti mo dẹ̀ rí bí kan náà bí kan nígbà tá dé Àkúrẹ́ tá kúrò lọ́dọ̀ bàbá wa Ọlọ́wọ̀. Mo rí pé wọ́n gbé àwọn bólà irin tó bẹ̀m̀bẹ̀ bó ṣe jẹ́ kó ṣe nìyẹn, sódà gbogbo àwọn truck Dangote òfò àti gbogbo àwọn tó kù náà, torí kò ṣe Dangote nìkan ló ń gbé truck káàkiri. Renault náà wà ń bẹ̀ tó ní ilé epo tó pọ̀ rẹpẹtẹ, lórí burúkú ayé àtọ̀run ni gbogbo wọn pátá. Gbogbo trailer yẹn wọ́n ti fi bà títì jẹ́. So wọ́n gbérin yẹn síbẹ̀ báyìí. So mọ́tò ńlá ò lè kọjá lórí ẹ̀ àbí lábẹ́. There's a lot of ways to make money, even bó ṣe wà nínú Nàìjíríà. But kò ṣe pé wọ́n rí owó, because every month ó léye tí gbogbo wọn gbà as federal allocation. Ṣáwa ní federal allocation tó wọlé fáwa.
ìdí tí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn diaspora nìyẹn, because diaspora ni backbone movement. You know why? Because $1 is 1,500 naira. And tó dẹ̀ wá lé wọn ní kó dá 1,000 kò rí 1,000 yẹn dá. A lè blame ẹ̀ kò lówó lọ́wọ́. But diaspora tó wá sọ pé òun ò fẹ́ Yorùbá, òun ò fẹ́ ká dá dúró, tó bá dé ìlú ẹ̀ á sunkún. Mo sọ tẹ̀yìn Èkìtì àtòǹdó fún yín. Mo kí bàbá Ọmọbolúwájí. You will cry. Because your state, Eshegoni, and then for any support, especially, like I said, we need other support. So when we look at the whole country right now, okay, agree, and there's a point, Tinubu. Ọdún mélòó ló kù fún Tinubu tó bá tẹ̀ tó padà wá. Number one, Tinubu ò lè máa fún support for any restructure, you will still be part of Nigeria. Igbo máa ní right lórí ilẹ̀ yín, Hausa máa ní right, Fulani máa ní right. Tá bá wà independent, right yẹn optional ló máa jẹ́, just like bí wọn náà ṣe lọ ń gbé níta, fẹ́ni tó ti ń gbé níta ni mò ń sọ, kò ń ṣe tó ń gbé nínú ilé, because ẹni tó gbé nínú ilé ò lè understand nǹkan tá à ń sọ débẹ̀ yẹn. Tó bá lọ gbé ní Côte d'Ivoire, o gbọ́dọ̀ ní paper Côte d'Ivoire láti gbé níbẹ̀. O kò lè pa gidi wọn ní Côte d'Ivoire kó náà gbé níbẹ̀. O wá náà wáṣẹ́, o fẹ́ set up business. Okay, bọ́ọ̀ tẹ̀ rí ẹ níjọ́ kan, at some point wọ́n máa rí ẹ. But ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìtara pé olóyè ló wà níbẹ̀ ló jẹ́ fèsì movement wọ́n bínú. But ìtò ẹ̀kọ́ bínú sí tó ń affect wọn ní every blessed day ó ń wà lójú wọn báyìí. Gbogbo ẹ̀ náà ni mo rí bẹ́ẹ̀ ṣe náà kàwé tó lẹ́kìtì. I saw dilapidated everywhere. Gbogbo ẹ̀ bámbá kò sí kankan tó ń ṣiṣẹ́. Nothing is fully working. Nílùú ta sọ pé ó ní the best well educated in the land, nílẹ̀ Odùduwà, nílẹ̀ Yorùbá. Àbẹ́kìtì kan ló máa ń sọ pé wọ́n kàwé jù ní gbogbo state. Kò sí agboolé kankan ní kò sí PhD nínú Èkìtì state. Kí ló dé tí state yẹn ṣe jẹ́ the top notch? Why? Because àwọn tó ń darí ẹ̀ wọ́n fẹ́ jẹ́ kẹ́yìn rí ṣe nínú ẹ̀. Mo wo gbogbo school ta drive kọjá lára ẹ̀. O ní láti wọlé kó tó mọ̀ pé toilet school yóò gbádùn, láti ẹnu gate ló ti máa mọ̀ pé school yóò gbádùn. Wọ́n pèsè school lè ṣá. I still have a lot of images in my camera, but èyí tó wà lórí phone mi ni mo ṣe edit, mo dẹ̀ tí upload tán lórí TikTok. Because phone mi 256 gig lónìí, ó ti full already. So I ṣe adjust ni, ìyọkúrò yọ síra wọn. So tá bá ń sọ fáwọn tó wà nílé pé country tiwa la kọ́kọ́ gbọ́dọ̀ gbà láti lè fi tọ́jú ara wa. Ó náà wọ́n fẹ́ country yẹn. But Nigeria ò tọ́jú ẹ̀ látijọ́ tó ti délé ayé, tó ti bí ẹ sáyé, tó ti dàgbà, tó ti mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì, tí kìíní ìsàlẹ̀ lé, tó ti ń ṣe menstruation ní every month. Ó dẹ̀ sọ pé Nàìjíríà máa gbádùn, ó dẹ̀ rówó pàdìrà. Mo wo gẹ́ kan lórí Twitter lánàá, àwọn ọmọ mẹ́ta Yorùbá ni wọ́n. Ó ń bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Ẹni tó bá rí fídíò yẹn, ẹ bá mi fi sínú comment section. Ó rí àwọn kan náà ọmọ yẹn, èyí tó dàgbà jù 17, ìyẹn ọ̀tẹ̀ kan mi. Àìmọye àwọn ọmọ 14, 15 tó ń bára wọn sùn ní UK. But àwọn ọmọ 15 tó bára ẹ̀ sùn ní UK tó lóyún kò ní wá sórí social media kó wá tọrọ owó. Yes. You can only person wey never chop na him go buy pad. Ṣé gbọ́dọ̀? Ṣé kó rí bẹ́ẹ̀? Only I saw that video. Ta ló tún rí video yẹn? Ọmọ mẹ́ta ó interview wọn. I think the youngest was about 14. Tí bá parọ́ ẹ bá mi kọ sí comment mo rántí mọ́. Mo fi download video yẹn kí n gbé jáde mo kọ pé náà mo kẹ́ Osman. I think one of iṣẹ́ ìtọ́jà dàgbà jù náà bí i 17. Ọmọ ilẹ̀ Oòduà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. I don't care if they are pregnant. Problem tí wọ́n nìyẹn, àwọn lọ́gbèdè wọn sílẹ̀. But what I'm concerned about is, ṣé ní UK àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà, ṣé wọ́n ní proper, ṣé màkàn tó bá lóyún ní UK tó jẹ́ ọmọ 16, ìyàtọ̀ kan ní pé ìwọ tó bá jẹ́ àgbàlagbà má lọ bá sùn, wọ́n máa count as pedophile. O lè lọ sí prison.
bó tó bá yẹ pé láàrin ara wọn ló ń gba sí fúnra wọn tó lóyún problem tó bá dẹ̀ ṣe lóyún yẹn medical ilé tó máa gbé ó wà. So kò mí pé torí ẹni tó wà nílẹ̀ Yorùbá náà òun náà lè ṣe jigijigi, ó ní right láti ṣe jigijigi tára ẹ bá tó bá gbà á, but a fẹ́ jẹ́ kí ọmọ yẹn wá sórí social media kó wá máa tọrọ owó. Ilẹ̀ Yorùbá ní gbogbo nǹkan láti fi tọ́jú wọn, ètí mò ń sọ nìyẹn. Mo rá àwọn ọmọ kéékèèké nígbà tá à ń lọ ní gbogbo Oǹdó Èkìtì yẹn, àwọn ọmọ kéékèèké mò ń béèrè pé kí ló ń jẹ bá ṣe ń lọ yẹn, bá mi ní ìtàn jẹ yẹn kò ń jẹ gidi o, paṣọkọ ló ń jẹ yẹn o. So how do we resolve please how to join my state Osun? Send message to me àfún coordinator Osun State. A lot we can put on the social media. Gbogbo wọn ló wà níbẹ̀ báyìí, gbogbo state yìí coordinator kọ̀ọ̀kan. Kí ló dé tí governor lè tọ́jú àwọn ọmọ yẹn? Níbi ìgbà tó bá ṣe wá sórí social media, after Baba Olowo kò sí welfareism kankan mọ́ nílẹ̀ Yorùbá. The whole welfareism has been destroyed. Who do we blame? Ṣáwa tá à ń béèrè fún movement pé kí a dá dúró, àbáwọn tó ń ràn ní government wa nísìn, àti pè wọ́n, àti bú wọn, àti pariwo mọ́ wọn, pọ̀ dà wá lóhùn. Wọ́n dẹ̀ tún máa náà tó fẹ́ lọ ṣe campaign again ní sáà tó fẹ́ ṣe election ní mí. But láti 1999 lẹ ti ń ṣe election náà. Mo kí yẹn ìtẹ́ fún wa ní TikTok super chat, ẹ ṣé gan ni mo dúpẹ́. When a well-educated in Yorubaland is Osun State, not Ekiti. Okay. But mo Ondo náà kò sí yàtọ̀ àtèkìtì àtòǹdó, kò sí yàtọ̀, ìyà ń jẹ gbogbo èèyàn bẹ́ẹ̀ náà ni. Just like bí a ṣe ń jẹ wá l'Ogun State, bó ṣe ń jẹ wá ní Ọ̀yọ́. For 5 hours, mo struggle láti ti lè rí WhatsApp mi connect nígbà tá a wà ní Ìbàràpá, gbà tó sí internet. So all these are the issues that is slowing down development of our land. Àbádẹ́ ti mọ̀ pé is an hidden agenda. Ṣé rí gbogbo agenda yẹn ọwọ́ Britain ló wà. Britain ló dá gbogbo yánpọnyánrin tí à ń fè nílẹ̀ Yorùbá lénìí. Britain ló dá gbogbo ẹ̀ sílẹ̀. Ìmọ́lẹ̀ Yorùbá kan pè ní Thomas tó bá yẹ pé London ló wà tí kò lójú tójú ẹ̀ ti àwa máa ní pé ní disability, àná ní physical challenge. Bó ṣe ní physical challenge yẹn, ó jẹ́ kó ní ajá tó máa mú káàkiri. Bọ̀bọ̀ kan wọ́n pè ní David Plunkett ní UK. Bó ṣe fọ́ lójú tó ríran kò rí já kò rí ṣe báyìí, wọ́n fi jẹ Home Secretary. Ẹni tó bá fi jẹ Home Secretary ní UK, that position is one of the biggest positions you can ever think of after Prime Minister àti Deputy. Home Secretary. Home Secretary. The current person tó jẹ́ lọ́wọ́ nísìnyí ló ń pè ní Yvette Cooper, Secretary of the State for Home Department. Òun ló wà in charge gbogbo security of the UK. Kọ́ wá fẹ́ni tó lójú. Ṣé a lè fi ìmọ́lẹ̀ Táíwò Thomas yìí, ó wà ní Ìbàràpá bí mo ṣe sọ, àsùnmọ́jú together ni. Ṣé wọ́n lè fi jẹ IG ní Nàìjíríà bó ṣe lójú yẹn? Ẹni tó lójú wá ti tọ́jú ẹ̀. Ẹ má fi sentiment sẹ́yìn tẹ́. Ọ̀rọ̀ Tinubu kọ́ là ń sọ yìí. A ti sọ fún bàbá Tinubu, opportunity tó ní nísìnyí pé divide Nàìjíríà kó olúkálùkù máa bá tiẹ̀ lọ. Ikán pọ̀ ta lè ṣe nílé. Mo rí ilẹ̀ tó sùn lọ bàm, mo rí mountain, mo rí èmi tẹ̀ fi máa lọ gbé láàrin inú igbó. Tá bá ti dá dúró tán, inú igbó lèmi fi máa lọ gbé. Tí ó mọ̀ pé inú igbó tá máa gbé yẹn, íńtánẹ́ẹ̀tì máa wà. Tí bá sọnù tó bá pinpoint wọn ní ibi tí Koiki wà lélẹ́yìí. Ìyàn lè sọnù láàrin inú igbó náà. Bọ̀ wá máa sọ pé radar máa rí mi pé ibi tó wà lélẹ́yìí. Ó yá ìgbẹ́ helicopter síbẹ̀, ẹ súnmọ́ bẹ̀, ẹ bá wa lọ gbé okùn, ẹ bá wa fà jáde. Nàìjíríà ò kì í ṣe country tó lè develop in another 10,000 years. Ẹ má yẹ ká parọ́ fúnra wa. Britain ló kó wa mọ́ àwọn ẹranko, àti Igbo ní ẹranko, àti Fúlàní ẹranko, gbogbo wọn ẹranko, because ilẹ̀ wa ló wà tí wọ́n destroy ẹ̀. Kọ́ lọ sí ilẹ̀ wọn, tó bá fẹ́ wá sí ilẹ̀ wa, kọ́ gba pàmìtì, ṣèbémi náà gba pàmìtì ni, gbogbo wa la sọ fún pé ilẹ̀ wa lélẹ́yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ pull out. Àwọn gọ́fúnà náà wọ́n fẹ́ bẹ́ẹ̀. Now ẹ fẹ́ bẹ́ẹ̀ ẹ dẹ̀ tọ́jú àwọn èèyàn wa. Who do we blame? Ṣé mi lè fẹ́ blame ni?
Ṣé bàbá Akíntóyè lè fẹ́ blame ni? Ṣé Ìgbòho lè fẹ́ blame ni? Àbọ̀rọ̀ mo yẹ nísìn. And these are many reasons that ṣe ń sọ fáwọn èèyàn pé Nàìjíríà Fúlàní agenda ni. Fulani agenda òun ní Nigeria in conjunction with Britain. Tó bá wà ní UK, tó bá náà fẹ́ Yoruba Nation, ó wà understandable. But tó bá wà nínú Nigeria, tó bá náà fẹ́ Yoruba Nation, ó fẹ́ Odùduwà Republic, pé ká dá dúró, ó lè understand it. Nigeria was put together in 1914 as a trial. Once try oògùn HIV, tó bá ṣiṣẹ́, kí ló máa ṣe? Wá stop it. Kí ló dé tí eléyìí tí wọ́n ti try ṣó ṣiṣẹ́ láti 1914? The Nigerian project or try láti 1914 títí di 2025. Béèrè lọ́wọ́ ààrẹ pé ṣé ó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kó máa béèrè ìbéèrè. Ẹ mọ̀ pé lómi kò ní làákàyè. Mo rí kọ́mẹ́ǹtì yẹn, mo dá lóhùn ní ọmọ àlè. Ṣé ohun tí mo ń ṣe ní ṣe dàbí content? Ṣé mo dàbí Sàbínù? Tí bá fẹ́ ṣe content, mo ní mo ti máa ti ṣe content tí máa fi máa rówó. Púpọ̀ ní yóò ní làákàyè. Bàtẹ́ pé òróró tó fi ń dín àkàrà fún yín, òróró tó ti pẹ́ ni. Ọmọ àlè. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Yvette Cooper. Irú iṣẹ́ wo ni Yvette Cooper yìí ń ṣe? Wọ́n bí ní March 20, 1969. British politician who has served as the Home Secretary since July 2024, a member of the Labour Party. Mo ní Taiwo Thomas tí kò lójú, ojú ẹ̀ dark ni, pitch dark, kò rí kankan. Ṣé ẹ lè fi jẹ Commissioner for Police nínú state? State wo ló ti wá Taiwo? Ní Ilẹ̀ Oòduà. State wo ni? Bá fi sínú comment section. Ṣé a lè appoint Taiwo Thomas bó ṣe lójú yẹn? Number one, títì wo ló fẹ́ rìn on his own when the road are not there? So when we are sitting here, Ogun State, ṣé a lè appoint Taiwo Thomas tó lójú kó bá wa jẹ commissioner for police ní Ogun State as ẹni tí kò lójú lọ, tí kò lójú, tó possible níbi tí Nàìjíríà délé ni? Ẹni tó able gan ẹ ti tọ́jú ẹ̀. Kama ẹ ti sọ ẹni tó able. So don't put sentiment about ọ̀rọ̀ Tinubu kọ́ lélẹ̀. Tinubu is only here for a very, very long time. Bó bá wọn kó pẹ́ sí ju bó ṣe wà yẹn lọ in another 100 years, ilẹ̀ Yorùbá ṣì máa wà after ti Tinubu bá lọ. À ń sọ̀rọ̀ ilẹ̀ Oòduà, ilẹ̀ tiwa. How do we protect it? The first thing is our identity that was stolen in 1914. Many of you doesn't know the meaning of identity. So ẹ jẹ́ ká lọ sórí identity. So I've given us the background of the YSDM. In case you are still lost, the YSDM stand for a purpose. Moki Adekunle Rahman, Ibrahim Yusuf Ekaro, Akwola Jimoini, Ashopolopo, Anishe Ele ní Àṣemọ. Moki bu enta wa lórí TikTok, Atoponu, Atetoni Lakai, ọmọ Yorùbá ni mo ń bá sọ̀rọ̀. Let's go back to the meaning of identity. Kí ni wọ́n ń pè ní identity? Tá bá ní identity, what is the meaning of the word identity? And why are we Nigerians and not who we are prior before that, 1914? Identity. What is the meaning of identity? Identity. Identity. Are you a true Nigerian? What was there before Nigeria? Kí ló wà before Nigeria tẹ́lẹ̀? Let's break it down quickly. Good morning. It's exactly 6:36 a.m. 22nd of August 2025. Self-determination, KoikiMedia.
Saturday tomorrow, we will be at Ile-Ife. Ile-Ife. I'll be telling us all that. Don't run away yet. But for now, I will give us identity, then we'll move to why the security is very, very important. Kill Americans saw of recent glory security. Can we have our country and defend our borders? Why are all countries securing their borders? Why is our own borders not secured? Oloye Sunday Adeyemo Igboho Oosa courtesy visit to Ooni of Ile-Ife, Kabesi Ogunwusi Ojaja II, Ooni Orisha. We will be there live and direct as Kabesi will be welcoming Adeyeye Enitan Ogunwusi. CFR, the current Ooni of Ife, Lashe Dumari. We will be in Ile-Ife. Now, let's go back to identity. Why is it important? Kí ló dé tí identity wa tí kò jẹ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire? Kí ló dé tá ṣe ń jẹ́ Nigeria? Why are you Nigerian? Why do you think you are a Nigerian? Do you know the reason why you are Nigerian? Ǹjẹ́ o mọ ìdí tó ṣe ń pè ẹ́ ní Nigeria? I think that is the question I need to ask. Èní ni day 72 in the movement as we continue the forge ahead. Day 72. This is your lecture room. Now your Nigeria kúrò lẹ́mí ẹ̀. Ó lè take time ni. Ọmọ òyìnbó ti parọ́ fún ẹ. Ìwọ ọ̀dẹ̀ róyìnbó rí. Because o mọ ìyàtọ̀ òyìnbó. Most of you see Lebanese and think they are òyìnbó. You see a Morocco, you see is òyìnbó. You see people from Bulgaria. No, òyìnbó yàtọ̀ sóyìnbó. 22nd. Why do you think you are called a Nigerian? Ta ló lè bá mi defend ibẹ̀ yẹn? Question mark. Why do you think you are called a Nigerian? Kí ni ìdí tí wọ́n ṣe ń pè ẹ́ ní Nigeria? Where are you from? Nigeria. Ah, you're a Nigerian. Ah. What part of Nigeria are you from? Am I right? Down. More comment section. Why do you think you are a Nigerian? Moki Love Abond. Moki Babawade Ola Benjamin Femi. More comment section. No. I'm looking at the comment section. Why do you think you are called Nigerian? Why? Do you know the meaning? Johnson Moke. Baonishe. Talomo. Tofi was okay. Just maybe one or two people send a request. They back call, but more send the links in stream down low. I can invite you. Where is how do I get invite? Copy the link. Mafisino platforms that in Wowa. Iwalewa moke. Ta ló lè wá ṣàlàyé fún wa níbí báyìí kó wá defend ìdí tí wọ́n ṣe ń pè wá ní Nigeria. Are we truly Nigerians? That's another question. Are we truly Nigerians? Another question mark. Mokiba Baba Folabi Kayode Karosa Akojumo. Ó di ìbéèrè méjì. Ta ló lè ràn wá lọ́wọ́? Why
do you think you, Olayomi Koiki, Omo Ogun State, Ijebu Ode, Omo Leodua, Omo Yoruba Tata, ó wá ń pè mí ní Nàìjíríà? Why? Kí ló dé? Kí ni reason tó ṣe ń pè mí ní Nàìjíríà? Do you know the reason why you are called Nigeria? Boom, Nigeria was documented, not discovered by British Lord. Okay? More comment, please. More comment. If you comment it out. Why do you think your name, you are called a Nigerian and you have a Nigerian passport? You were born in Nigeria. Why? And about our answer. Why do you think you are called Nigeria? Is Nigeria truly our identity? I want you down alone. Check out end the program. Ká lọ sùn. Èdè ni Friday. Ká tó lọ rest there. Is it because you have a Nigerian passport is why you are a Nigerian? Is it because you were born in Ogun State, you were born in Osun State, you were born in Lagos State, in Oyo State, Ondo State, Ekiti State, Kogi State, Kwara State? Is that the reason why you are a Nigerian? Why are you a Nigerian? Why are you a Nigerian? Okay, because in 1960, we got independent. In 1914, Britain decided to convert who we are from our own true identity. Do we have an identity prior before Nigeria? Ǹjẹ́ a ní identity kan tá à ń lò kó tó di pé Nigeria dé ní 1914? Adams Olamilekan ní is the name British colonial gave us. Olatoni agents from Belgium, so it is not our identity. Oluwani, everywhere I go, I identify myself as Yoruba. So why are we defending Nigeria? Ibrahim Traore, I'm here talking about our own life. Ibrahim Traore is discussing the life of his indigenous people. My problem is about how we will be free from our own bondage. Whatever Ibrahim Traore is doing is good. Igboho is doing more than Ibrahim Traore. We can do more than Ibrahim Traore if we become a full independent country. Ibere tí mò ń bí yín down. Don't put me to Ibrahim Traore. I'm not interested in Ibrahim Traore. I've asked questions that you have not answered. You're telling me about Ibrahim Traore. Why do you think you are called Nigerian? Ibere, you want to defend Nigeria. I am now asking you that you want to defend Nigeria, come and answer this question. Are we truly Nigerians? Ibere, go simple question. Answer. So that the reason is simple, because we have too many nations and over 700 languages. Okay. Thank you very much. Let's come back quickly. We are talking about identity. Do you know your true identity? Do you know your true identity? What is your own identity? Is your identity Nigerian? Baba Wale explain. Nigeria never exists in the first place. So why are we defending something that we don't know about? Why? Myself, you, for many years, we were defending Nigeria as if we know something about it. Ah, Nigerian football, hey, Nigerian basketball, Nigeria volleyball, Nigeria runners, Nigeria table tennis, Nigeria that, Nigeria that. Why were we defending it? That was the British agenda. Dr. K, we are Nigerian because British choose to suppress the Yoruba identity and gave us Nigeria. Wow, I love that one.
We are Nigerians because British chose to suppress the Yoruba identity. So is it wrong now to ask for our identity back? Is it a crime that KoikiMedia is coming up now in 2025 and now saying that there seems to be a problem, there seems to be an issue of identity crisis? So whatever we are doing to start with is we have identity problem. Defending something I don't know about for many years until I am 44. So for 4 decades of my life, I was defending something I don't know anything about. Muki Brian Yusuf. Muki Baba Olawale Stephen. One in Nigeria force on us. For 44 years plus of my life, I was defending something I don't know about. Omo Ali, Omo Fulani, only there is nothing like Yoruba Nation. You know fit happen. Omo Ali, Omo Fulani, ṣé wọ́n lamba sọ̀rọ̀ bíbá? Omo Ali, àǹbá ọmọ Yorùbá sọ̀rọ̀. Kíni kan Fulani, kíni kan Gàmbàrí. Omo Ali. Yoruba Nation la fẹ́. Kí ló sọ brother mi? They call you guys Nigeria because you are not one. Ọmọ àlè Fúlàní. Fúlàní. Ó ní tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá wà á máa sọ̀pọ́tì Nàìjíríà. Ọmọ àlè. We are not Nigerians because Nigeria is not a nation. Please put the definition of what nation means to our people. Okay, what is the meaning of nation? What is the meaning of nation? What is the meaning of a nation? Kí ló ń pè ní nation? Nation. November Alpha Tango India Oscar November. November Alpha Tango India Oscar November. A large body of people, àwọn ènìyàn tó pọ̀ rẹpẹtẹ láti Kwara tí Fúlàní ti gbà mọ́ wa lọ́wọ́, Kogi, Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Lagos. A large body of about 60 million plus of people. United by common descent. Kí ni ó common láàrin èmi àti Fúlàní? Okay, ká block ẹ̀ kó yíyọ wá lẹ́nu ẹ ṣé. Ọmọ àtẹni ká fi wọ́n lẹ̀ nígbà míì ní àwọn ọmọ àlè, ọmọ Fúlàní. Àmọ́ bí tí ìran ẹ̀ ti wá. A large body of people united by common descent. History, kí ni history mi àti Fúlàní? Ẹ ṣé gan ni Bàbá Olúṣẹ́gun David Johnson, mo fi tọ̀tọ̀ kí. Kí ni culture mi àti Igbo? Ṣé culture wa ìkan náà ni? Kò mí pé wọ́n ò lè gbé láàárín wa. Igbo ń gbé ní abroad, wọ́n ṣe culture wọn níbẹ̀, but òfin ìlú yẹn ni wọ́n ń lò. Or language, èdè, inhabiting a particular country. Are we one country in Nigeria? Ṣé ẹ̀yà kan náà ni gbogbo wa? Scarsgold mo kí ẹ káàárọ̀. Alani worldwide, we're not Nigeria in anything. Lawrence, we should not allow any ex-president or whoever call themselves to speak for our tribe. Baba Clef Wallet me. Yes, Nigeria isn't a nation, but rather a contraction of incompatible of people and ethnicities with nothing in common. Not that we are not going to live with some of them, but as we speak today, there's an agenda by many of them to take what belongs to us. What ilé gbogbo èèyàn tó ní Kwara.
your identity is in crisis. And if you leave it like that, in another many years to come, you will lose that identity forever and never anymore. One man that is still carrying our identity, and many of them like that, is Igboho. Púpọ̀ ní wọ́n kọlà mọ́. Níbo ló máa fi identity ẹ̀ sí pẹ̀lú látọkọ yẹn. À ń sọ̀rọ̀ nípa nation. A nation is a type of social organization where collective identity, a national identity, has emerged from combination of shared futures. What is the full meaning of nation? A large body of people associated with a particular territory. Ṣé ilẹ̀ tí mò ń béèrè fún yìí, ṣé ilẹ̀ Anambra ni? Ṣé Enugu ni mo ti ní ká lọ gbalẹ̀? Babawa Orubani, the Biafra war was orchestrated to push others into Yorubaland to erase Yoruba identity. Is it worth fighting for Yoruba identity? Is it worth it? Should we abandon this project and accept Nigeria to continue to flourish, to move forward? Eshegoni, any nuisance on this platform, please block them off. Orubani, yes, we have to fight against this erasure. Àwa gan nísìn àbímọ púpọ̀ mọ́. Kò dàbí irú àwọn bàbá tí wá tó yẹ pé wọ́n bí tó pọ̀. My dad had a lot of children. Idly lẹ́lòmíì fi ń bí méjì nísìn nílẹ̀ Yorùbá. That means we might also decline in population in terms of ẹ̀yà tiwa ni mo mean o, because táwọn ọba reproduce ló pọ̀, táwọn then reproduce ló pọ̀, they will become. Fulani is already telling us that they are the superior. They are only 6% across Nigeria, even as Nigeria stands today. And that's what we are saying to Tinubu: deal with this issue once and for all, dissolve this union, let everybody goes back to their own territory and rebuild, and allow people to stay there based on our new terms and conditions. Tó bá pé wọn wá gbé pẹ̀lú wa, tó bá pé wọn ó padà lọ sí north, kó padà lọ sílẹ̀ Igbo, kò ń ṣe dandan. Wọ́n ní Tinubu is a Fulani agent. Adam Zolamilekon ni no Yoruba nation, no Nigeria. Olatoni Ages ni Nigeria consists many nations. Yoruba, Ijo, Igala, etc. And prior need, that is the biggest strategy they are using everywhere. They have plans to invade. Wani Tinubu is a Muslim man loyal to Fulani agenda. There are plenty wives and kids. Mélòó la wà ń bí nísìn, tá bá ti bí mẹ́ta apàdé mọ́, ìyàwó wa máa ní òun bímọ. Our fathers there were given a lot of children because they needed help on their farm. Ká tẹ̀ sọ pé ayé ti lajú nísìn. Bó ṣé a lè bí báwọn ṣe ń bí Fulani tó máa bí káàkiri bó ṣe ń bí síbí, I will abandon it. I'll be some, I abandon it. Should we be worried, for those of you that are saying you don't want us to have an independent country, should we be worried or not that if we remain one Nigeria, our life and our identity, let me not even put our life, should we be worried or not that should we remain in Nigeria today, our identity will still be secured? Can we guarantee our identity? Okay, nothing to be worried about. So tó bá gba identity wa, ká má worry. Ẹ ṣọ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá lẹ́yìn, àbọ̀ ọmọ Fulani. Do you know the meaning of identity? Ṣẹ̀ṣẹ̀ bá wa lórí ètò ni. Because I can give you the meaning of identity again. Because many of you don't know anything. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wá owó tẹ́ máa fi jẹun láàárọ̀ ẹ̀, òun lẹ̀ ń wá. This is your lecture room where we break it down to the layman. And tí mechanic bá ń gbọ́ mi báyìí nísìn, ó gbọ́dọ̀ lè gbọ́n tí mò ń sọ.
What is the difference between a country and a nation? While the terms country, state, and the nation are often used interchangeable, there is a difference. Ìyàtọ̀ wà láàrin country àti nation. A state is self-governing political entity. The term state can be used interchangeable with a country. A nation, however, is tight-knit group of people. Àwa ìran ọmọládé anífẹ̀ẹ́ ara wa ànífẹ̀ẹ́ ara wa kátẹ̀ kọ́kọ́ jọ wà papọ̀. Ẹ máa sọ Yorùbá ní Ọ̀ṣun, inú wa ń dùn. Ọmọ Ìgbò máa sọ pé láyé. Ṣé gọ́vnà Osun State Adeleke ṣó lè issue ultimatum pé gbogbo state nílẹ̀ Osun State kó bẹ̀rẹ̀ sí sọ Yorùbá bó ṣe ń sọ Germany àbí German? Is it possible? Is it possible? So possible pé kí gbogbo governor declare pé nílẹ̀ Yorùbá o ní gbogbo state wa ní southwest o from Monday, no, from the resumption date of the student next month, I believe, every school, every university, every polytechnic come and sọ Yorùbá. Is it possible? Why then will you go to Turkey and you will have to learn their language to study there? Many Nigerians are studying in Turkey, especially our Oosa. They study close to that area because of the Arabic that they speak in Turkey. What prefer, and people from the north, not even Hausa people from the north prefer to go to Turkey. They feel more comfortable, even though some of them will still don't want to come to London because English not only London. Tebarati, when the fight broke off in Sudan, was it Sudan lately? We realized that there were many Nigerians studying in Sudan. Do you know why? It's because the language is much closer to their own language. Èdè tó ń sọ yẹn, ó súnmọ́ra wọn. What is the full meaning of a nation? Tá bá sọ pé nation. Ẹ jẹ́ kó máa tán rẹ̀, ẹ ṣáfi sílẹ̀. Àkókò wọn náà ní làákàyè wọn báyìí kékeré ni. Látijọ́ tó ti débẹ̀ náà kí ló ṣe fún ẹ? Látijọ́ tó ti wà níbẹ̀, látọdún méjì tó ti wà níbẹ̀, ṣó lè dá lọ sílùú ẹ̀? Àìrísí sọ̀rọ̀ insecurity. I'm still giving you the background. The nation state is a system of organization defined by geography, politics, and culture. Are we the same with Igbos? Are we the same culture? Why should we force ourselves to live together as one? If we are in our own country, in our own nation, why do we need to worry to campaign in the north? Why do we need to worry to go and campaign in the southeast? For those of you that are saying Tinubu, he has probably 5 years. Toba tell us the next one after 2031. Then after 2031, what next? How old are you now? I will be probably in my 50s. I will be in my 50s. How old would you be? Can you guarantee that your identity will still remain? Not. Because Igbo never had a Nigerian president. Like, stop putting sentiment to the issue that we are discussing here. What we are discussing here is bigger than Tinubu. Tinubu will come and go, just like Awolowo came and go.
I will come and I will go. Ìjọ kan máa wà. Pam. Kí ló ṣe? Kọ́lọ́n fún alẹ́ ní gbogbo. À ń sọ̀rọ̀ future, present, long-term identity. Ẹ̀ ń sọ̀rọ̀ Tinubu. Tinubu kọ́. Tinubu ni. Mo kí ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí ìjókòó. I understand that many of you have lived in abject poverty due to what the politicians have done in your lives. So, the process it. But those that can process it knows that your identity is a problem. A nation is a large group of people who share common element of identity. Do we share the same with those in Nigeria? So why do I need to go and campaign when I'm in my own nation? What campaign do I need to go to the north when they would disagree with me? Because that's exactly what is happening right now. One disagree with Tinubu because we're not one. They would disagree with him because Nigeria is not a one country. So look at Omar Roko Sodo Areni, Tinubu Shen Roko Sodo Arawanisi. Buhari did more than that. It's not putting nepotism here. Kobaje. Koda, I want him to divide the military to 3. I have told him this at the beginning of his tenure 2 years ago. Tabani fighter jet manu, bawa kometa ko si Ibadan, fi kan si Ibadan, fi kan s'Osun, egbe kan s'Eko, so that ti wala ba te bere, we have fighter jet to fight back. That is what they've done. Babangida and all of them pushed everything back to the north for many years. So by now, Tinubu should be winding down. I'm not talking about 2027 because they can kill him. We don't know. He can die. Nobody knows. Anything can happen. What next is what many of you don't understand. I saw Ile Yoruba and saw Tinubu. Che Tinubu lo Ile Yoruba ni. Che Tinubu lo Ile Oduduwa. Because many of you, your brain needs to be fried. And sort of the most important part of our life today, and sort of Tinubu has enjoyed life. Bo win, because they think of Fantomache, he will still have a better life with his children and the grandchildren. But we are talking about our land that Britain colonized for many years, took people as slaves for thousands of years. Muki Prince Adewale. That's what we are discussing here. Can you come about Tinubu win in 2027? Win 2027. Buhari did 8 years. Buhari ti bati eloni san putuku elorun. I traveled to Ekiti. I didn't see the impact of Tinubu on the road. So kiwani kila n sọ̀rọ̀. Ṣé ìyà ọ̀jẹ̀ yín lórí títì ni? I went to Akure. I didn't see the impact of Tinubu. All I saw is poverty across Yorubaland. So when they concern us with Tinubu, Tinubu has what it takes to divide the union now. It's entirely up to him to do so or not. If he does it, his name will be remembered for a very long time. If he failed to do it and the situation goes to the next stage, his name will still be remembered. Yugoslavia was a country that they won many times. That Ile-Ife, they refused to accept the truth that there is what they call identity crisis until Yugoslavia went into a breakup. Nigeria will break up. There's no doubt about it. There's no amount of your prayer. It is too late. The country will divide. The dissolution of Nigeria would happen. The breakup of Yugoslavia was a complex, multi-facet process that began with the death of the leader Giuseppe Broz Tito in 1980. 1980 is just how many years ago?
leading to the rise of nationalism and eventually the disintegration of the country into several smaller republic states, started in 1991. Talobin in 1990. You were born in 1990, but there was a country that was already breaking up in that time. Nigeria is facing the same situation. It will break. Whether with Tinubu or not, Nigeria will break. But we go for 2020, 30, Nigeria will break. The end of Nigeria is where we are playing right now. Everybody knows that. But many people are living in denial. It has been done before in some countries. It will replicate itself in Nigeria. It is getting closer. But to avoid the bloodshed is why we are saying to the government to look into the situation so that there will be minimum bloodshed of lives and we can still have cordial relationship with the neighbors, that we will all become full independent country, the Biafra, the Arewa, the Ijo, or whatever they want to call themselves. But if we fail to do that, then there will still be long bitterness among us for a very long time. Let's take that back. The breakup of Yugoslavia was a complex, multifaceted process that began with the death of leader Giuseppe Broz Tito in 1980, leading to the rise of nationalism and eventually the disintegration of the country into several smaller republics starting in 1991. The key factors included rising ethnic nationalism, particularly the Serbian ultra-nationalism under President Slobodan Milosevic. He died in the prison. We pray Tinubu's own is not going to be the same. Baba Akintoye have warned him. Pẹ̀lú lẹ́tà tó ti kọ sí. Pé ṣé ó rántí pé ìtàn bọ̀bọ̀ kan wà tó ń pè ní President Slobodan Milosevic. Slobodan Milosevic was a Yugoslavia and a Serbian politician, just like Tinubu is a politician today, from the southwest part of Nigeria called Yorubaland. Who was the president of Serbia from 1989, 90, 91, 92, 93, 94, 95, 96, 97. Over 8 years, the country ended up to break up, and he died because he refused to accept the truth that Yugoslavia was just like what was happening Tinubu for 2027. Tinubu for 2027. Because if the country goes into a full-blown war, Tinubu will be taken to the ICC. And if he's lucky, he might spend time in the prison for the death of many people that occur in Nigeria, or he might eventually die peacefully in the prison. It has been done before. It is not new. So in the interest of everybody, Tinubu should call for dissolution of the country, but he's not going to do so. Mukibaba Mustafa, good morning. Let's give you the background of Yugoslavia. Yugoslavia not she queen. So what does that look on me? Actually, pé o mọ̀ tẹ́lẹ̀ ni ọ̀pọ̀ ilé ní ó lè bá ilé ní orí TVC, ó lè bá lórí NTA, ó lè show ilé lórí Big Brother, orí KoikiMedia nìkan ló ti lè gbọ́. Mo kí bàbá John Boko. Ó lè bá pàdé ọ̀rọ̀ báyìí, ó lè bá pàdé ní analysis báyìí lórí Seun Akinbaloye, because ọ̀rọ̀ Nigeria ni Seun Akinbaloye ti ń sọ for many years tí kò dẹ̀ any impact lórí life anybody. He's a good friend of mine.
Jide Otito, I was listening to him regarding our Tolobade analysis. Ẹjọ́ tó máa rò títí nìyẹn bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat ẹjọ́ tó máa rò náà nìyẹn. À ń sọ̀rọ̀ níbí báyìí dissolution of Nigeria ni kò sí àní níbẹ̀ Nigeria kọ́ ló máa kọ́kọ́ pín Nigeria dẹ̀ kọ́ ló máa jẹ́ the last country tó máa pín lágbàáyé. Many countries will dissolve. Nigeria is one of them. How soon, how quick is what we don't know. Ó ń lọ díẹ̀ ní wẹ́rẹ́wẹ́. Àwọn àdèlá ni sí àgbẹ̀yìn. But in tó wá yà mí lẹ́nu ni pé ìwọ ọmọ Nigeria àbí ìwọ ọmọ Yorùbá mo ń bí ẹlẹ́ǹkan sí. Why do you think you are calling Nigeria? Ó lè dá mi lóhùn. Are we truly Nigerians? Mo ti ṣàlàyé yẹn fún ẹ based on identity. Òun lélẹ̀ one people. Ṣé one people ni wá nínú Nigeria? Mo ń gbé ní north kí ni ẹ ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ. Ó bá àwọn ẹ̀kọ́ gbé èbí mi náà ń gbé ní UK. Ohun mi ni mo ṣe ń gbé ní UK. Ohun ẹ̀ ló ṣe ń gbé ní Sokoto. Problem ti ẹ nìyẹn kò ṣe problem tàwa. Torí òun gbé ní Sokoto mi pé ká má gba country tiwa. Ìwọ ló fẹ́ gbé ní Sokoto nílẹ̀ Haúsá ibẹ̀ lọ bí ẹ sí kò mátà. Yorubaland, the biggest nation land in Africa. Ó wá rò pé Britain máa fi sílẹ̀ kẹ́ lè lọ ṣe tí àwọn ò tí ṣe. One culture. Báwo ni culture wá ṣe yàtọ̀ sí àwọn tó kù? Ó pọ̀ rẹpẹtẹ. Bí bá dé fìlà báyìí nísìn, lọ́wọ́ tún báyìí, ta ló mọ mí nìyẹn? Bí mo ṣe dé fìlà sọ́wọ́ tún tó bá jẹ́ ọmọ Yorùbá. Èmi náà ṣe mọ́ ni mo mọ tẹ́lẹ̀ ọmọ àpárọ̀. Tó bá dé fìlà sọ́wọ́ òsì báyìí, kí ló indicate? Ẹ bá wa sọ̀rọ̀ náà ibẹ̀ àwa ọmọ Yorùbá ọ̀tún ẹ̀yin ọ̀túnmọ̀ yẹn ni. Èyí ìyá wa tẹ́ wà lórí ètò. Bí mo kí àwa Táíwò Kíkẹ́ Fásọmí ṣé single man ni ẹ̀ṣọ́ tí yàn bá dé sọ́wọ́ òsì single tí yàn bá dé sọ́wọ́ ọ̀tún kí ló jẹ́ no married ni o ẹ̀yin gan mọ́jàre tí yàn bá dé fìlà sọ́wọ́ òsì báyìí bí mo ṣe dé sọ́wọ́ òsì ẹ mú mọ́ bí kámẹ́rà mi ṣe ń ṣò lọ́dọ̀ tí yín on my left hand side ẹ ṣàwọ́wọ́ left mi ibẹ̀ ni fìlà yìí ló point sí alele tó ń send a request àwọn àràbò yìí. The more I learn about Yoruba culture, the history, the more I realize how much we have been robbed. Kò ń ṣe kékeré. Mo kí it means you are married by the right. Ṣé right ni married? Ṣé right hand mi? Àbí èmi ni mo dẹ̀ ṣe dáadáa ni màá tún béèrè again mi pé mi náà ṣe nǹkan ni. Gbogbo ilé mi náà yíyá money. This is who we are. Left is for single, right hand is for married. Ẹ ṣe. Ṣàtìgbà right hand is married. Ìyẹn ọwọ́ tún mi báyìí. Ọwọ́ òsì ni single. Ṣé mo wá single báyìí tí mo lọ gbé sọ́wọ́ òsì? Àwọn ọmọ kéékèèké àwọn ọmọ dẹ́mdẹ́m àmà wò mí báyìí pa. Bàbá yìí tó dẹ̀ náà ti marry. Ṣàmálè wa tó fẹ́ dádì báyìí. Ṣe rí culture wa. Ṣe rí bọ́ọ̀lù ṣe dá wa. Just fìlà lásán. Left is for single, okay? Ẹ ṣe gan ni. Left is for single, ìyẹn left hand mi àbí. So tí bá dá padà báyìí nísìn sí right married mo ti di married man báyìí. Báwo ni Igbo ṣe fi mọ ilé tá a bá sọ fún? Tó bá ń ṣe pé Igbo tó ti ń bá wa gbé tó mọ culture wa. Talking drum mo gbé yẹn lọ sí London mo ti gbé kan lọ fún àwọn ọmọ Oòduà mo tẹ̀ ti lò bẹ́ẹ̀ mo fi gbé padà wá but màá ní láti túra mi ti bá ń lọ. Ẹ̀wọ̀n tó yìnbó ẹ̀wọ̀n bọ́ ṣe destroy culture wa. Fìlà lásán ni o kíyàn lọ sójú agbo báyìí nísìn mo wá fẹ́ èmi tí mo ti marry mo wá rá àwọn ọmọ tó fine mo yá sáré yí fìlà padà àkè mọ̀. Àwọn obìnrin tó bá dẹ̀ mọ culture náà tó bá ń wo fìlà yẹn pé fine boy fine man kò ní mọ̀ pé èèyàn ti marry. But nígbà tó bá ti gbé fìlà báyìí àfi tó bá jẹ́ tó fẹ́ ṣe ṣìnà pé kí ní kàn án gbogbo ẹ̀ náà jíjẹ náà la máa ń jẹ àbí àwọn obìnrin àwọn ọkùnrin kan náà máa ń di kò mí pọ̀ márì mo kàn fi yẹn ṣe the kind of who we are. Àwa kóra wa sáàárín àwọn ìdọ̀tí for many decades. Àwa ní ká yọra wa kúrò ìyàn kan wá ní I am in Nigeria, I go die as a Nigeria. Tí ọmọ tó ń sọ
má defend Nigeria tó mọ̀, ó lè má mọ̀ tẹ́lẹ̀ but tó bá ti ń gbọ́ KoikiMedia wàá rọra máa yọ díẹ̀ mo mọ̀ kó pẹ́ kó lè tó yọ tán. Wọ́n ní kí n wo ti CSI náà, ibo ni CSI dé tí wọ́n sí married man ó lágbára àdúgbò fọlọ́. You can see why. Look, ọ̀rọ̀ Tinubu kọ́ là ń sọ. Tinubu is already in the power. He could need another 4 years to dissolve Nigeria. I have told you this many times. He doesn't need 4 years more to dissolve Nigeria. He's just putting himself in another danger. You know, Connie, I wonder how Oyinbo manipulated our forefathers. Ó deep gan. Èmi náà lè mọ gbogbo ẹ̀, but ó deep. But mo mọ̀ pé bàtẹ́ mi dé slave museum ní Liverpool. Wàá sunkún jáde bẹ́ẹ̀. Nìkan tán ni wọ́n gbà tó fi ń tẹrú dànù. Ibẹ̀ kọ́ la fi lọ láàárọ̀ ẹ̀. Torí àwọn egbò kan wà tíyàn bá rántí ẹ̀. Mo dé ti Benin, wọ́n pè bẹ́ẹ̀ ní tiwa ní point of no return ní ti Badagry, tọ̀dọ̀ tí wọ́n ní door of no return níbi tó kọ́ àwọn ẹrú gbà. Lọ wo lineage ẹ̀ padà, wàá rí èèyàn kan nínú àwọn lineage ẹ̀ tó kó lẹ́rú lọ sílùú òyìnbó. Torí àti wá ń gbé ayé tó da nísìnyí, a wà lórí TikTok, a wà lórí Twitter, mo kẹ́yìn bàbá wa, àbí Ọlọ́run sì máa jẹ́ kó dáa, Koiki ẹ ṣe sùúrù, Nàìjíríà yẹn sì máa dáa. No, kí ni reason tẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀? Kí ni argument tí tẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀? Àwọn tó ní gan mọ̀ pé Nàìjíríà ò lè dá, ká máa tẹ̀tí wàá sọ àwa tá à ń bẹ Ọlọ́run. Tomorrow, all the way in Ile-Ife, ẹ jẹ́ ká lọ yẹ bàbá wa Oloye Adeyemo Igboho Oosa. Mo mọ̀ pé owó mọ́tò wọn gbogbo ẹ̀ wọ́n. Mr. Larry ní lórí Instagram ní tí bọ̀bọ̀ yìí sọ we must out of this mess. Tabatori another word a lè lò tó ju mess lọ. Èmi náà mọ̀ tẹ́lẹ̀ tó yìí, a kò mọ̀ pé ọkọ̀ owó wa papọ̀, bọ̀ láàrin 4-5 years yìí, in tí mo ti mọ̀ àti tí mo ti fojú mi rí, ìyàn kan gbọ́dọ̀ sọ̀rọ̀ Nàìjíríà kí n defend ẹ̀. A máa dọ́dọ̀ bàbá wa Ooni Òrìṣà, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, CFR, 51st and the current Ooni of Ife. Níjọ́ Saturday ọ̀la yìí, gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Ọ̀ṣun pátá, ẹ jẹ́ ká wá welcome bàbá wa. Is it not the same people that govern Nigeria that will rule Yoruba Nation? Ṣé rí gbogbo ìbéèrè tẹ́ máa ń béèrè yìí, ẹ má ẹ̀ka máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní làákàyè. Okay? Is it not the same people that govern Nigeria that will rule the Yoruba Nation? Ọ̀rọ̀ tó ní làákàyè lẹ́ ń béèrè yẹn. Ẹ ń béèrè bẹ́ẹ̀ tó òyìnbó dẹ̀ lẹ kọ síta yìí nísìn, ó ṣòpẹ́ at least ẹ kàwé díẹ̀. So ẹ má sọ̀rọ̀ tó ní làákàyè ní bíbá, ẹ sọ̀rọ̀ tó ní làákàyè, ẹ lè sọ nǹkan míì. Ọ̀rọ̀ tó ní làákàyè ní béèrè tẹ́ ń béèrè yẹn. Is it not the same people? Ṣé òfin Nàìjíríà la máa fi lò lẹ̀ tàbá débi tá à ń lọ? Mo ń béèrè ní o. Ṣé òfin London? No, it's not. That question, Sherry, question ẹ máa béèrè yẹn is still the same poverty mentality tẹ̀ Nàìjíríà tó ṣe fún yín. Mo ṣe dé London nísìn, kí ló òfin Nàìjíríà láti fi máa operate ní London. It's just a basic thing to know. How can you say tabadele Yorubaland yìí nísìn, Dàpọ̀ Abíọ́dún ló máa ṣe governor? Ṣé governor Nàìjíríà la fẹ́ ṣe ni tabadébẹ̀?
Yeah, I mean, for me, it's when you ask that kind of question, president, you can be our president, you can be our governor. If the constitution says you have, constitution them our. Nigeria on the constitution. Constitution tí Tinubu fi ń govern nísìn kò represent èmi, kò represent ẹ̀yin, mo dé Èkìtì, mo dé Àkúrẹ́, mo rí impact Tinubu government àti state àti federal. Ẹ má tẹ̀ ṣẹ́rí local government, ẹ má tẹ̀ bá mi sọ̀rọ̀ local government kankan mọ́ ní Nàìjíríà láyé. Mo ti máa ń sọ pé 191 local government la ní nílẹ̀ Yorùbá ní Southwest is as useless as tissue paper. Mo wo local government fi dárúkọ àwọn local government mọ̀. I mean, even as we are driving, ìta ló máa ti mọ̀ pé inú ilé máa gbádùn. Àkúrẹ́ airport ẹ lọ síbẹ̀ láàárọ̀ ẹ̀ ẹ ya picture signboard yẹn kẹ mú fá fún mi kí wọ́n á fi wọ̀n níta. This is the reason why Tasha sọ pé you cannot be deceived by politicians again when we are talking about self-determination. Because the same politicians are just under the same British system. They're all the same. À ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn wá lọ́kàn, ẹ̀ ń sọ̀rọ̀ Tinubu. Ṣé nǹkan tí ó ń dùn wá lọ́kàn ṣó dùn Tinubu lọ́kàn ni? Kò dùn Tinubu náà. Tinubu was on exile in Milton Keynes. He lives abroad for many years until he's returned back home after Abacha died. But sentiment lẹ́yìn kan máa ń fi sí, ẹ̀yin tẹ̀lé ń fi sentiment Tinubu yìí sí, ẹ̀yin gan ni ìyà ń jẹ jù. Okay, ó bá níyà ò jẹ́, sọ state ẹ̀ fún mi, ẹ sọ ìwọ tó bá níyà ò jẹ́ fún mi ní orúkọ state ẹ̀, kó wá sọ pé kí wọ́n á béèrè pé nígbà wo ló lọ sí state ẹ̀ gbẹ̀yìn, kó wá sọ títì tó gbà débẹ̀. Kò sọ títì tó gbà débẹ̀ pé láti Èkó mo gbà báyò tó dẹ̀ fi débẹ̀. But lórí identity mo sì dúró lé lórí, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Yugoslavia. Torí ẹlòmíì ò mọ̀ pé country ti pín rí, kò gbọ́ rí. Àtẹ̀gbàdúrà kí Tinubu kú, I don't pray for his death, but eventualities of life, anything can happen. Èmi náà lè sùn kí n má dìde, èèyàn lè l'accident, anything can happen. À ń bẹ Ọlọ́run k'Ọlọ́run fún gbogbo alẹ́ mi gbogbo ni. Ọmọ kékeré ń kú, àgbàlagbà ń kú. So bí Tinubu náà bá rò pé òun máa wà exist títí di 2031 tó bá wọn lọ́hùn bẹ́ẹ̀, bó tó bá ṣe pẹ́kẹ́ Shettima gbàjọba nìyẹn, a padà sí square one àbí. Mo ń bèrè ní Buhari ó kú ní 2017, evidence ìyẹn Nnamdi Kanu ló sọ bẹ́ẹ̀, but officially Buhari kú, ó ti lọ báyìí. Ta ló máa wá sáyé tó lè lọ? But ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, ìran ọmọ aládé kò lè parẹ́, but tí a bá jàjà yẹn Fúlàní máa gbà mọ́ yín lọ́wọ́. Mo ń bọ̀ ní tó fẹ́ wọlé lórí TikTok. Let's go back to Yugoslavia lẹ́ẹ̀kan sí. Àti sọ mí ní nation, tẹ́ ẹ bá mọ̀ ẹ bèrè lọ́wọ́ mi again kí n tún sọ. Ibi báyìí ni lecture room yín, in tó bá yé yín ẹ bèrè. But ẹ má bèrè ìbéèrè. It is the same people but it will not with 419 laws. Bẹ́ẹ̀ni, a lè lé Tinubu kúrò nílẹ̀ Yorùbá tá bá gba country now. Tíṣe yìí Tinubu bá náà fẹ́ wá jẹ́ nǹkan kan nílẹ̀ wa, ó máa follow protocol ni. Kò ní sí irú eléyìí tẹ́ ń ṣe tó ń pè ní gbẹ̀gìrì àtewédú politics tẹ́ ń ṣe. Torí politics tẹ́ ń ṣe Nàìjíríà, politics gbẹ̀gìrì àtewédú, politics tó ní any impact in the lives of the people. That is the kind of politics you are playing in that contraction in Nigeria. The politics that doesn't have any impact in the lives of the people. Let's go back to Yugoslavia.
These are the key factors. Mo ti délé mo ti àbálẹ̀ ṣe mọ̀ mo ti gbá wèrè ẹ̀ sínú gbó ọmọ àlè àwọn ọmọ Fúlàní wọ́n gbọ́ Yorùbá ju kí ló dálẹ̀ lọ nísìn àní kan wọ́n sẹ́ni fídíò kan sí mi mo ṣẹ̀wó tán náà àkọ́fí máa play fídíò kankan mọ́ lórí platform wa nísìn ni ó ti sọ̀rọ̀ lọ náà yẹn wá ń bí padà lórí TikTok náà lọ ti ṣe fídíò yẹn bọ́ ti gbé sórí YouTube ó wá ń bí pé ṣé Fúlàní nìyẹn ó náà làwọn ní Kwara wọ́n ti pọ̀ láàrin àwọn ọmọ àlè àwọn ọmọ ọ̀ràn kíran èmi ti ń sọ ó ti ń kéwì gan sef láàrin wọn ẹ̀kọ́ máa ṣe máa mọ̀ pé Fúlàní ni kò sí bó ṣe lè sọ̀rọ̀ lọ after 5 minutes ẹ ti mọ̀ pé Fúlàní ló sọ̀rọ̀ yẹn àwọn ọmọ àlè ó kù díẹ̀ ọ̀rọ̀ tí ó kù díẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ wọ́n ní ká kọ́kọ́ lé kinní kan lọ́nà ká tó wá padà sílé òun lọ̀rọ̀ yín ó kù díẹ̀ òun lélẹ́yìí mo ní play video yẹn bọ́ mo lè fún yín ní ẹni tó bá fẹ́ lọ sí Think Yoruba lórúkọ platform yẹn. We will collect Yorubaland soon, Fulani man says on the live. They have become so bold that tí yàn bá ń gbọ́rọ̀ wọn gan yàn fẹ́ lè bẹ́ wọn lórí dànù níbi tó wà bold sí nísìn. 2 hours into the program àdẹ̀ tí touch security tí mo fi gbọ́rọ̀ lé lórí so mo kí gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ wa lọ́tún lọ́sì ẹ kú àdúró tí iléeṣẹ́ wa ẹ má gbàgbé gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè fún wa a tún lọ Ile-Ife lọ́la àwọn staff mi tí mọ́tò tí ó wà ní Àkúrẹ́ bá ti ready they will be making their way straight to Ife láti lọ prepare. We have been brainwashed and we got a lot of mixed breed Fulani amongst us tó ń ṣe kékeré tó ń ṣe ẹyọkan tó ń ṣe méjì Fulani tó ń gbé pẹ̀lú wa nísìn. Bọ̀ mo kéyìí ẹ jẹ́ ká gbọ́ ìtẹ́ arákùnrin fẹ́ sọ briefly ká tó máa continue nǹkan ọgbọ́n tó fẹ́ sọ. Mo kí màmá tó bí mi lọ́mọ ẹgbọ́n sókè mo kí bàbá wa John Ògúnmúyìwá ẹgbọ́n sókè Mr. Matic agbọ́n tẹ́fẹ́ bá wa sọ àgbọ́n yín ẹ káàbọ̀ ẹ káàárọ̀ sà àti dání lọ ó dẹ̀ mẹ́ta nísìn Ọlọ́run nìkan ni bàbá èmi ṣe bàbá ẹgbọ́n sókè Ọlọ́run ló ń ṣe sà. ẹ wò Nàìjíríà tàbá tètè ṣe tàbá yìí ṣe pápápá náà olórí burúkú làwọn kìíní yẹn nǹkan tó ń ṣe ó ń ju agbára lọ kì í ṣe ìdí àgbàdo fi ojú àwọn Fúlàní ní kì í ṣe Fúlàní nìkan ló ń ṣe kìíní àti Dangote àti gbogbo ẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ó tẹ́rì gbùgbùn sá. ìwé mi báyìí mọ̀wé ni mo wà. mọ̀wé bá fọ. estate kan mo ń gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sá. ok ẹ má dárúkọ estate yẹn má sọ lọ. estate kan mo ń gbé bẹ́ẹ̀. àmọ́ dárúkọ ẹ̀. inú estate kan mo ń gbé bẹ́ẹ̀. so àwọn kìíní yẹn wọ́n ti sọ fún wọn kí wọ́n má dẹ̀yàn wá sí má kú ẹ̀wọ̀n mọ́. ọtí náà tí wọn bá dà láàárọ̀ wọn máa dà lálẹ́. ó ní táìmù kan tí mo lọ sí VG so tí mo ṣe ń bọ̀ bíi 2 o'clock ni wọ́n dẹ̀yàn yẹn kọjá lọ mú ní àwọn kìíní yìí gbọ́rọ̀ ni but mo ní láti kọ́kọ́ dúró fún wọn mo kàrí táwọn ọmọlú yẹn kọjá báyìí wọ́n sáà lọ tán èmi náà ṣe wáyà kọjá àtẹ̀mí padà bọ́ síta wọn kì í gbọ́rọ̀ rárá ó ti wù mí kí n join life yìí ti pẹ́ but kò sí ilé ẹ̀ṣẹ̀ fẹ́ bí mo ṣe fẹ́ ṣe ọ̀tọ̀ ẹni tí mo padà rí lórí TikTok yìí ẹ ṣé gan ni sá. mi tòótọ́ yìí máa ń join life mi ní. mo dúpẹ́ àmì lórí ẹ ṣé gan ni. dáadáa. ẹ wọ́n block mi lórí TikTok for many years kó tó di pa tó wá padà wá sórí TikTok again so tó fà nìyẹn. Ọlọ́run ní ká dúpẹ́ fún kò ṣàwà Ọlọ́run dẹ̀ ló ń tò. A máa bọ́ nínú wàhálà yẹn ó pẹ́ lójú ni ṣẹ́rí tó ṣì ń jẹ́ kí olùgbàpọ̀npẹ́ ni pé àwọn kan ń rò pé àwa tá à ń ṣe movement à nífẹ̀ẹ́ Tinubu so àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ Tinubu àwọn rò pé Tinubu ń kọ́
ó níbi kan tó ń gbé wọn lọ, èmi ò ní kò síbi tó ń gbé wọn lọ, but there are a lot of things that can happen between now and 2031. From beginning, we go for wọlé àdúgbò wọlé. Èmi sọ fún everybody pé kò sí nǹkan tí màá ìfẹ́ wá ṣe fún anybody. Okay. Tèmi gan máa lówó lọ́wọ́ àti pé mo lówó kan lọ́wọ́ pé kí màá ti sá lọ because ibi tí ó sì security tí ó sì nǹkan. Àwọn iṣẹ́ tá à ń ṣe gan sometimes gan láàrin ọdún kan a lè má ṣiṣẹ́ oṣù mẹ́ta kan wá ní. A lè má ṣiṣẹ́ oṣù mẹ́ta building contractor ní a lè má ṣiṣẹ́ oṣù mẹ́ta kí wọ́n ara ń ṣe kí gangan ní fi help wa Nàìjíríà tá à ń jẹ́ kò help wa. Bẹ́ẹ̀ ẹ má bínú bẹ́ẹ̀ ṣe jẹ́ building contractor yẹn mo ń wo engineering work kan ní orí Instagram lánàá. Tíyàn bá dé ní China ni o, tíyàn bá lọ sí floor kan báyìí ó ti wà ní 22nd floor, tó bá tún padà wá sí sàlẹ̀ báyìí ó wà ní street level. Mo mọ bọ́nà ṣe engineering kìíní yẹn. Tẹ bá lọ báyìí ẹ máa wà ní 22nd floor, lórí 22nd floor yẹn another life ni ibẹ̀ yẹn ó ní city ni, but tẹ bá tún wá sí sàlẹ̀ báyìí ẹ máa level pẹ̀lú títì padà. So mo kàn wá wọ́n dàgbà tẹ́yìn sọ nísìnyí pé building and construction ní ilẹ̀ ń ṣe gbogbo bìkan náà kọ̀ la máa kọ́lé sí because a fẹ́ keep reserve wa gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tí mo rí l'Ákúrẹ́ ní Èkìtì yẹn ó yẹ ká ti kọ́lé rẹpẹtẹ, ilé rẹpẹtẹ, irú ẹ̀yin nísìn kápítà níyìn ni, window lẹ máa fix ni, air condition ni, fan ni, iná lẹ máa ṣe ni, kò tẹ̀ jẹ́ kẹ́ máa sọ pé ẹ̀ níṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe wà ní Mọ̀wé Ìbàfọ̀ yẹn wọ́n lè employ yín kẹ́ lọ gbé l'Ékìtì kẹ́ máa ṣiṣẹ́ níbẹ̀ tó bá di bó ṣe di Friday báyìí nísìn tẹ́ bá ṣíwọ́ ṣẹ́ ẹ̀ wá kí àwọn family yín padà ní Ìbàfọ̀ bó ṣe jẹ́ kí ilé ayé rí nìyẹn. Ìyàn kan náà rí clip yẹn ṣe rí pé ibi báyìí ò ń ṣe ká máa parọ́ kí lè fẹ́ fi rọ́ṣe. Mo rí lórí Instagram lánàá first time tí ma rí fídíò yẹn nìyẹn tíyàn bá wà níbì kan ẹ wà ní 22nd floor kẹmọ tó ń pè 22nd floor tó bá dẹ̀ tó padà wá sí kò ń ṣe pé láàrin ìrìn náà ni o máa rìn náà ni o bọ̀bọ̀ yẹn ó ń rìn náà ni o bó tún ṣe rìn báyìí ó tún ti wà ní ground level floor. So why tí àwọn èèyàn wọ̀ rí lé gbé olóyè ò lè lọ sí everywhere kó lọ Ìgbẹ́tì gbogbo bẹ̀ yẹn gbogbo bí kọ́ lolóyè máa dá fàdé àti lọ but they will try àwọn tó ń tètò yẹn. When I saw it I keep wondering ìyàn kan náà to confirm it. So tẹ́yìn tí wàá jẹ́ engineer nísìn ẹ wá ń sùn ẹ̀ ń jí kí ẹ kó rí bẹ́ẹ̀ kò tẹ́ sọ̀rọ̀ màálù là ń sọ nísìn àná àwọn èèyàn fẹ́ kí ṣe rí òyìnbó èmi ti sọ fún wa Britain ló báàkì Fúlàní. Britain tẹ̀ rìn yẹn tẹ́mi gbé tí mo gbé yẹn àwọn engineering tó báàkì Fúlàní tí a fi ń jẹ̀yà lẹ́ni tó fi gba identity lọ́wọ́ wa. Wọ́n mọ̀ pé tíran Oòduà ìran Yorùbá whichever one you want to call it tá bá lè dìde pẹ́rẹ́ tá bá dìde in our feet tá dìde tán gbogbo Africa #1 á settle down. Ẹ mọ̀ wá option máa wà fẹ́ tó fẹ́ lọ sí London pé ṣé òun lè lọ sí Èkìtì lọ gbé l'Ékìtì kan fóun ní resident permit kó máa ṣiṣẹ́ instead tó máa fi lọ sí London. Gbogbo ọmọ Yorùbá tó ń bẹ níta ààrẹ tó wà ní ìyàn kan wà ní last week òun wà ní Iraq ẹni tó wà ní Afghanistan ẹni tó wà ní Morocco gbogbo wa kọ́kọ́ padà wálé náà but àwa ò lè dá ṣiṣẹ́ yẹn ibi tá a ti máa nídìí àwọn labourer tó máa wá sílé tó máa wá bá wa ṣiṣẹ́ àwa fún wọn ní resident permit ọdún 2 ni kò sẹ́ni tó máa lè gba passport wa anyhow because o kò lè gba passport British o lè gba passport Canada o lè gba passport America ní sí yẹn tẹ́ ń gbóná rẹpẹtẹ pẹ̀lú Trump. This is what we are saying to our people in terms of àwọn èèyàn wa nìyẹn kí lè ní ṣe pẹ̀lú Tinubu nísìn Ṣèyí Tinubu ń gbádùn ayé ẹ̀ nísìn Ṣèyí Tinubu ò dánimọ̀ nísìn tó bá ń lọ báyìí nísìn pẹ̀lú convoy burúkú ẹjọ́ máa kọ ló bá try. We are talking about the lives of millions of people, not the lives of few. Lanso nísìn ẹ bá a gbóhùn sókè mo kí bàbá wa rí ìjìnà ẹ káàbọ̀ sà. Gbogbo nǹkan yẹn wà wo bóyá wọn kì í wo àwọn ọ̀nà tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ṣebí àwọn tó jẹ́ gọ́vnà pírẹsidẹ́ǹtì wà ṣé wọ́n ń lọ síbẹ̀. Ojoojúmọ́ ni ṣebí gọ́vnà ṣú ṣe ṣẹ́ẹ̀dẹ̀ láti Amẹ́ríkà ní pẹ̀lú Davido Adeleke ṣèbó ṣẹ̀dẹ̀ ni. Tẹ́ṣe máa kú
tó ṣe máa kówó jẹ tó ṣe máa ṣe gbogbo ẹ̀ náà ṣe máa wá èmi ti sọ for me èmi ti sọ pé kò sí nǹkan tí bàbá yẹn fẹ́ ṣe bàbá yẹn ká fẹ́ jẹ orúkọ. tó bá tẹ ẹ má tẹ ní pé kò sí nǹkan tó fẹ́ ṣe ẹ jẹ́ ká tẹ accept pé ó ń ṣe mò ń wo wọn ṣó foreign reserve wa lánàá wọn ló ti lọ sí 41 billion mo ní Tinubu káre láyé ó ṣiṣẹ́ mo kàn sọ bẹ́ẹ̀ ìjọ tó bá lọ tán ìjọ tó bá kúrò lórí oyè wọ́n ná 41 billion yẹn gbẹ within 1 month àwọn olùwèrè tó wà ní north yẹn wọ́n ná gbẹ àfi kí Tinubu náà yà kó gbogbo ẹ̀ kúrò níbẹ̀ kó tó máa lọ kó jẹ gbogbo ẹ̀ èmi ò mind àní kó tẹ̀ fi gbogbo wọn wá túnlẹ̀ Yorùbá ṣe ká dẹ̀ máa lọ kó ayé ò bàjẹ́ ó ti gbìyànjú wọn nírọ́ kó tún lọ sí 2027 ó dà pa àwọn èèyàn kan tó ń bọ̀. gbogbo wọn náà ń béèrè lọ́wọ́ yìí tó bá ṣe fún wa kò sí nǹkan tí orúkọ ò ní parẹ́ náà kí ni kó mọ kó tó for me mi ò mọ. mo kí ọmọ Bọ́lájí Àfùlá tó jọ mẹ́ta. my best landlord in the world ibo ni Tinubu ò nílé sí kò síbi tí ò nílé sí náà. bẹ́ẹ̀ ni. kí wàá ní gàdúrà kí ni àwọn kìíní yìí ó ti mọ̀ pé ẹranko ni wọ́n òkè àìṣe ìyá kan àìṣe èdè kan fi tú wa sílẹ̀ yẹ ká máa lọ lọ́kọ́ ká kó tó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. àníṣe Britain ní sẹ́ẹ̀ ebi yẹn ni David Lammy ṣe sọ bí àwọn èèyàn gbọ́ program tí mo ṣe yẹn David Lammy ní Nàìjíríà máa da ní 2075 èmi àti pé 97 years old ṣé mi wá lè dúró títí di 97 years old kí Nàìjíríà tó dáa ó ní Nàìjíríà will be the 5th largest economy in the world by 2075 kólúkálukú náà add 50 years mọ́ age ẹ̀ lẹ́nu mo kí ẹ̀ tẹ́ wà lórí TikTok ẹ̀ náà sọ pé ha Britain ni Britain ṣe ní gbogbo problem tá à ń fèsì lẹ́nu Britain náà ṣe ni Britain àwọn ló dá gbogbo yánpọnyán rẹ̀ sílẹ̀ àwọn ló dá gbogbo ẹ̀ sílẹ̀. So how do we come out of it? We will do consultation, we will do awareness. Tó bá dẹ̀ ní gbogbo yẹn ò ní work. What mo fẹ́ sọ̀rọ̀ pa máa ja ogun ètò bá fẹ́ dì kó dì I don't care because at the end of the day we will make sure that we enlighten our people to know that ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí wa identity theft ti Britain gbà lọ́wọ́ wa a lè accept them mọ́. Ní London tèmi gbé borúkọ mi ṣe jẹ́ Ọláyọmí yẹn ẹ máa gbọ́ mi ò gbogbo yan Koiki Koiki tí bá ń fìlì form tí mo bá miss digit kan I am a different person entirely. Mo kì í ṣe Ọláyọmí mọ́ nìyẹn orúkọ mi ni mo tún jẹ́ nìyẹn. So ẹni tó bá dé defend Nigeria kí ni nǹkan tó fẹ́ defend you don't know the meaning of Nigeria o fẹ́ defend it kí ló ń defend nínú Nigeria tó mú kí ló nǹkan tí wọ́n mọ̀ nípa Nigeria gbogbo project Nigeria nísìn fáìlì yẹn wà lọ́wọ́ Britain báyìí nísìn wọ́n kó pamọ́ gbogbo tó ń pè ní 1914 amalgamation nísìn ó wà lọ́wọ́ wọn gbogbo project Nigeria wà lọ́wọ́ wọn wọ́n dẹ̀ sọ fún wa kódà tó bá pé 100 years ẹ jókòó padà sórí round table ẹ review ẹ níta pé gọ́fúnà Sanwó-Olú fún nìyẹn tó sá lọ kí ló ń sá lọ fún wàá bá wa jókòó kájọ sọ̀rọ̀ níta pé Dàpọ̀ Abíọ́dún fún nìyẹn à ń pe Adélékè Ṣèyí Mákindé à ń pe Ayédátiwa kí ni tèkìtì Oyèbánjí níta ń pè yín fún nìyẹn ẹ jẹ́ kájọ jókòó kájọ sọ ẹ sọ pé ẹ máa bá wa ṣe Nàìjíríà káwa máa ṣe campaign okay election tó ṣe recently nísìn House of Assembly gbogbo alárí náà ẹ ṣe ń pín owó fáwọn èèyàn àwọn èèyàn ṣe ń bribe àwọn èèyàn ní 2025 ní 2025 ẹ dẹ̀ ń bribe àwọn èèyàn pé kó wá dìbò fún yín kí ẹ bá mọ̀ pé máa ṣe dáadáa kí lẹ ń bribe wá fún kí lẹ fẹ́ bribe mi fún. ok ẹ má lò wọn sọ ẹnìkan mi àbẹnìkan sọ̀rọ̀ kan wọn sọ pé woman kan sọ pé. bẹ́ẹ̀ ni Saudi Arabia náà wà lára àwọn tó ń báàkì Fúlàní bẹ́ẹ̀ ni bá ṣe ń sọ Britain Saudi Arabia náà ń báàkì wọn ẹ parọ́ ẹgbọ́n sókè sàn. wọ́n tán sí wa wọ́n sọ pé tẹ́ bá fún wọn lówó wọn àgbàgbọ́ tẹ́ bá ti gbowó ẹ ti gbọ́jọ́ ọ̀la yín. ṣẹ́rí ṣẹ́rí brọ́dà mi èmi ṣẹ̀ dé láti Èkìtì ni o tí bá ní mo ṣẹ̀ dé dáàmì pé gbogbo ilẹ̀ rí mi pé mo lọ Èkìtì o ìyà ń jẹ ṣégè sáwọn èèyàn wa o ìyà ń jẹ ṣégè tá a bá ní wọ́n má gbowó yẹn lóòótọ́ ìyà yẹn pọ̀ ìyà yẹn pọ̀ ìyà yẹn pọ̀ ìyà yẹn pọ̀ ìyà yẹn ti pọ̀ jù. ìyà yẹn pọ̀ kò ṣe kékeré ìyà yẹn pọ̀ akọ̀ máa ń jókòó sí àtàmà ní wọ́n ń gbowó gàrí wọ́n ń gbowó kí ìyà ní because nobody knows when the next meal is coming
ẹ̀gbọ́n tí mo sọ. So bàbá kan látà bàbá tó wà ládùúgbò yìí bàbá yẹn dájú ọ̀rẹ́ mi tí mi àti máa lọ bá wọn báyìí ìjọ Yorùbá Nation fẹ́ gbé báyìí because wọ́n dúró lórí níyẹn. ìjọ tó fẹ́ gbé yẹn ó possible bàbá like I said bàbá kékeré declare lẹ́nìí but that means we are ready to face the whole consequences for one go. But reason tá a ṣe ń gbé ni pé kó má ta ẹ̀jẹ̀ sílẹ̀ púpọ̀ òun la ṣe ń fa Tinubu báyìí tá à ń fa àwọn bàbá tá à ń fa àwọn olóṣèlú báyìí àwọn tó ń gbọ́ngbọ́n wọn náà àwọn bá recognize wa náà bàtí mọ̀ọ́dé palace wọ́n ṣàrí mi Mr. Koiki ṣe àmọ̀tẹ́ ń ṣe but àwọn náà máa dàbí ọgbọ́n dé ọgbọ́n but the most important thing is tí ẹgbẹ́ yẹn tẹ̀ ń pariwo Tinubu yìí tí Tinubu bá lọ pẹ́rẹ́ tẹ́ ẹ̀ kúrò Nàìjíríà èmi níbi tí mo lè sá lọ fàtìlẹ́ gbọ́ lẹ́nu mi yẹn 27 years mo ti gbé ní UK wọ́n ti lè mi níbẹ̀ o. ìbáṣì tọ́ba tẹ̀wá rí pé kí n má wà máa lọ jókòó sí Benin máa gbé ní Benin àbí kí n lọ gbé ní Ghana bó ṣe bẹ́ẹ̀ ló ṣe máa rí fún 60 million people àwọn tí mo rí lójú títì àwọn èèyàn ṣe bí wọ́n ṣiṣẹ́ mo rí iṣu ní ọ̀nà Àkúrẹ́ wọ́n lé gbogbo iṣu yẹn báyìí wọ́n lé epo báyìí wọ́n pín bíbá ìkólọ ẹ̀ka ti ta gbogbo kìíní yìí epo ló ń ṣàn yànyàn báyìí epo wọn ní London ni ẹmọ tí mo lè po ní London import lepo mo ń sọ fún àwọn kan ní ìgbà tá lọ Ìbàràpá mo ní ẹlòmíràn mọ̀ yẹn o ṣe mọ̀ pé crude oil kò wọ́n tó epo pupa wọ́n ju crude oil lọ. bẹ́ẹ̀ lẹ gbọ́dọ̀ ẹ ti bá parọ́ káwọn èèyàn kọ́mẹ̀ntì bẹ́ẹ̀ wọ́n èdè yàn epo pupa epo ta fi ń ṣe ẹ̀fọ́ ta fi ń tọ́ sórí Ògún torí ọmọ Ògún làwa ọmọ babaláwo làwa epo yẹn ó wọ́n ju crude oil lọ bàbá rẹ̀ epo wa wà láàrin Àkúrẹ́ ẹmọ tẹ́ bá fi jáde láàrin Àkúrẹ́ yẹn mọ̀ káwọn tó máa ń ta oúnjẹ ta iṣu ta kinní kan wọ́n á rí epo yẹn báyìí epo tó fresh dáadáa mo wọ́n dẹ̀ pókè báwo ni mo ṣe lè ṣòwò nísìn pẹ̀lú àwọn ilé nísìn láti máa gbé epo yẹn wá London bureaucracy ò ní jẹ́ because Nàìjíríà ta wà nú ẹ̀ but tá bá wà nílẹ̀ Yorùbá Àkúrẹ́ airport ó gbọ́dọ̀ ní cargo airport tá máa move epo yẹn by cargo lè gbé ní tí ni àwọn cargo plane wà tó yẹ kó ń gbé ẹrù gidi a máa load ẹ̀ pa síbẹ̀ bóyá 6 hours ó máa dé London tó bá ṣe ń dé London bá àwọn tó fẹ́ àwọn ṣe rí àwa tá wà ní London àwa la máa jẹ́ distributor ní láti ní shop gbépo yẹn ṣe ń dé báyìí àwọn tó máa rà á off ti rà á àtútù lọ America Canada àwa ń ta káàkiri gbogbo àgbáyé àwa jókòó èèyàn kan ní kápẹ́ntà lòun ò níṣẹ́ farmer lòun ò níṣẹ́ I mean we can't live like this. Bàbá ẹ jẹ́ kẹ́lòmí wọlé ẹni kan tuntun dúró torí àsìkò ní ṣe gan ni mo kí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun mo dẹ̀ kí gbogbo bí tá a ti lọ so far so good ní ṣe lásán mo kí Brian Law wọ́n ní can Baba Akintoye make the second declaration please tell us the truth kí ló ń jẹ́ first declaration tẹ́lẹ̀ ọmọ Dúpọ̀ ní tìrìlì lè máa jẹ́ o ilé ìtẹ́ni can Baba Akintoye where is the first declaration Brian Law ṣọmọ Yorùbá níwọ torí Brian Law kì í ṣe orúkọ Yorùbá wàá fún wa lórúkọ Yorùbá name ká lè mọ bá ṣe máa respond ṣe àwọn wèrè ẹ sọ fún Ìjìnlẹ̀ kó wá sílé wọn náà mọ Ondo State ni mo lọ sí state jagbajagba ó ní can Baba Akintoye declare Yoruba Nation the second term níbo lẹ ti declare the first one ṣé lójú Ẹlẹ́gbà lẹ ti declare ní àgbókòkò báyìí oríṣiríṣi ló wà lórí social media ọlọ́kọ̀ ṣàdúrà ẹ má bìrẹ ní sùúrù mo gba Benin kọjá nígbà tí mo fẹ́ lọ sí Nàìjíríà mo wá dé border mo wá bẹ̀ àwọn ọlọ́pàá yẹn pé are we in Yorubaland country mo ní àfikún máa mú mi mọ́lẹ̀ bí báyìí mo ní because some people say they have declared Yoruba Nation they are now ọlọ́pàá yẹn ní what are you talking about so, immigration ní kí ni mo ń sọ mo ní ìgẹ̀ má tún repeat it kí n bá rẹ̀ polóyè ní máa pè kọ́ tó gbé mi kúrò bí báyìí à ń sọ̀rọ̀ gidi ẹ wá sọ jágbàjàgbà ẹ bá mi gbóhùn sókè currency mo ń gbọ́ yín sà. bàbá mi ẹ kú iṣẹ́. Ọlọ́run ló máa ń tòkó ṣe ni o. ẹ kú iṣẹ́ láti sọ́kùn ẹ kú iṣẹ́ ìlú. ìpìlẹ̀ odò àti ogun apáta. kò ní gbọ́ bẹ́ẹ̀ mi kọ́ bá jẹ́ ọ̀dàlẹ̀ kó mú mi lọ kò sí tí mo ṣe láyé tí bá ti jẹ́ ọ̀dàlẹ̀. a gbọ́dọ̀ dálẹ̀ ọmọ Odùduwà a gbọ́dọ̀ dá ọmọ Yorùbá
a lè dalẹ̀ Ìgbòho, a lè gbọ́dọ̀ dalẹ̀ bàbá Akíntóyè, tá bá ti dalẹ̀ kí la tó ń ṣe láyé kan ká máa lọ. Bàbá ìtàṣe ti tó abọ́sì bá sí. Ẹgbẹ́ òsókè mo gbádùn yìí. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ rà sà. So bí ẹ ṣe ń ṣe program yìí mo gbádùn yín bí àbánábọ̀ yẹn jáde káàkiri. Bẹ́ẹ̀ ni à ń fi ọkọ̀ bá wọn aládé fi àdúrà sí wọn káàkiri. Kí ni nǹkan tẹ́ gbádùn níbẹ̀ bá mi ṣàlàyé ẹ̀ ẹni ẹ gbádùn ẹ̀ ṣé bóyìnbó ṣe ń gbádùn tíì tó ṣe ń gbádùn sìgá kí ni nǹkan tẹ́ rí tó yàtọ̀ nínú àjò tó lóye rìn yìí bí aka tó mu láti bẹ̀ tó ẹlòmíì ní àbóbóyè ti dolóṣèlú ni àbí kí lẹ́yìn rí kí ni yàtọ̀ ẹ mọ̀ gbogbo nǹkan náà wọ́n náà máa ń pé gbọ́n náà ni kí ni nǹkan tẹ́yìn rí. Bẹ́ẹ̀ni àwọn nǹkan tí mo rí pé iṣẹ́ tán gbé dání kì í ṣiṣẹ́ olóṣèlú kì í ṣiṣẹ́ òṣèlú bẹ́ẹ̀ni iṣẹ́ tí wọ́n gbé dání nípa ètò ààbò ilẹ̀ Yorùbá ilé yẹn kọ́kọ́ jẹ́ kí àwọn ẹlẹ́mì tó fẹ́ gba ilẹ̀ wọn lọ kó máa kọ́lé wọn dànù náà because wọ́n jẹ́ akíkanjú nínú àwọn Yorùbá tó jẹ́ pé látìgbà tẹ́mi ti wà tí mo ti ń ṣe ìgboro mi tí ìrú wọn rí tí wọ́n kọ́ jẹ́ di aláwọ̀kọ́ tí mo kọ́ rí tálẹ̀ pé kò sí nǹkan tó ń bọ̀ nílé ògbà so ó máa lé ògbà àwọn ẹlẹ́mì ó máa lé wọn dànù bẹ́ẹ̀ni iṣẹ́ tá gbé dání òtítọ́ báyìí gbọ́dọ̀ yìí gbé dání yẹn Ọlọ́run àtúbà ràn wọ́n lọ́wọ́ sí because àwọn tá a wà lé a ní owó tá a lè fi support wọn lẹ́yìn àgbà kò sí owó àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́ because ní gbogbo gúrùpù ìfẹ́ lóṣù kò sí ìdíwé síbẹ̀ bọ́ọ̀tì owó kọ́ owó tá a máa fi ṣe kọ́. èdè mo ṣe sọ fáwọn kan mo mọ̀ bàtà yìí wọlé mo ti sọ ní the beginning láti wà níbi 2 hours to 3 hours nísìnyí mo ní YSDM ò lówó ó yẹ kí YSDM náà máa gbówó síta àbẹ̀ṣe rìnrìn àjò yìí mo wá ní ìfẹ́ lódù lóní pírójẹ́tì security tó lóye ìgbé káàkiri tó ń lọ nísìn ẹgbẹ́ kan ni wọ́n nínú ẹgbẹ́ YSDM adúpẹ́ fún wọn àmọ́lóore ẹgbẹ́ kan ní ẹgbẹ́ tó ń ṣe lé ẹgbẹ́ kan lẹ́gbẹ́ ilé kí gbogbo akáwá wá together so but àwọn kan bá wá ní àsí nínú ẹgbẹ́ nígbà wo lè ṣe fẹ́ function àfẹ́ dáwó wọ́n ní ká dá 1,000 naira nílò tọ́ but à ń bẹ àwọn ìyẹn la ṣe ń bẹ diaspora pé ẹ̀yin lẹ máa gbà wá sílẹ̀ èmi náà ti wà nílé báyìí ní sàn ẹ máa gbà wá lẹ̀ ní because kò sówó nílé poverty ni mo rí ní gbogbo bí ta lọ pátá so far poverty ó ti fi ẹ máa kí n àwọn èèyàn sáré pé kọ́kọ́ lè gba 500 naira wọ́n pé kí ilé yóò bọ̀ bẹ́ẹ̀ni kọ́dà gan nínú nǹkan tó yẹ wípé nínú Abẹ́òkúta ìfẹ́lódà Abẹ́òkúta tí mo wà gan nítorí owó yẹn gan tí mi ì dá gan wọ́n ti yọ mí kúrò. Kò yẹ kó ṣe yẹn kẹ. Mo pé torí owó yẹn ni. Àná kò yẹ kó ṣe yẹn ẹ pè mí lẹ́yìn náà kò yẹ kó ṣe yẹn náà wọ́n gbọ́dọ̀ yẹ anybody kúrò ní platform wọ́n gbọ́dọ̀ yẹ anybody kúrò ní platform. Àdúrà máa fi ran gbogbo àwọn tí tán ń ṣe ẹni tó lówó tó fi ń bá ìrìnàjò náà lọ àdúrà máa ṣe fún Ọlọ́run àtúbà ràn wọ́n lọ́wọ́. Ẹ máa ṣàdúrà náà dẹ̀ máa ṣe action ní àlè fàdúrà sílẹ̀ sorry to say not àdúrà we need that action náà ní tó lóye ń ṣe yẹn ṣe mọ̀ pé bólóye ṣe ń ṣe yẹn ta ṣe ń lọ yẹn ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ because Ọlọ́run àyẹ̀ká pàdé àkóbá àdábá we are moving with a lot of convoy tó ń ṣe convoy 10 we are talking about almost close to 20 convoy adẹ̀dúpẹ́ pé gbogbo ẹ̀ ló padà lóòótọ́ àwọn staff tèmi ṣì wà lákùrẹ́ látijọ́ Tuesday mọ́tò wa breakdown wọ́n gbé gbogbo engine kalẹ̀ ni àárọ̀ yìí ní sílámà mọ̀ bíi ó ṣiṣẹ́ lánàá bọ̀ ọ́nà sì tún overheat kan so kọ́lọ̀ kó bá mi fìṣọ́ ìṣọ̀wọ́n ẹ ṣé gan ni bàbá wa currency ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. So kò sí program kan tí màá lọ tí mi ní máa mention pé aago lẹ́yìn máa gbé lóko. Very important. So gbogbo nǹkan tí àwọn tí ó ń ka àwọn bàbá wa tẹ́ pé mo sọ fún wọn pé agbára tó wà lọ́wọ́ yín ẹ má fi jà fún olóyè Sunday Igboho ká. Kò ṣe kọ́ máa wá sórí YouTube kọ́ máa sọ pé àwọn àtọ́ olóyè jọ ṣe kíní ẹ bá wa yánlẹ̀ ẹ bá wa fi oyin ẹ fi lé wọn kúrò. Agbára tó wà lọ́wọ́ àyìn ọba wa ẹjọ́ ẹ lò kán fi gbé wọn tẹ̀ kúrò lórí bàbá. Àwọn bá máa ṣiṣẹ́ lórí àwọn bá wa ti accept nísìnyí pé olóyè ò kì í ṣe criminal ẹ tó bá dẹ̀ ń wá tó bá jẹ́ criminal ni olóyè tí gbogbo wa mọ̀ àwọn bàbá ti àti dọ́dọ̀ bàbá wa ọ̀pọ̀ tó pọ̀ láti dé nísìn àìmí náà tí máa wọn bá díẹ̀ olùkó tì mo láìkì bàbá ọlọ́wọ̀ fọwọ́ yẹn bàbá yẹn dán yányán ni wọ́n tẹ̀ ní bàbá wọn ní palace bàbá yẹn ni ṣé wọn lọ́pọ̀ ní number 3 ní gbogbo palace nílẹ̀ Yorùbá palace yẹn fine gan wọ́n dẹ̀ ṣe wà tradition lọ sí lò inú
ẹ pé ká ṣe padà sọ́wọ́ àwọn ọba gbogbo eré náà ṣe ń sọ pé ká kúrò nínú Nàìjíríà ilẹ̀ Nàìjíríà tí ó ti degrade àwọn ọba wa gan kò dá rárá ó fà wọ́n sẹ́yìn gan ni. Àmín Allah inshallah láṣẹ lórí ẹ ṣe gan ni. Àgbẹ̀dẹ tó ń nurin lọ́rọ̀ wà àbí ṣèbí ó ṣe ń sọ nìyẹn ibi tá a bá lù ìjọ kan tó bá dẹ̀ ṣe ti ṣe àfipájá gbogbo ìdààmú jàre bọ̀ a ṣe ń ṣe àfipájá ni ẹ ṣe gan ni. Èmi àtọ́lé tí máa sọ̀rọ̀ lé ní máa kí bàbá àlàáfíà ni bàbá wa ará lè kókó ni ẹ ṣé gan ni sir, thank you very much. Mo wá kí gbogbo ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá látọ̀dọ̀ pírẹsidó wọn tí ẹ mọ̀ sí ẹ̀gbọ́n mi ẹ máa ń jà gan ìmọ̀ àtẹ̀gbọ́n mi bá ẹ̀gbọ́n mi pa wàhálà gan pé kí ló ṣẹlẹ̀ bàbá wa Gani Alágbàlá àwọn ló ń darí ọkọ̀ yẹn ọba bíbí màrí bá wọn darí ẹ̀ dáadáa ìyẹn bàbá wa Gani Alágbàlá. Mo lọ bẹ́ẹ̀ mo kí Kentos tẹ bá fẹ́ ra gbogbo oúnjẹ ní African store ní Manchester ẹ bá dọ́dọ̀ ìyàwó Vice President Kentos. Mo kí Ajá Queen Ara, mo kí Evangelist Tóyìn Àṣùbíàró, mo kí mọ́mí Tóyìn Ọláoyè, mọ́mí Ẹlẹ́ Ọbáfẹ́mi. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí kò gbọdọ̀ kú right hand man ní Ìgbòho kan nìyẹn tẹ bá ń gbọ́ kò gbọdọ̀ kú ẹ máa gbọ́ Ìgbòho tẹ bá ti rí kò gbọdọ̀ kú ẹ rí Ìgbòho. Mo wá kí àwọn ìyàwó wọn náà mo kí àwọn ọmọ wọn mo kí gbogbo orí adé àti ibi tá a ti dé àti ibi tá a ṣe máa lọ bọ̀ níjọ́ Saturday ọ̀la yìí ní aago 10 kẹ́tí máa ṣù kẹ́ máa dúró de olóyè pẹ̀lú KoikiMedia ọmọ ọkọlẹ̀ Oòduà gbogbo tó ń lọ láàrin àwọn ọba ẹ̀yẹn má dá sí àwọn onílẹ̀ ayanjú ẹ má yẹ kẹ́rin ọ̀kan fún wa ní distraction níbi tá a dé nísìn let's remain focused. A ṣì wà lórí ìrìnàjò yẹn ẹ jẹ́ kí n sáré wá lọ sórí security àti ṣe 3 hours mo wá tún rọ̀ wá ẹ̀bẹ̀ wá a ti rí mọ́tò tún ṣe but a ṣì nídìí owó tá a máa fi sápò táwọn ọmọ ẹ bá kúrò lákúrẹ́ nísìn wọ́n lọ straight sí Ile-Ife láti lọ dúró dè wá a máa gbọ̀tẹ́ fún wọn ni and we need a lot of money to do a lot of things not just for that so ẹ jọ̀ọ́ ẹ bá wa máa support iléeṣẹ́ yìí ẹ má wá gbàgbé YSDM náà ẹ ràn wọ́n lọ́wọ́ gbogbo platforms tí ó jẹ́ tìfẹ́lódùn ẹ̀yin tẹ́ jẹ́ diaspora tẹ́ wà ní state kọ̀ọ̀kan ẹ pè state yìí Osun State lẹ́tí wá ní Ogun State ní gbogbo ẹ̀ ló nífẹ̀ẹ́ lódùn ló ní ìlànà. Each of these groups are working in conjunction with the only one agenda for the right to self-determination. Ìfẹ́ lódùn sọ pé báwọn ṣe ń ṣe security àwọn ìfẹ́ Yoruba Nation nù. Maybe some of you think it's like that. Kò mí pé torí bàbá kí Tóyè àti Ìgbòho ní afẹ́ security that means pé a ṣe Yoruba Nation mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ wọlé ẹ ṣe sùúrù fún mi another few minutes because mo fẹ́ lọ through security ní sí tí mo fẹ́ sáré kà kí American sọ lórí security because lórí security ní ìrìn àjò tàbí dání ní sinmi kí bàbá wa rí jìnnà di wọ́n ní ọba have to end the naira and monetize their jurisdiction outside CBN. Yorubaland is full of untapped treasury and he's very right. Bí mo tẹ mọ̀ kankan náà I worked in the hospitality industry for 10 years plus in the UK, hotel, anything hospitality. And what I saw in Ondo State and also in Ekiti State, that should be our global world of tourism. Mo mọ̀ bí ṣe fẹ́ put it. State méjèèjì yẹn ó yẹ kó jẹ́ state tí a máa sọ pé ní gbogbo àgbáyé o anywhere tẹ́ bá fẹ́ lọ tẹ́ ẹ báyìí tí the state méjèèjì yẹn tí lost anywhere in the world but ṣé security máa jẹ́ ẹ jẹ́ ká lọ gbọ́n tí America sọ lórí concern wọn nípa security ilẹ̀ Nàìjíríà. This is KoikiMedia bringing the world closer to our doorstep. As we continue the program, we might likely go over 3 hours. I've been on and off. And the member Koiki live. I don't have a date I go live. Follow it and you will know when I'm live. That's all. My visit to the 2 states has given me more reason why we need to continue to demand our right to self-determination. But let's go now on security. Igboho has been traveling across Yorubaland. Is it right to ask for security
for Yorubaland. I think with the next report, Moki Prince Adewale, Moki Ntewani Island, when ten with it, they buy for $1, $2, $10. Àwọn náà lè sọ àwọn tó ń pè mí náà lẹ́gbẹ̀ẹ́ fàmí ní ṣòkòtò, but for now I can always say I cannot even reach out to anybody. Kò mí pa reach out sáwọn kan, but it's very, very limited because we don't have the resources ourselves. Now let's come back quickly. Program here, but because when you start a program, sometimes it takes you to different areas. But if it alone, at the YSDM summary, at the Google candidates, we don't visit in case then if you sorry Facebook, no, to ba possible if you sorry TikTok, if you see Google platforms to react more, to pay for an income to mobile account. Security, mo fi wa sọ̀rọ̀ lé lórí. But mo realize pé mo gbọ́ audio kan àwọn kan more difference between the YSDM and Ifelodun. Ifelodun is a group operating independent. Independent means pé wọ́n ní right láti ṣe nǹkan ṣe, but wọ́n need help. Ó jẹ́ kí YSDM náà support wọn kó bá wọn fowó kún tán ṣe, but YSDM náà lówó lọ́wọ́. Mo wá sọ débi pé a lè máa sọ̀rọ̀ pé a need owó káwọn kan máa ní wọ́n need owó. Donald Trump gba owó lọ́wọ́ Elon Musk. Mo bèrè price yẹn lẹ́ẹ̀kan èlò ló gbà dá mi lóhùn èlò ni Elon Musk fi support Donald Trump ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà mo sì need nínú comment section ẹjọ́ bàbá mi wà rí ìjìnàdún èlò ni millions of dollars ni ó invest sínú project Trump. So when we are saying that support YSDM, if the YSDM has the money, they will be able to support Ifelodun and many of you. Ó jẹ́ kí bọ́ọ̀sì wà lóòótọ́ ọkọ̀ bọ́ọ̀sì síta kẹfì travel tó nígbà tó bá sówó tí a máa lọ gba bọ́ọ̀sì tó sówó lọ tó máa fún bus driver ni. So and this is why we are saying, we need funding. Mr. Koiki, security is the best, even is the number one before our country. Bàbá wa Ismaila láti Ghana lọ sọ bẹ́ẹ̀. Ìyẹn láti sọ fáwọn èèyàn àdèmọ̀ pé Dúpọ̀ ní tìrì ló wá dàn bá ṣe ń rèzò owó tẹ́lẹ̀ ló dà ìbátẹ̀. Ìyẹn ni Brian àbí kí ló pe rẹ̀ lẹ́ẹ̀kan tó ní ṣé bàbá kí tó yẹ lè declare second term. Wọ́n á bí pé èwo ni the first one, because I have been to Yorubaland more than Ìjìnlẹ̀ ló wà lórí social media lókè lónà ti gba country wálé àlè náà okay wọ́n ní Donald Trump received $288 million lọ́wọ́ Elon Musk. Do you know what that means? Donald Trump lówó tiẹ̀ ó tún wá ń gba funding lọ́wọ́ Elon Musk. Àwọn olówó àdẹ̀fi gbowó lọ́wọ́ Tinubu àfi gbowó lọ́wọ́ olóṣèlú. So where do we get the money? Àdẹ̀ ní access sí resources wa. Àbá ní access sí. Ṣé mo lè ní ibi tí wọ́n ti ń wa góòlù nísìn kọ́ bá wa góòlù bí mélòó kan káwa náà lọ tà ká fi generate owó. Níbi tí wọ́n ti ń ṣe mining ní Ogun State, ní Ọ̀yọ́ State, níbi tí wọ́n ti ń ṣe gbogbo kìíní. We don't have it. Ó dẹ̀ tẹ́ bá tẹ̀ wá sọ pé òkè ẹ fẹ́ Yoruba Nation, ẹ fẹ́ Odùduwà Republic, ẹ béèrè lọ́wọ́ àwọn gọ́vnà kí ló ń fi security fund ṣe tó fi ṣe security fún wa ní Kwara State, ní Kogi, ní Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun, Ogun State, Lagos State. Níbo ló ń kówó yẹn sí? Ṣé mi ló ń kó fún ni? Ó ṣàlẹ̀ tí federal government ń fún wọn, ó lé tí Tinubu fún gbogbo àwọn senator ní every month. Ẹ lọ gbọ́ tí Adétọ́hún ọmọ Tinubu, woman tó máa ń ṣe activist yẹn, ẹ lọ gbọ́ nǹkan tó sọ ní àìpẹ́ yìí pé níbo ló ń kówó yẹn sí owó táwọn senator ń gbà billions of naira ló ń gbà every month. Àwa máa jókòó síbi àìníṣìyàn ká máa sọ pé ànídòwó kí n má máa sọ̀rọ̀ owó. Tí n bá sọ̀rọ̀ owó kí ni kí n máa sọ? Owó wà very very important in the movement. Without tí a bá lówó nísìn, internet mi nísìn tí mo lò níbi àìníṣìn, ṣé tó bá tán nísìn máa lọ sọ fún wọn pé mò ń ṣe Yoruba Nation. Internet méjì ni mò ń lò parallel to each other because owó expensive. Èyí tá à ń lò tẹ́lẹ̀ kò ṣiṣẹ́ dáadáa. Mo tún ní kọ́ bá mi fún mi náà another one. So we got to be very careful, especially those that doesn't have the understanding of what is a movement. Then ṣe country. So ìgbìyànjú tó lóye ṣe nísìn, ibo ní kó ti máa rówó tó fi ń lọ káàkiri nísìn. Ààrẹ epo sí mọ́tò. Ká tẹ̀sọ́ pé ó fi mọ́tò tiẹ̀, ó fi ń ṣe sacrifice. Ṣé epo tó bá délé epo á ní èmi lólóyè Igboho Oosa, ó yẹ tẹpo síbẹ̀. At least ìṣojú mi ni wálé lọ tó ṣe ń rẹpo yẹn báyìí lọ ń gbé káàdì fún wọn. Ìgbà míì káàdì yẹn ní tún tètè lọ àtúnṣe ẹ̀bùn owó fún wọn. Where does he have to get all this money?
Any sùúrù if you accept request kankan mo fẹ́ go through security report yìí ẹjọ́ torí Elédùmarè tẹ́yìn wá ti kánjú mo fẹ́ gbé anybody wọlé because I to distract me a little bit. US report raise concerns over security justice in Nigeria. Èmi kọ́ ni mo kọ article yìí orí Vanguard ló wà. Èyí tí ẹ wà lórí WD76 ẹ má bínú àfẹ̀yìn sórí stream. So àwọn tó wà lórí stream nìkan ló máa rí article yẹn. US in the United States. So what is happening in Nigeria now is going to end in 2075. Like you said, it means we will not enjoy. David Lammy is the secretary of the UK government. Only by 2075. Emma Binu yan kan béèrè question yẹn bí àkọ́ tí mo sọ yẹn ò yé wọn dáadáa so kí n kúkú lọ gbé article yẹn jáde. 2075 Nigeria will be a better place. David so that bó ṣe sọ kí n lè kà fún yín sétí David Lammy ìyẹn ni òun ni Home Secretary United Kingdom. This was last year. Òun lélẹ̀ ló wà wájú mi nísìn. I'll read it out again. Then found tó wà lórí stream ẹ jẹ́ ká lọ fi article yẹn wọ̀nyí. So ẹ jẹ́ kí n lọ pin ẹ wá láti. This is the lie that the UK government has told us for many years. Just like what Nigeria máa dá. This was November. Immediately tí a submit letter sí London ní October. November ni David Lammy wá sí Nigeria. Ó lọ South Africa, ó dé lọ Nigeria. This is the press release. Èmi kọ́ mo kọ́ tẹ́ bá lọ sórí www.gov. Kódà tẹ́ bá kọ type David Lammy Nigeria 2075 lórí Google àgbéjáde. Growth at the heart of Foreign Secretary visit to Nigeria and South Africa. Foreign Secretary David Lammy visit Nigeria and South Africa. This was published on the 3rd of November 2024. Foreign Secretary David Lammy at the Art X International Art Fair in Lagos with founder Ms. Tokini Peterside Schwebig. Economic growth to underpin work in both Nigeria and South Africa as the Foreign Secretary agrees to develop a new UK-South Africa growth plan and a new strategic partnership with Nigeria. Climate continues to top the agenda of Foreign Secretary's engagement as he visits Headshot event in Cape Town. Foreign Secretary set out growth is the core mission of this government and will underpin our relationships in Nigeria and South Africa and beyond. David Lammy will begin a visit to Nigeria and South Africa today, the 3rd of November 2024, his first trip to Africa continent as Foreign Secretary and the first visit to South Africa since 2013. Commitment to a fresh approach to Africa that works productively from Morocco to Madagascar. The Foreign Secretary will announce the state of a 5-month consultation process to ensure African voices inform and sit at the very heart of the UK's new approach to the continent. Take note of that word, UK new approach to the continent. Accommodating diverse needs and ambitions of 54 countries, the consultation will guarantee the UK relationship across Africa are based on mutual respect and partnership. Now, take note of this. Foreign Secretary David Lammy, Africa has a huge growth potential, with the continent on track to make up 25% of the world population by 2050. That is 2075. By 2050, our new approach will deliver respectful partnership that listen rather than tell, deliver long-term growth rather than short-term solutions, and build a free, safer, more prosperous continent.
I want to hear what our African partners and foster relations so that the UK and our friends and partners in Africa can grow together. Growth is the core mission of this government and will underpin our relations in Nigeria, South Africa, and beyond. This means more jobs, more prosperity, more opportunities for Brits and Africans alike. In Nigeria, the Foreign Secretary will sign a modern and progressive strategic partnership, the first of its kind between the UK and Nigeria. This new dialogue will cover the breadth of the UK-Nigeria areas of shared cooperation, from growth and jobs to national security, tackling the climate and nature crisis, to strengthening our people-to-people tie. This is where I want you to listen. Nigeria will be the world's 5th largest economy by 2075. Nigeria will be the world 5th, 1, 2, 3, 4, 5. By 2075, Nigeria máa jẹ́ ìkarùn-ún ní gbogbo àgbáyé, the largest economy. I will be 97 years old. Èmi ò máa wò dẹ̀yìn máa jẹ́ nígbà yẹn. That's 50 years from now. A minus 2075 minus 2024. How many years is that? Eba mi yọ kúrò mo kí decimal 1 2 3. Ṣé ká lo calculator ká sáré fi wò fáwa tá lọ sí school, àwa tá mọ maths, tá dẹ̀ ṣe further maths. This was in 2024. Now, your 2075 minus 2024, that's 51 years. Can you wait up to that period? Ṣáwọn ọmọ yín máa lè enjoy it, but ṣe tún sọ yìí. Nigeria will be the world's 5th largest economy by 2075. The Foreign Secretary will advocate for further collaboration on mutual growth by UK-Nigeria Enhanced Trade and Investment Partnership, signed earlier this year. This partnership is the key vehicle for driving trade and market access between the UK and Nigeria. Market one, I'll be TJ Baba Muriembe, Mogbo VN tó ṣe jáde lórí ọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ passport yẹn. Being the largest economy means Dangote and his likes will be rich while many will be poor. Ìyàwó Augusto Felicia Wani, good morning, well done, Koiki, Mokin Grandma. This is my need. The future for Africa when signing new contract is to present supporting contract as a win-win negotiation, leveraging on intellectual properties. A plate in the hand approach is not working for Africa. Moki keyword auto diagnostics. Do you see why seconds around slave? You see the lies. I count a lot about our paint sit about our support. 2017, not to be 2024, no. Teba mulati 2075 to 2025, 50 years. So last year was 51 years. Or did 50 years, they say. Shebi Moso. Mombere ni. She okay. Tawa kan ba wa okay. Titi di 2075. Kolon fún wa lẹ́mìí gúngùn, kó fún wa lálàáfíà. Ṣé gbogbo ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà la máa wà okay títí dìgbà yẹn. You can see why UK kò ready láti gbé ẹsẹ̀ kúrò lára Nigeria. Sweet, lovely mother. Oh God, it means by then most of us would have gone. So this is what the so-called president wants to. Taba wa ni bíbá tá fi blood wa tá fi jókòó látàárọ̀ nísìn. Omi gan mo tí mo gbọ́dọ̀ lọ ṣe tea nísìn. Kí wọ́n kankan gbóná kí jù sára. Aago mẹ́jọ tí nù àti ṣe 3 hours. Mo máa ń béèrè lọ́wọ́ èèyàn wa bí a ka tún béèrè. Ṣé ẹ̀yin lè dúró fún 50 years kí Èkìtì fi wà develop? Ṣé lè dúró fún 50 years kí Oǹdó fi wà develop? This is the agenda of Britain fún àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìran ọmọ aládé, àwa tá sọ pé àwa educated. The Foreign Secretary will advocate for further trade and climate collaboration between Nigeria and UK in the high-level meeting with President Tinubu. The Foreign Minister Tuga
and Lagos State Governor Babajide Sanwo-Olu. So why that one will self-determining? When we become a country, we can still have the same trade with the UK government, with America, with Canada. Yes, I should not trade pẹ̀lú wọn, because I need contact if you trade pẹ̀lú wọn, but trade pẹ̀lú wọn láti inú Nàìjíríà yẹn kò lè ran ìwọ lọ́wọ́, kò lè ran èmi lọ́wọ́. Ìyẹn là ń sọ. Ìwọ tó ní Tinubu for 2027, kí ni ìrànlọ́wọ́ tí Tinubu ṣe fún ẹ títí di wákàtí? Àbí Peter Obi tó náà máa ṣe one tenure, ẹ kàn fún òun ní one tenure kóun fi wọlé, bóyá bá wọlé báyìí àjẹyà pápápá. Bí Àtíkù bá wọlé problem, Tinubu wà gan níbẹ̀ problem, because in tí Tinubu fẹ́ ṣe wọ̀ ní jẹ́ kó rí ṣe. Tó bá tẹ̀ wá rí ṣe, mo rí pé wọ́n ní foreign reserve Nigeria ti wà ní 41 billion. Níjọ́ tí Tinubu bá kúrò lórí oyè, níjọ́ ẹ̀ lọ́ máa náwó yẹn gbẹ tán, whoever tó bá dé power, kò bá jẹ́ after 2031. Tẹ́ bá dẹ̀ sọ pé ìṣìfẹ́ wà ṣe restructure mi pẹ́ ṣe wà nínú Nigeria, ẹ ṣì ń lo Nigeria template nìyẹn. Even if we wait for 100 years in Nigeria, there is not going to be any development in Yorubaland. Èmi kọ́ mo sọ MSK81 lórí TikTok. Ṣé àwa wrong nísìn táwa ṣe ń jáde nísìn tá à ń jà fún wọn tó ń bú mi, tó ń bú Olóyè Ìgbòho, tó ń bú gbogbo àwa ká dúró pé a fẹ́ dá dúró ká dá dúró. Bẹ́ẹ̀ni bá wà ní UK, àìmọye arúgbó tó wà ní UK tó ń tọ́jú lọ́wọ́ báyìí tó fẹ́ jẹ́ kó kú, o gbọ́dọ̀ yín ilé kan náà. Bó ṣe dàgbà tó yẹn, o gbọ́dọ̀ yín ilé kan náà. Àṣàrí àwọn tó máa yín wọn ilé kan náà, wọ́n máa gbé wọn lọ prison. Because nobody, no matter how old you are, you must live until tọ́lọ́jọ́ bá dé. Nobody have the right láti gbẹ̀mí kúrò lára ẹ̀. Ìyẹn ní UK ni mò ń sọ, kò ń ṣe ní Nàìjíríà o. Torí Nàìjíríà ẹ̀ ń gbẹ̀mí ṣeré nínú Nàìjíríà ni. Gbẹ̀mígbẹ̀mí ní Nàìjíríà. Ìlú tó máa jí láàárọ̀ tó lè guarantee. Ìlú náà wà lágbàáyé o tí nǹkan kan ṣẹlẹ̀ oríṣiríṣi ṣẹlẹ̀, but ti Nàìjíríà yẹn ẹ jẹ́ ká padà sórí sí. Ṣé ibẹ̀ ti clear? Ṣé rí pé mi kọ́ ni mo sọ? Ṣé rí pé mi kọ́ mo sọ? Mo mọ̀ọ́mọ̀ ló mú wá nígbà tí sweet mother béèrè lọ́wọ́ wa lẹ́ẹ̀kan. Àwọn pépà Nàìjíríà náà dẹ̀ gbé nígbà yẹn. Àwọn pépà Nàìjíríà gbé ọ̀rọ̀ yẹn nígbà tí David Lamy wá. Oríṣiríṣi pépà ló gbé. This is the reason why we are saying, let us get the hell out. Onísìn BBC, inú wọn dùn wọ́n sáré gbé. BBC ti UK ni mo mìíràn tó jẹ́ headquarters wọn. How the UK Big Brother role in Africa is changing. This was 6th of November. Báwọn ṣe headline nìyẹn. Kí ni Big Brother tó change role wa? Láti 1914 tó ti kó wa papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́dẹ̀, àwọn fìtọ̀fọ́rí, àwọn yánmírín, àwọn ìkà, àwọn ọ̀bàyéjẹ́ tí gbogbo wọn wá jókòó sórí ilẹ̀ Oòduà tiwa. Táwa wá ń jìyà, tá à ń struggle, àwa ń jẹ gungun, ìwọ wá ń sọ̀rọ̀ sí mi. Ṣé mi ló òòrè bára mi ṣe fresh ni? Ìyá mi náà, màmá mi mọ̀ pé ìyá máa jẹ mí ló ṣe gbé mi jáde ní 1998. Ṣé mi ni mo wà at fault? Pé yà ń jẹ́, ṣé mi ni èmi mọ̀, ṣèbó owó wà lọ́wọ́ àwọn gọ́vùnà ẹ̀, tẹ́bí bá ń pẹ́, ṣé mi ló yẹ kó wá bá? Ṣèbí àwọn gọ́vùnà ló yẹ kó lọ bá? O ṣáà ní senator, o ní councillor. Gbogbo nonsense local government òfò tí mo bá pàdé ní gbogbo àwọn state méjèèjì yẹn, mo kàn ní dárúkọ àwọn local government yẹn kí n má tó upset àwọn diaspora tó wà níta. Gbogbo local government mo sọ fún lóye mi, ṣé local government lè ṣá? Bí àníyàn lè lo toilet nínú bẹ̀. Àdẹ̀tí náà fi búyàn mọ́ lórí bíbá yìí, ló máa sọ̀rọ̀ sí yín. Bọ́ wá sí ẹ̀ tó bá sọ jágbàjàgbà, máa sọ̀rọ̀ sí ẹ dáadáa indirectly, mo kàn ní bú ẹ mọ́ ni. Èèyàn mọ̀ tẹ́ ní làákàyè. Wọ́n bí ẹ ní 1990. Ní 1990 Yugoslavia ti wà ní stage tó fẹ́ break up. Jẹ́ fún ẹ láwọn ọ̀dọ́ tó wà ní Yugoslavia tó break up ní kíákíá. Àtútù padà sórí security tí ojú bá ń kan ìwọlé lọ sùn ojú òkan wa. Má kàn mí lójú ní bíbá yìí. Program eléyìí ò ń ṣe program tó máa wọlé tá máa kánjú. Tó bá ní data tí bá ṣe tán kẹ́ download ẹ̀. 7 countries made up of Yugoslavia láti 1946. In 1946, Yugoslavia became a socialist federation of 6 republics. What forced one together náà ni, what they for káàkiri náà ni olúkálùkù dá lọ. What forced one together ni, ìsídà ká fi force jáde àbí ká rọra lọ wọ́ọ́rọ́wọ́ ẹ̀kọ́nú méjèèjì ni. Freedom ń ṣe tán tà lójú ẹlẹ́gba, ìyẹn la ṣe ń ṣe consultation, wàá máa ṣe consultation, diplomacy, a máa sọ̀rọ̀ báyìí.
tẹ́ bá dẹ̀ ní ẹ̀fẹ́ yòókù yẹn tó bá dẹ̀ tí tó dì tó bá ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ìbọn èmi kọ́ ni máa sọ fún ipa máa jà lásìkò bá tó olúkálukú orí wa pé àmọ́ bí yáyà ń jẹ wá. Bí àbádẹ́ jẹ́ wá kájókòó ká dúró de David Lammy tó sọ pé báyìí 20 so David Lammy kan lè kàn fún àpòun ṣì máa wà láyé títí di 2075 tó ń sọ̀rọ̀ àwọn ìran tí wọ́n nísìn ló fìyà jẹ àwọn ìran tí wọ́n nísìn ló fìyà jẹ ìran tiwa títí di wákàtí tó tá bá sínú Nàìjíríà ni ilé ayé wa ti progress à ń sáré tẹ́lẹ̀ ni àwa dẹni tó ń rákòrò wọn ní akọ́ cocoa house àwa dẹni tó lè kọ́ ilé ìbílẹ̀ POP lẹ́ńkọ́ tó ń dàwó lé yín lórí àbí gbogbo òkè àwọn ilé tó ń kọ́ Nàìjíríà aṣáàrí Foursquare àbí ṣe Foursquare mo ṣe rántí yẹn ni because ibi ta dúró sí nígbà tí àwọn kan mọ́tò wọn break down lọ́dún Lagos Expressway church yẹn mo rí company yẹn lọ kí ló ilé tó wó yẹn bọ̀bọ̀ kan tó náà wá kọ́lé láti London tó dàwó lẹ́kọ̀ọ́ tó ti sọ pé iye báyìí ló lè gbé sórí ẹ̀ ó tún gbé díẹ̀ sí tí tó padà kú. Lies upon lies fi rọ́bà yé everybody jẹ́. A dẹ̀ sọ pé kí ni yóò work kò work kíyàn kọ́lé tán POP inú ilé yẹn kó lè dàwó nothing is working. So òun láti gbọ́ tí David Lammy sọ èmi kọ́ mo sọ èmi kọ́ ni mo sọ èmi kọ́ ni mo sọ o Nigeria go break bó fẹ́ bó kọ̀. Let's continue back to the security akọ̀sáré tó mú yẹn jáde ni ṣẹ̀rí pé reason the program ṣe máa ń pẹ́ nìyẹn because àwa máa ń clear ọ̀rọ̀ ní bíbáyìí kó lè yé wa dáadáa torí nǹkan yé mi náà. Ọmọ Fúlàní tuntun ti wọlé o ọmọ àlè Fúlàní lélẹ̀ náà ọmọ àlè Fúlàní tó bá ti wọlé báyìí ti dá wọn mọ̀ Fúlàní ọmọ òfò àwọn ọmọ ọ̀ràn kírun ó kù díẹ̀ fún gbogbo yín pátá ó kù díẹ̀ àsìkò yín súnmọ́ bọ̀ ok àsìkò yín súnmọ́ bọ̀ ó kù díẹ̀ ọmọ àlè ọmọ ọ̀ràn kírun àwọn àfitọ̀fọ́rí ọmọ àlè ó kù díẹ̀ fún ẹ̀yin in tó máa nà yín lẹ́gba ó ń súnmọ́ bọ̀ bí ẹ̀yin lẹ́ni bí àwa la ní lẹ́ni ó ń súnmọ́ bọ̀ olórí burúkú ọmọ àlè ọmọ òfò bí ẹnu Nàìjíríà padà wà láti jẹta ọmọ àlè. Ọ̀rọ̀ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ security tá à ń bá lọ lórí Amẹ́ríkà kí ni Amẹ́ríkà rí lórí security torí security náà ni ìrìn àjò tó lóye ń rìn àti pé ó fẹ́ freedom ẹ̀ ní kíákíá. The US report raises concerns over security justice in Nigeria. The United States government has raised concerns over security. Do you understand that? The US government raised concern. Oloye wa ń bèrè fún security àbólẹ̀ Yorùbá kò dẹ̀ jẹ́ kankan fún wọn ó dákun. Nígbà Amẹ́ríkà tó ní gbogbo resources wọ́n ní satellite wọ́n mọ̀ nǹkan tó ń rí àwọn ọmọ tó ń rí but ìwọ̀nba táwa náà rí ní kéékèèké táà ń rí lẹ́gbẹ̀ẹ́ títì àwọn fídíò oríṣiríṣi tó fi ránṣẹ́ sí wa àti tá ti wò tẹ́lẹ̀ àti tó sì ń ṣẹlẹ̀ wọ́n sẹ́ndì kan sí mi lánàá àdúpẹ́ lọ́wọ́ àwọn vigilante tó ń ṣiṣẹ́ dáadáa wọ́n rescue èèyàn kan lánàá mo àmọ́ bí lánàá ni wàná ni wọ́n sẹ́ndì fídíò yẹn sí mi at least òun wà rescued but àìmọye àwọn ṣe mọ̀ pé lánàá náà mo ń gbọ́ tí wọ́n dà pé wọ́n náà kidnap navy officer kan pẹ̀lú ọmọ ẹ̀ security níbo làwọn gómìnà wa wà owó tó kó fún wọn pé kó fi tọ́jú wa fún security níbo lọ kó sí níbo ni wọ́n kó owó yẹn sí ṣé crime ni pé à ń béèrè pé kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá lẹ́nu àbí ètò ààbò wà kẹsàn bí tó wà fún mi nínú state yìí
torí ẹlòmíì inú yín èyí tẹ́ wà ní diaspora ọlọ́lọ́mọjọ́ tẹ́ ti wá lẹ́gbẹ̀yìn o rò pé inú city àdúgbò ẹ̀ tó ń lọ tó ń bọ̀ ni à ń sọ̀rọ̀ gbogbo àwọn gbèríko ká gbà kọjá. Mo ń bi olóyè pé tí kankan bá ṣẹlẹ̀ sí ìyá tó wà lójú títì tó ń rìn báyìí nísìn báwa ṣe ń drive lọ ìyá kan rìn lọ báyìí mo kàn fi ṣe example ní oríṣiríṣi lárí o tí nǹkan bá ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ tẹ́lómi bá dẹ̀ pọ̀lọ́pàá ṣọlọ́pàá lè dé bíbá pẹ̀lú títì tó dáa because títì tó dáa I can see why people will die on a daily basis and nobody will even know. Ẹlòmíì àti di màníyàn síbẹ̀ torí òkú tó bá ti wà lórí ibi tó pa sí tẹ́ ẹ̀ bá tètè mọ̀ pé wà níbẹ̀ tó wọ́ sínú igbó tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé wà níbẹ̀ ó máa di màníyàn mọ́ bẹ́ẹ̀ ni. Kò wá sí inú oko kan nílùú òyìnbó bó ṣe wà rural area ní rural area yẹn tó bá pe ọlọ́pàá 8 minutes ọlọ́pàá máa débẹ̀. Mo sọ láàrin ìgboro Àkúrẹ́ ni mo ń sọ yìí o torí ó lè láàrin ìgboro Àkúrẹ́ kọ́ ni mo ń sọ torí ó lè akẹ́kọ̀ọ́ ìṣe ayẹyẹyẹyẹyẹyẹ nìkan náà mo sọ torí àárín ìgboro Àkúrẹ́ kọ́ ni mo ń sọ nísìn àwọn ibì kan tá gbà kọjá láwọn tí tó ń ṣe gbàgà for over 40 minutes tá fi drive kò sí títì báwo lọlọ́pàá ṣe fẹ́ débẹ̀ yẹn tó máa rescue àwọn èèyàn wa ó kò kàn ẹ́ torí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ ókè òkè ń ṣọmọ Èkìtì so kò kàn ẹ́ ṣàwọn ọmọ Èkìtì àwọn kì í ṣọmọ Oòduà kì í ṣọmọ ìrànmọ́ aládé ká àbádọ́nù wọn kọ́ pa wọ́n tán síbẹ̀ àwọn Kwara ká pa wọ́n tán síbẹ̀ òrìpálá ìdánìwọ̀ torí tí wọ́n bá jẹ́ èèyàn gidi ẹ̀jẹ̀ tó ń flow lára tiẹ̀ ló ń flow lára àwọn ìyá yẹn náà wàá gún wọn mọ́lẹ̀ wá kí wọn mọ́lẹ̀ wá bá wọn sùn àwọn ìyá tó ti wọ menopause. Báwo lọlọ́pàá ṣe fẹ́ rescue wọn níbẹ̀ tí àwọn tí mo rí yẹn báwo lọ ṣe fẹ́ rescue wọn wá ṣàlàyé fún mi torí ta bá sọ̀rọ̀ ní bíbá ẹni sìn ẹni ká gbẹnu sàn ó kí ẹ ọkọ yà Fọláyan àwọn ọmọ àfitọ̀fọ̀ orí bẹ́ẹ̀ ni. Báwo ni ọlọ́pàá ṣe fẹ́ rescue okay emergency yes ọlọ́pàá Ìkẹrẹ́ lélẹ́yìí ó ti ṣẹlẹ̀ o níbo kó wá dárúkọ àdúgbò yẹn báwo lọlọ́pàá ṣe fẹ́ because àwa gọ́ta drive gbàbẹ̀ ó take time pẹ̀lú mọ́tò pé ilox ti olóyè àtàwọn mọ́tò tó wà lẹ́yìn ẹ̀ lànà mi tẹ̀ ṣe gbogbo àwọn mọ́tò tó wà lẹ́yìn wa pátá àánú mi ṣe wọ́n. How do we want to rest? Ṣé torí nísìn àwọn yẹn wọ́n ń ṣe Èkó ló ń gbé we can abandon them kọ́ pa wọ́n tán ní Kwara kọ́ pa wọ́n tán ní Kogi. Bẹ́ẹ̀ni, Just Reason says, yes, stupid people will be asking why Igboho is interested in security for the people. They will insinuate that they are doing it for money. Àwọn olórí burúkú ẹ̀yà jàtijàti. This is why we are asking the question that the land, Yoruba land, is exposed to danger. Seriously exposed. I will not sit here and say that there is not enough of effort, but kò lè tó. Àwọn ibì kan wà tá bá fẹ́ wọlé sáwọn ìlú yẹn ara àwọn ọmọ ìlú lóòótọ́ tó jẹ́ àwọn ibi tí mọ́tò ń gbà ni mò ń sọ yìí o. Wọ́n gbégi sọ́nà bí àwọn bíi vigilante, àrí wọn lálẹ́, àrí wọn láàárọ̀, àrí wọn lọ́sàn-án. I am very grateful that they have people that are manning those roads. But there are many roads that goes into each of our state. Àbí mo parọ́? Ṣé títì kan ló wọnú Èkìtì? Ṣé títì kan ló wọnú Oǹdó? Ṣé títì kan ló gba Èkó? Ṣé ibì kan ló lè gbà wọnú Èkó láti Benin Republic? Mo ń béèrè ni o. So tó bá tẹ̀ protect one particular major road, àwọn tó kù ńkọ́ kí la máa ṣe sí wọn? Mo kí Ọlákúnlé ẹkú ẹmọ tí máa sọ. Mo rí àwọn vigilante, yes, wọ́n wà lójú títì kankan, wọ́n dẹ̀ dáhùn bọ́ọ̀sì kan dúró, which is a good job that they are doing. I hope that the governor will enhance it and help them more. Ẹ má fún wọn lọ́kadà tó ṣiṣẹ́, ẹ gbé ọ̀kadà gidi lé wọn lọ́wọ́. Plan ọ̀kadà ẹ rà fún wọn rẹpẹtẹ because ọ̀kadà ló lè fi ọtí ní omi tí mo sọ yìí o. Oh my Lord, I don't think people understand pé ẹ get nǹkan tí mo sọ láàárọ̀.
ọ̀kadà ló lè fi operate. But now àwọn tí wọ́n ń bọ̀ tí gbogbo á mọ̀ pé wọ́n ń bọ̀ yẹn irú ìbọn wo làwọn yẹn gbé dání sọ́wọ́. Wo gbogbo táwọn àwọn vigilante yẹn gbé dání sọ́wọ́. Èmi tí mo tẹ̀ dáàbò mọ̀ gan. Ìtàwọn lè gbé dání sọ́wọ́ táwọn yẹn bá jáde tán nínú igbó tó bá jáde wọnú ibi tó ti ń ṣe vigilante checking point yẹn ọmọ àfi káwọn yẹn jẹ nǹkan gidi sára lọ́lẹ̀ kùn wọ́n lójú. Lọ́lẹ̀ kùn wọ́n lójú. We are in serious problem in Yorubaland. Mo kí bàbá Lukman akọ́lá Jímọ̀ èní ní 22nd. Ẹ má gbàgbé ní ọ̀la a máa dé ọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá II. Àwọn èèyàn yìí wọ́n ti wọlé tán sí wa lára. Security ilẹ̀ Yorùbá. This man sọ pé mo kí àwa Esther Ewetuga grandma Eshegonima JP. This man, we have to rebuild back better, best cities, towns, villages, like civilized economics of the world. Mo gbogbo àwọn igi tó gbé sọ́nà yẹn. Mo ní táwọn ará bí bá ń bọ̀. Táwọn èèyàn wa tó wà ní tán màn àwọn area tí mo ṣe ń sọ tí mo rí yẹn tó bá dúró dáadáa. Kán ní ti ìta ń sọ yìí dáadáa lọ́wọ́. Wá pa wọn. Mo kí aṣáyè bá kí àwa tọ̀nà. Wá pa wọn dànù. Wá pa wọn. Most of you sit on the social media. I'm giving you first-hand information of what I witnessed. Going to Ondo and Ekiti. Gbogbo Barapa ní Ìgangan. Àwọn ọmọ ẹ̀ tí wọ́n ti ṣara wọn jọ. Security of Yorubaland is extremely important. Ẹ ṣé gan ni bàbá Lanre Lawa mo rí thumbs up yìí. Ẹ ṣé fẹ́yìn tẹ́tí wọlé lórí Twitter space. We are in a serious mess. Why tó ṣe jẹ́ pé after 25 years láti 1999 wọ́n secure ilẹ̀ Yorùbá. Kí ni reason tó ṣe secure ilẹ̀ Yorùbá? Àwọn tó ń ṣe gómìnà deputy ní gbogbo southwest. Ṣé kò interest wọn ni àbí wọ́n mọ̀ pé irú kan báyìí máa dé? Ìwọ tó ń defend Nigeria, I hope you know what you are defending. Ẹ ṣé gan ni bàbá wa Razak. Kò dùn mọ́ mi nù pé mo wá ń sọ̀rọ̀ báyìí. Tó bá jẹ́ pé mo rí in tó ń ṣiṣẹ́, má sọ. Ṣé mọ̀ pé mo ever travel that end bẹ́ẹ̀ yẹn kí n rí àríṣẹ́ ẹ̀. Mo ti lọ Osun State, mo ti lọ Lagos, but pé mo lọ sókè lọ́hùn yẹn, I have not. The last time tá lọ tí a gbé bàbá Professor Akintoye lọ sí Èkìtì, mo ráyè rí so much because ilẹ̀ ti ṣú nígbà tá a máa fi wọ Èkìtì. Ẹ̀yin wa, mo ní àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá tá gbà kọjá. Ẹ má get me wrong o. Mo sọ pé láàrin ìgboro Àkúrẹ́ ni mo ń sọ yo, àárín ìgboro Èkìtì o. Ìyẹn kọ́ ni mo ń sọ, àná àwọn ibì kan wá pààyàn síbẹ̀. Ọjọ́ 10 ẹ lè máa mọ̀ pé ti pààyàn síbẹ̀. Number 1, kò sí network. Internet ò ṣiṣẹ́, phone line ò ṣiṣẹ́. Kò sí security post kankan. Now, àwọn ọmọ olóde wa yanjú ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ ìlú ẹ gbọ́dọ̀ empower ọmọ ìlú. This is where the king comes in. Àwọn bá gbọ́dọ̀ lè pàṣẹ fáwọn ọmọ ìlú pé àníṣe ẹ jáde wọlé tè wọ́n tán. Because ọlọ́pàá ò lè ṣe gbá tabandódo ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá kò wà resourceful. Let me put it that way. Àwọn ọmọ ìlú lè lò. You can see why Igboho needs to come in now.
kò ṣe báwọn ọmọ ọdún náà ní tiwọn lọ́wọ́ pé security architect tán ní but wọ́n kàn nídìí irú olóyè nísìn láti empower wọn kò ṣe pé kó fún wọn lówó bọ̀kọ́ tẹ̀ máa gbọ́ pé ẹ wo bàtà lọ sí Ọ̀ka àdúgbò ọmọlúkàṣà ọba tá lọ bá yẹn I keep forgetting the name ẹ má bínú jẹ́ check it dáadáa I think it's Ọ̀ka Kingdom àbí Ọ̀ka Kingdom ibi palace bàbá yẹn náà fine báyìí Ọ̀ka Àkókó ẹwà àwọn tí wọ́n jẹ́ bí a vigilante ṣé bí a vigilante ni wọ́n ni tọ́wá bọ́ lóye gbogbo picture yẹn ó sì wà lórí kámẹ́rà mi nígbà tá a dé Ondo àwọn general trustina gbogbo wọn ló lack resources níbo làwọn gómìnà kówó sí mo lẹ kówó sẹ́yìn gómìnà wa ẹ wá sọ wípé kówó yìí sí àwọn oníkẹ fún wa lówó àní ẹ dáàbò bo àwọn ọmọ ìlú yín là ń sọ yìí ẹ fún wọn ní gbogbo tó fẹ́ láti lè fi ṣe ààbò fáwọn aráàlú nígbà ń sọ nìyẹn kọ̀nà máa wọ́n ẹ mọ̀ báyìí ní títì tó dáa ẹ fún wọn lọ́kadà kọ́ máa patrol irú àwọn títì yẹn nísìn wọ́n tó ń ṣe London nìyẹn ọlọ́pàá wọ́n máa ń gbà wọn ní Bobby àwọn ọmọ arìnrìn ni méjì báyìí wọ́n máa rin gbogbo street yẹn délẹ̀ tí bá parọ́ ẹja mẹ́rin tẹ́ wà ní London ẹ má bò mí láṣìírí méjì máa wà lórí street báyìí lẹ́gbẹ̀ẹ́ báyìí ní títì báyìí méjì máa wà ní the other side ọkùnrin àtọbìnrin àbí ọkùnrin sọkùnrin wọ́n máa ní walkie talkie wọ́n máa ní kinní ọ̀sẹ̀ tó máa wá ní patrol tó máa lọ patrol yẹn máa lọ àwọn patrol kan tó wà àwọn yẹn ló máa ń gbé ìbọn àkèmọ olórí burúkú terrorist kan lè dé tó bá ti rédíò pé wọ́n gbọ́ pé àbí kọ́kọ́ gbọ́ pé wọ́n ní wọ́n yìnbọn níbi kan ládùúgbò kan Enfield ní Aringe ní Acme ní Sọ́dọ̀ àwọn yẹn ló máa wá sáré PM no man drive àwọn mẹ́ta ni ìbọn wọn yà ti wà lára wọn báyìí tó bá gbọ́ pé wọ́n gbọ́ ohun ìbọn lásán ọkọ̀ gbọ́ pé sound of ìbọn wọ́n máa wá drive tó bá débẹ̀ wọ́n máa bọ́lẹ̀ pé pàpàpàpàpàpà apá anybody dànù torí wọ́n ọ̀fẹ́ ẹni tó gbé bọ́n dání máa pààyàn ní. Why are we Yoruba deceiving ourselves? Mo ní mo rí gbogbo ẹ̀ kò sí ṣìngbá insecurity nílẹ̀ Yorùbá kò sí ṣìngbá insecurity kankan ẹ̀mí everybody wà lókè ni àfihàn àwọn àtàwọn tẹ̀lé olóyè tó mọ̀ pé ẹni bá kọlù akọlù kan ẹ̀mí everybody wà lókè ni èmi gan lè dá travel lọ sí Èkìtì bí ṣe wà báyìí láyé kò sí ẹyẹ tẹ́fẹ́ fún mi kẹ́ni kì í ṣọlé Èkìtì kò sí ẹyẹ tẹ́fẹ́ fún mi pé dá lọ sí Ondo State kí n dá lọ láyé àfi kẹ́ fún mi ní security rẹ̀ gbọ́dọ̀ tight dáadáa a ní kò sí security kankan nílẹ̀ Yorùbá we are all living in denial mo máa wọ́n dà ìtẹ́ máa ń lọ ṣe party nílùú ẹ jẹ́ wà careful because everywhere is in danger mo ní kó má lọ lé Christmas o ìtẹ́mi rí èmi sọ gbogbo àwọn ẹ̀kọ́ lọ́lé gbogbo àwọn máa lọ́lé. Yorubaland is in real mess. How do we solve the mess? Ṣé inú Nigeria láti máa solve ẹ̀ ni àbí outside Nigeria? Ẹ bá mi down in the comment section. Àwọn Bobby yẹn ni. Ṣé inú Nigeria ta wà ìtẹ́mi àti ìjọ wà? Ṣé inú ẹ̀ láti máa resolve problem yẹn? But kí ló dé tó resolve it for 25 years of democracy láti 1999? Why should I be coming on air? Kí máa tackle security, kí máa tackle títì, kí máa tackle iná, kí máa tackle no development in Yorubaland is a deliberate act. Níbo la wà tán ní àwọn èèyàn tẹ̀ wọ́n ní wọ́n níná wọ́n wá ní àwọn charging point wọ́n ní máa lọ ń charge fóònù ni ọmọ wọ́n ti fi àmú àwọn èèyàn wa nílé àwọn olóṣèlú yìí àbájọ táwọn máa gbádùn ayé tó dáa. All right, let's go back to the article torí àsìkò wa. Mo ti lọ close ẹ má bínú ní láti open ẹ padà tó gbọ́wọ́ lé ní US insecurity in Nigeria Vanguard. Stop living in denial. We are all affected regardless of who you are. Tí mò ń lò ní sí ìdá ló lọ́wọ́ sá lọ báyìí.
All right, Vanguard. Show me the now. All right, jump on history. History media. Yeah, Vanguard. Let's go back to the insecurity. I'm sorry, Lori. My name is Oloye Koiki. Mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo orí adé o. Mo kí gbogbo baálẹ̀. Mo kí gbogbo èèyàn wa nílé. A lè blame ẹ̀yin. Mo ń wo gbogbo àwọn students. Quite a lot of students. Àwọn èèyàn kàwé. Nígbà tá a dé ṣé Èkìtì kìíní kan bí a ṣe polytechnic student mo táwọn lè bá ṣe tán nísìnyí bọ́lá tí máa rí iṣẹ́ báyìí àwọn ẹnìkan là ń kàwé àwọn òwèrè tó wà lókè ọ̀yà lọ́run nínú tó wọ̀ kankan àwa wá ń kàwé mo rán àwọn student tó ń jáde ní campuses wọn wọn á wọ́ndà pé tó bá ṣe tán ní yunifásitì tẹ̀wọ̀ nísìnyí tí gbogbo yín bá ṣe nísìnyí níbo lẹ ti fẹ́ ríṣẹ́ ò ń takò mí ò ń ṣe fine boy nínú campus ò ń ṣe fine girl nínú campus èmi ń jà fún ẹ ò ń takò ò ń wọ jeans ò ń wọ bra ò ń look fine tó bá wá ṣe tán ní yunifásitì kí ló máa ṣẹlẹ̀ ẹ máa gbà mí kẹ́ o fẹ́ lọ sí school kò sí security wọ́n ní ṣiṣẹ́ ní Dangote ẹ fún mi ní industry tó wà l'Ondo State ẹ̀wọ̀n kan ti bèèrè question yìí rí gbogbo bí tí mo gbà kọjá mo rí industry ọmọ Fúlàní ní òtútù wọlé o ọmọ Fúlàní ọmọ àlè àkọ́kọ́ forí ẹ̀ fàgbọ̀n ká tó máa gbé ẹ̀ dànù ọmọ àlè ṣórúkọ ẹnìyẹn ṣórúkọ Yorùbá nìyẹn Fúlàní ṣórúkọ Yorùbá ni tó fi tí wọ́n bá jẹ́ ọmọ ọkọ Yorùbá kò jẹ́ kí wọ́n proud kó lórúkọ Yorùbá nìyẹn kí ló dé lórúkọ rẹ̀ ṣórúkọ ẹni ilé tó fi sórí TikTok ọmọ àlè Fúlàní ó kù díẹ̀ gbogbo yín la máa dín pẹ̀lú yín tá máa ṣe fún gbogbo yín inú òkun wa ló wà ọmọ àlè tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá ò ní fi picture ẹ síbẹ̀ ò ní forúkọ ẹ síbẹ̀ kí ló ń bẹ̀ lẹ́rù tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbé tẹ́rù ò bẹ́ẹ̀ kí ló dé tó forúkọ ẹ síta orúkọ tèmi lèmi ń lò picture mi lèmi lò ìwọ lè lo picture lè lórúkọ rẹ ọmọ àlè Fúlàní bomb bastard olórí ibú kí ló dé tó lórúkọ ẹ ọmọ ọ̀fọ̀ àwọn ọmọ ìrankíran àwọn ọmọ tí ìyá yín ti lọ gbóyún yín wá láti ta fún bàbá yín l'Oǹdó l'Àkúrẹ́ l'Èkìtì àwọn ọmọ ọ̀fọ̀ gbogbo yín la máa dé pẹ̀lú òkú díẹ̀ ló burúkú rate tó fi ń mu pàrágà àtọtí nílé nísìn gbogbo àwọn dírínkì alcohol yẹn wọ́n ti ṣe ní sachet I pity a lot of diaspora ẹni máa pity because lifestyle táwa ń gbé ní ọ̀hún yẹn driver tó fẹ́ drive mọ́tò tí kọ́ ni mo ń sọ ṣe ráwọn bọ́ọ̀sì yẹn tó ti mú kíní yẹn tó mú báyìí ẹlòmíì lè mú 10 á ní kò ní ṣe á ní sachet wọ́n mú gbogbo ẹ̀ báyìí mú sáyé onílò lẹ́yìn ta sachet 100 naira 200 naira kidney lẹ fi ṣeré kidney ẹmọ tó ń pè kidney òdòdó lọ fi ṣeré ó dìgbà tó bá ní kidney problem báwa bá ní kidney problem ní London wọ́n máa tọ́jú wa dialysis of any. Most of you are consuming rubbish in a system that doesn't have a good health care. I pity millions of our people that are still becoming ignorant after many years. Rate tó fi mú àwọn kìíní sachet yẹn àwọn yẹn ti wá mọ̀ pé tálákà ayé àtọ̀run ni gbogbo wa including myself torí mo kàn mọ́mọ́ fira mi sí wọ́n ti rí pé tálákà ayé àtọ̀run ni wá wọ́n wá ti ṣe oní sachet
owó ṣíwájú ní sákẹ̀tì ẹlòmíì lè ra mẹ́wàá. Àwa consume ìyẹn wá bá nǹkan jẹ́ lára. Ká padà sí bíbá. The United States government has raised concerns over security. Ebi kúkú kọ́ mo raise concern nísìn. MSK 81, my sister-in-law died of kidney problem. Kọ́dọ̀ fọ́run kẹ́wọ̀n. Dialysis, òun ló wọ́n jù. Family friend wa kan wà ní outside London. Ó ní kidney problem. Ẹ̀rí pé máa ń post ìkíní àwọn tí rí ẹni tó máa lè donate fún. Wọ́n gbé machine yẹn sínú ilé ẹ̀ ni. Wọ́n wá equip them. Ó fẹ́ lọ fún holiday ní last year kan ni. Tẹ́ bá rí gbogbo assessment wọ́n ti sọ fún airline tó fẹ́ wọ̀. Ìjọ́ mẹ́ta péré ló kàn lọ fún ọ bí ẹjọ́ mẹ́ta àbí ìjọ́ mẹ́rin wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ pẹ̀lú wife mi. Ìwọ wá ń bú èmi ló ń sọ̀rọ̀ pé Nàìjíríà máa dá. Ṣé tó bá fẹ́ lọ sí Ghana? Ṣé tó bá ní kidney problem ta ló máa sọ fún ní local government at hospital general hospital pé kó tọ́jú ẹ̀ kó fi dán ọlọ́mọ ẹ̀ kó tó dán ọmọ àlè. Ẹ̀yin ọmọ ọ̀ràn kírun ignorant kan ló ń pa yín ẹ fẹ́ accept òtítọ́ ni. Mo tẹ̀lé pé àwọn tó wà lórí TikTok yìí mo rí pé làákàyè yín gbogbo ìfẹ́ dàbí Bella tó make owó lórí TikTok ìfẹ́ dàbí Sabinu tó make owó lórí social media. Rubbish people. Hotel tó máa sùn sí ní Paris tó ń lọ wọ́n ti communicate pẹ̀lú wọn because wọ́n náà wọlé afford kí kankan ṣe tó máa fi lọ tó máa fi padà. Wọ́n dẹ̀ sọ fún pé kò gbọ́dọ̀ lò tó iye days tó fún yẹn ó gbọ́dọ̀ padà because ìtọ́jú ẹ̀ ọ̀run gọ́ọ̀mẹ̀ntì ló wà. Kò ṣe pọ́n sọ fún ọ̀rẹ́ ìyàwó mi ni family friend wa ni kò ṣe pé lè yára ta family friend ni. General hospital wọlé o gbogbo tí mo sọ yo a kàn drive kọjá ni o ó ní láti wọlé kó tó sọ fún ẹ pé building yìí ò gbádùn. Mo yẹ mo sọ pé after the western region there has never been a development in Yorubaland again. Ìgbòlè lè ti jáde Kàmúrú àbí àdúgbò olóyìnbó gbà jáde. Ọmọ àlè. Idiot all over the place. Ṣèròpá ìbí dàbí àwọn tó ń lọlé tó máa sọ tí kò rí fún yín ni. You are all living in danger. Ìbí gan tí mo lọ, my life was in danger. Àwọn trailer tó ń drive tá àmọ̀ bí ó ní break bí a kò ní break. Mo kẹ́yìn wà lórí ìjókòó. Put our people's life in danger for many years. Àwa ní ká pull out. Pé kò sí ètò ààbò. Ìlú tó bá sí security, báwo ni ìlú yẹn ṣe fẹ́ operate? Ẹ sọ local government ń fún mi. Ìjẹ̀bú Òde nìyẹn nísìn kò ṣiṣẹ́, kò help anybody. That is my own local government. Kò help anybody. Kò síṣẹ́ kan tó ń ṣe. Àwọn ọ̀tẹ̀ ẹ̀rọ mímú débi pọ́n fẹ́ gbogbo bẹ̀yẹn kò ọ̀rọ̀ mi gidi mú. Everybody want more pure water, pure water, pure water, pure water. Àwa ta ní àwa akàwé. Àwa mú pure water láti inú nylon bag àbí inú plastic bag bí ó lẹ ti mú. Adìlẹ̀ àwọn èèyàn fi mú bottle water. Ìlú bí tẹ́ṣe mú ṣó yẹ kí irú àwa ṣì máa mú pure water. Let's even start from that. That is a security threat.
security threat nípa àṣemú pure water. Kàmá ìtẹ́tí wà sọ orí títì is a security threat for me and you. Deliberately destroy Yoruba land for their own selfish interest. Put everybody in danger across all the local government in Yoruba land in the southwest of core Nigeria. Contraction. The United States government has raised concerns over security and the justice delivery in country, citing cases of enforced disappearance and arbitrary detention. Where is Daddy Yati, Moki Akalawango TV, Karo? Do you know the meaning of disappearance of people? Kọ́ gbéyàn kan máa mọ̀ bí tó wà. Òun kọ́ làwọn Fúlàní ṣe. Òun kọ́ làwọn gómìnà náà ṣe. Àwọn politicians ń ṣe. Ṣèbí yẹn lẹ ṣe lè sọ̀rọ̀. Because ẹ bá sọ̀rọ̀ ọmọ ají gbé wá pa yín dànù. Lawless country. Tí judiciary bá ń ṣiṣẹ́ ni, ṣó jẹ́ kí ṣé kò yẹ kó ti sanwó fún Ìgbòho pẹ̀lú damage tó ṣe sílẹ̀ ní 2021. But the presidency, in a swift reaction last night, says the country judicial system was not only addressing concerns about length pre-trial period alongside other issues, but the federal government is also stabilizing the naira and recalibrating the economy generally. Really? The federal government is stabilizing the naira. T-pound city the 2,000 plus. Dollar, we are 1,005. However, in its country report on human rights practice of 2024, released by the Department of State Bureau of Democracy, Human Rights and Labor, U.S. also identified lengthy pretrial detention and delay as major challenges facing justice delivery in Nigeria. You will never get justice in that country. The report says the new minimum wage of 70,000 naira had been undermined by continued depreciation of the naira. Even with your 70,000 naira consumption every month, only value. We were buying petrol at 980 naira per liter. I pity those that are still living in denial where there is a country called Nigeria. While quoting Amnesty International as saying that the whereabouts of dozens of young men detained at the SARS Azukuzu, a former police station in Anambra, remains unknown since the disbandment of SARS in 2020. That's 5 years ago. Odumanu saying, wà lọ sórí Google ó tó ń bí ní ẹ̀ orí Google ló ti máa lọ type ẹ̀ púpọ̀ nù yín psychiatric lẹ́kẹ̀wà ìlú tó lépo ṣé ẹ képo wọn níbẹ̀ tó bá jẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ tó ń bí mi ní ìbéèrè òmùgọ̀ wà lọ sórí Google sáré lọ sórí Google kó lọ bèrè ìlú tó ní epo ó jẹ́ kí epo máa jẹ yín. Libya, ẹ lọ wo ìtàn omi wọ́n ju epo omi mímu wọ́n ju epo lọ ní Libya. Mélòó ni Libya sí Nàìjíríà? Fear jẹ everybody káàkiri láti Ìláró, Ewékòró, Ìbàràpá.
our people are living as if Ọlọ́run dá wọn dáadáa. Báwọn bá tẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run dá wọn dáadáa. Ṣáà àti travel mọ̀ pé Ọlọ́run dá gbogbo wa dáadáa. Tá à ń sọ̀rọ̀ nígbà tó ń sọ jágbajàgba. Bí mi ní ìbéèrè òfò. Ọmọ àlè ló pọ̀ mọ́ yín. Idiot all over the place. Ìlú tí ó lépo tí wọ́n lè refine epo nínú ìlú yẹn, wọ́n ṣe ń gbé lọ sí Cyprus, a country that is not even up to 5 million. Wọ́n ní wọ́n detain àwọn ọmọ kan láti 2020 èní àwa ní 2025 wọ́n kú ni wọ́n rùn ni àmọ́bí tó wà. Ìlú yẹn dẹ̀ ló fẹ́ kájọ máa gbé. So tí bá ní kéèsì nísìn nínú Nàìjíríà, ṣé mo lè rí justice? Tí bá ní kéèsì ní local government mi ní Ìjẹ̀bú Òde, èmi àti èèyàn kan jọ ń fa nǹkan nísìn, ó fi yàn mí jẹ. Àwa gbéra wa lọ sí court, òun dẹ̀ lówó lọ́wọ́, tálákà lè ní, ṣé màá rí justice? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lẹ́yìn lóyìnbó? Pé polówó máa yan tálákà jẹ. Ní Ìjẹ̀bú Òde nísìn, olówó kan nísìn wa, ó wá fẹ́ yàn mí jẹ. Mo wá lọ report ẹ̀ sí court àdúgbò mi pé olówó ìfẹ́ yàn mí jẹ, ṣé màá rí justice? That is what we're talking about. Ṣé justice wà fáwọn èèyàn wa? Kí ló dé tó fìyà jẹ àwọn èèyàn wa títí di wákàtí? Kí ló dé tó ṣe fẹ́ káwọn èèyàn wa ní exposure pé wọ́n fìyà jẹ wọ́n àbí wọ́n fìyà jẹ wọ́n? Last week Saturday kọ́ ni wọ́n sì ṣe election, by election tó ṣe ní Ṣàgámù, wọ́n send the video sí mi níbi tí wọ́n ti ń pín owó fáwọn èèyàn. The law requires subject be brought before a magistrate within 48 hours and have access to lawyer and family members. According to the law, initial pretrial detention orders were not to exceed 14 days. Ẹlòmíì wà lẹ́wọ̀n nísìn, ọ̀daràn ni, ó ṣẹ̀ ní ẹ̀tẹ̀gbé lọ́lé ẹjọ́, ká confirm pé ọ̀daràn ni, ká sentence dáadáa, bó dẹ̀ pa máa pa ni kó pa. Many people live in the prison for decades fún ẹ̀ṣẹ̀ tí wọ́n commit. Olówó dẹ̀ ń jalè tó ń lọ tó ń bọ̀ pẹ̀lú Mercedes, pẹ̀lú SUV, pẹ̀lú Escalade àti Escalado àti Range Rover, ọkọ̀ security. Ṣé tálákà wá jìyà kú ni? Ṣé wọ́n ní kí àwa kan wá jìyà kú ni? That is what we are fighting for. The injustice that you will never get, because they ever reach justice nínú Nigeria. Adenika pull out, ká lè rí justice, ká lè gbégbé ayé tó dáa. Ká má máa tẹ̀ máa wò pé ó dìgbà tí bá send account mi síyàn láàárọ̀ yìí kí n tó rówó ná. When you are not lazy. Yàtọ̀ sẹ́yìn tẹ́ ń jalè, tẹ́ ń ṣe yahoo olè, ọwọ́ dẹ̀ máa tẹ̀yìn gbogbo yín níjọ́ kan. Ta ló ń ṣiṣẹ́ tó ń lówó gidi ní Nàìjíríà lẹ́nu? Mo sọ èyí tẹ́ ń fọwọ́ pa nǹkan dá o, tẹ́ ń jalè, tẹ́ ń cut lára government, tẹ́ extort. Ojú tẹ̀ tí wọ́n mọ́ ní àwọn ọlọ́pàá ẹgbẹ́ ń gbawó lẹ́nu ayé tí wọ́n lówó. Tabakọ̀ ráwà tá a fẹ́ kọjá lọ́mọ, ẹ máa bá ti ń lọ jàre yín ní convoy, kẹ́ má fi ti kó bá wa. Tàbá wà ní traffic màmá wò wọ́n báyìí. Ọlọ́pàá ń gbowó lójú títì ní 2025. Kàn wò báyìí pé ṣé country náà lélẹ̀? Àtọlọ́pàá àti sójà ni mo sọ ní checkpoint. Wọ́n ń gba ẹ̀gúnjẹ. Ẹ jẹ́ n parí ètò yìí ti ṣe 4 hours, ó kù 10 minutes. Stop defending what you don't know anything about. Ìlú tó bá ti ní justice system tó lè serve tálákà àtolówó, ìlú yàn ṣe country náà. So why are you living in denial?
ṣé wọ́n mọ̀ ṣe ni àbí yes wọ́n mọ̀ because wọ́n mọ̀ ẹ̀tọ́ tó yọ. Okay, nígbà tẹ́ ọlọ́pàá ní owó gidi á extort àwọn èèyàn lójú títì náà. Kí ni reason tí ọlọ́pàá ṣe ń gba ìgúnjẹ lójú títì? Kí ni reason tí sójà ṣe ń gba ìgúnjẹ lójú títì? Kò sí justice náà ni. Because tí justice bá wà tẹ́ ń ṣe ẹ̀tọ́ fún wọn, àwọn ọ̀tún ní wá sójú títì láti wá máa extort àwọn tí wọ́n wà lójú títì. All these and the many reasons why ọlọ́pàá ṣe discharge ìbọn tó pa ìyàwó Bọ́láńlé Rahim ní Christmas 2 years ago. Ẹ ti gbà ẹ̀mí máa rán ilé tẹ́ ti gbàgbé ṣe rántí pé lóyún ìbejì wà nú ẹ̀ ó fọkọ́lẹ̀ nísìn ó dà bó bí àwọn mélòó kan náà tẹ́lẹ̀ ó discharge ìbọn. No justice system. Can we live like this? Ṣé Tinubu nísìn tó bá ṣe tán náà nísìn ṣàṣìmáa wá rí justice system? Tí Tinubu bá ṣe tán ṣàmáa rí welfareism? Ṣé education system máa ṣiṣẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí school tí mo rí yẹn, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi tẹ́ ń kàwé, inú mi dùn gan. Lẹ́kìtì mo rí yín. Ẹ̀yin ò dàbí àwọn wèrè tó wà lókè ọya lọ́hùn tó ń pààyàn, ẹ̀yin ò gbébọn. Bó ṣe tẹ́ bá ṣe tán ní polytechnic láwọn yunifásitì yẹn, kí lẹ máa ṣe tẹ́ bá ṣe tán? Ṣé ti ní plan? Ṣé gbogbo ilẹ̀ lè travel? Ṣé gbogbo yín ní UK máa fún ní visa lọ sí America, lọ sí Canada? Ṣé ní 17 million naira tẹ́ máa fi lọ sí Canada láti lọ ṣe extra ìwé sí, tẹ́ fẹ́ lọ ka masters àti tẹ́ fẹ́ lọ ṣe PhD? Gbogbo ẹ̀yin tí mo rí yẹn, ẹ̀yin làwa ń jà fún. Àmọ́ tèmi wà lábroad kò sí tó kàn wọ́n ní access sí loan. Tó bá dẹ̀ fi lọ gba loan, ó lè lọ kọ́ṣẹ́. Ìwọ̀nba lèmi máa ṣe. Okay, ẹ fẹ́ dúró de 2075 tí David Lamy sọ pé gbogbo ẹ máa níyànjú. Ẹ má sọ̀rọ̀ POS yẹn o. Ẹ jẹ́ máa lọ jọ torí Ọlọ́run. POS wọ́n ti máa sọ̀rọ̀ POS yẹn, mo ṣe wá rí pé bàbá business gidi nílẹ̀ Yorùbá ni o. Everywhere POS. Ìwọ kàwé graduate, ó wá lọ gba kiosk pákó, ó wá gbé sójú títì, ó wá gbé kò ní dá fún Nàìjíríà, kò ní dá fún gbogbo àwọn tó yín ní ṣètò ọ̀rọ̀ Nàìjíríà sọ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Mo ti sọ ti Lagos o, ẹ̀wọ̀n pé mo ṣe mú yẹn náà, mo rán yọ díẹ̀ nílé náà kan rán yọ díẹ̀, tí mo rí Lagos. Anyway, ẹ pàdé wa ní Ile-Ife lágbára Ọlọ́run lọ́la. Ìwòye ọ̀la gbogbo àti máa ṣe rìtìrìtì. Tá bá tún lè padà wá ní ọ̀sán láti tún wá dára wa ní ọmọ Yorùbá tó ní làákàyè. Mo bá ṣẹ́rí àwọn kan wà, Yorùbá kan wà ó wà òkè, Yorùbá kan wà kò wà òkè, kò mọ̀ tó fẹ́. Àwa tá wà òkè là ń bá sọ̀rọ̀. Mo kí gbogbo ìlú tá ti lọ pátá, mo kí gbogbo àwọn ọba. I am pained to see Yorubaland like that. Broad daylight ni o kò ń ṣe alẹ́ arìnrìn alẹ́ náà, bọ̀ èyí tí mo rí láàárọ̀ láti Èkìtì tá ń lọ sóńdó kò ń ṣalẹ́ o, kò ń ṣèrìn alẹ́ o, kò ń ṣèrìn alẹ́, ìrìn ọ̀sán ni mo rìn látàárọ̀ títí dọ̀sán. Mo kí bàbá wa Olúpòtì Ọ̀fìpòtì, mo kí bàbá wa Ọlọ́wọ̀ Ọ̀fọ̀wọ̀, mo kí gbogbo àwọn ọba Ìbàràpá pátá, Ìbàràpá méjèèjì. Bẹ́ẹ̀ni, collect 10,000 naira, they will remove 300 naira. ATM ló yẹ kó máa ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yẹn. I don't think some of you know that the POS is equivalent to an ATM machine, but that is when you are developed. Ẹ̀yin tẹ́ ṣe engineer, wá gbé POS síwájú. I think Britain did a very nasty thing by putting us together with all these other ethnic groups. Ìyẹn la ṣe wonder, okay, Tinubu, okay, ó ní expert, ó kàwé ju Buhari lọ,
Okay, àwọn wo ni Tinubu? Okay, as I'm about to exit the program now, Tani Tinubu to Nigeria fún? That is another question. Who is President Bola Tinubu? Mo fẹ́ sọ yìnbó ẹ̀. Ta ló ń to Nigeria fún? Who is it? Gbogbo wàhálà tí Tinubu ṣe yìí nísìn, gbogbo wàhálà tó ń ṣe lórí Nàìjíríà, ta ló ń ṣe fún? Ṣáwa Yorùbá ló ń ṣe fún ni? Àbí Igbo, àbí Fúlàní, àbí Britain, àbí France, àbí America? Ta ló ń ṣe fún? Can you answer? Ẹ bá mi answer kí tó máa lọ. Gbogbo wàhálà tí Tinubu fẹ́ ṣe nísìn àti tó ti ń ṣe bọ̀, ta ló ń ṣe fún? Wọ́n ní Fúlàní. Okay, ìyẹn kan péré ló dá wa lóhùn. All these efforts that President Bola Ahmed Tinubu is putting together to drive Nigerian economy, to drive insecurity, welfareism, everything. Who is he doing it for? Is it for me? I don't think so. Me, it's not for me. Maybe it's for you, but not for me. But not for the 60 million plus Yoruba people. Kò ṣe gbogbo 60 million mo rí o. Mo gba Ìbàdàn kọjá o. Fulani will destroy everything Tinubu is putting together when they return back to power. One in UK, okay. Mo kí gbogbo àwa ọmọ Odùduwà, ọmọ Odùduwà ni wá, ọmọ Yorùbá ni wá, mo kí gbogbo wa. Who is he preparing it for? Fulani. We love Tinubu very well. I don't hate him. I don't pray for his death, even in my private conversation. But I will call him out that if he fails to do the needful and the country goes into the next stage where it becomes chaos, it could end up like Slobodan Milosevic. Slobodan Milosevic was warned that Yugoslavia was due for breakup. He refused. He eventually died in the prison. Yeah. So it's about more Tinubu, the more Omwe, she Tinubu. And Fulani don't battle you. Yes, it was strategic. O ma win election, okay? To bá wá ṣe 2031 tán, ṣó ma tún jókòó síbẹ̀ ni. Èyí tó ń bọ̀ ètí mọ̀ tó fi bá fà. I don't think some of you knows what they are planning. I don't know what they are planning, but everybody knows that they are cooking something in the north. They are cooking a lot in the north. So gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ẹ ní right láti support ẹ̀, but ẹ máa rántí pé gbogbo wa la máa fara gbá o. Àtẹ̀mí àti wọ́ gbogbo wa pátá la máa fara gbá torí tí Tinubu fà lọ́yàn lókè lọ́hùn yẹn tó ń ṣe jagaba, they were strategic, that win election, yes, òun ló wà ní ẹni tó bá wà ní government lọ́wọ́lọ́wọ́ ó ní right láti win àrígẹ̀. But ṣé ó lè defend gbogbo ilẹ̀ Yorùbá tí wàhálà yìí bá dé? Kwara ló ń pààyàn bí adìyẹ lójoojúmọ́ àbí mo make it up. Ẹ ṣé gan ni sà, bàbá mi Ọlámilékan. Táwa kan bá gbọ́n pálí wa, ta bọ́ sínú plane ta sá lọ, ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn náà ṣe máa sá lọ? Tó bá ti ní kò ń ṣe bẹ́ẹ̀, ẹ sọ fún Tinubu pé kó dissolve union yìí, kò ń ṣèjà, ó ti gba yìí lọ́hùn, kó má wà lọ gba àbùkù lọ́hùn padà. Ó ti gba iyì lọ́hùn, kó má lọ gba àbùkù padà wá sílé, because àbùkù ló máa jẹ́ tí ẹ̀jẹ̀ bá ṣàn ní gbogbo ilẹ̀ Yorùbá tó ń pààyàn bẹ nípa ẹran, tó ń pààyàn bẹ nípa adìyẹ, àwọn èèyàn máa dìde, àwọn aráàlú máa dìde. Gbogbo eléyìí tí àwọn èèyàn sì ń ṣe pẹ́kúpẹ́kú yẹn, ká lọ bọ́ba, ká bá wọn sọ security, a ṣì ń fẹ́ ọmọlúwàbí sí ni. A ṣì ń fẹ́ ọmọlúwàbí sí ni. When the time comes, mo kí gbogbo ẹ̀tẹ́wà ní gómìnà, people will rise up and fight back. Yeah. People will fight back. Do I encourage it? Whatever you can use to defend yourself. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ẹ jẹ́ kí n lọ sinmi díẹ̀. 4 hours straight is more than enough. Even on Instagram, ẹ ti ń sọ mẹ́rin pé arákùnrin ò tí lọ ni. Mo kí ìyàwó Adétóyìn ẹ ṣé gan ni. Ẹ wá ràn wá lọ́wọ́. Nothing is small. Mo ní láti lọ pa àwọn staff mi nísìnyí kí n bèrè pé ìbòdè ọ̀rọ̀ mọ́tò yẹn dé, ẹ fún wa ní support yín ká tó lè múra sílẹ̀. Thank you so much, Prince Adéwálé. Ẹni tí bàdárùkẹ́ má fi ṣèbínú. My brother, go to Kwara State. I see one video from Kwara. Ta ló máa lọ Kwara, máa jẹ́ kó gé mi lórí náà. Mo lè lọ Kwara tó lóyè bá ti lọ Kwara kẹ̀.
He's still thinking about 2027 right now. People are suffering. Thank you so much and have a very blessed day ahead. As we all know, one pàdé ní Ile-Ife lọ́la ká mobilize Eshegonion. Ẹ sọ fún Jagaban pé kóró dáadáa o, kóró dáadáa o. He has done what Abiola could not do, Awolowo could not do. Kó má wá lọ fi tó kù kó fi bà wọ́n jẹ́. And on that note, KoikiMedia bringing the world closer to your doorstep. Ẹ má gbàgbé, all your donations are needed so that we can do so